Ṣàngó bá ń ṣe tiwọn á jẹ ń bẹ̀ á jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ìgbà mùsùlùmí dé lórí pé wọ́n ń kọ̀yìn àwọn kinní yẹn wọ́n ń kọ̀yìn wá síra wa. Àwọn bàbá wa tí wọ́n gba mùsùlùmí lálejò tí wọ́n gba kìrìsìtẹ́nì lálejò wọ́n ṣe dìdìrì náà torí pé àwọn bàbá wa dá ilé fi tẹ́wọ́ ló fi gbà wọ́n lálejò. Ẹ wọ àwọn àràbù olórí burúkú yìí ẹ lè gbé anything wá ní Áfíríkà kẹlẹ́ fẹ́ á gbé fárábù pé kí wọ́n gbà lọ́wọ́ yín ò lè tẹ́wọ́ gbà. Sáwọn tó ti jẹ́ pé ta bá rìn lọ títì gẹ́gbà mí gẹ́ wọ́n máa ń sítọ́ àbí káwọn wọn kẹ́ máa lẹ̀kùn mọ́ wa. Ṣé àwọn yẹ ni wọ́n á fẹ́ wá máa gbé wa lé lọ́wọ́ wípé àwọn ẹni tí ò bá mi fi inú èsì ṣeré láyé ẹjọ́ sórí ò bá mi fàlùjẹ́ náà ṣeré lọ́rùn ká tẹ̀sán pálùjẹ́ náà yẹn wà kò sálùjẹ́ náà kankan bí kankan o kò dẹ̀ sí náà kankan bí kankan but ò bá mi fi èsì ò bá mi fi ṣeré láyé ìwọ ló wà bá mi fi àlùjẹ́ náà ṣeré lọ́rùn. Ìwọ tí mi lè fọwọ́ kan ìyàwó rẹ nílé ayé tí ó pé ibi tí àwọn ẹ bá jókòó sí mi lè jókòó tì ìwọ ló wà fún mi ní 72 fèjì lọ́rùn. Ẹ jẹ́ ká wake up now ẹ jẹ́ ká jí. Gbogbo alẹ́ ké kọjá rí àdánwò tó dé mú mi padà sí bẹ́ẹ̀ mọ̀ Olódùmarè ló jẹ́ kí n rí. Orí mi ti pé ojú mi dẹ̀ ti là. Ṣé tẹ̀rí pé tó bá àdéhùn tó bá fẹ́ tí o bá ń dáàtú pé táwọn pípù yìí sọ irọ́ ní sẹ́kò rí bẹ́ẹ̀ àbí àyè tí wọ́n ń kà ní Kùránì yìí wọ́n lọ tẹ Kùránì tí wọ́n bì kan ni tí ẹ gbìyànjú tí ẹ lọ sẹ́ ní ara kọ́ńtì sẹ́ lọ lo 3 years tí gbèsè ayé ò bá ní sú ẹ. Bàbá mi tí ara tí ò bá ní ní ọ wípé ara bu so àwọn pípù yìí wò nífẹ̀ẹ́ wa ẹ̀yin náà wò ọ̀pọ̀lọpọ̀ wà ní African country. Ọmọ ọ̀rẹ́ mi kan tó wà ní Jordan ó bá dé Jordan Qatar ó dé Qatar ló bá ọmọ ọ̀fà ní Kwara State wọ́n ṣe visa fún ẹ̀ṣẹ̀ Arabo ṣe visa fún ẹ̀ṣẹ̀ gbẹ̀fẹ̀ kó wá bóun ṣiṣẹ́ ó wá débẹ̀ tán every hour ó fẹ́ lọ kírun òun lọ mọ́ṣáláṣí ìyẹn ti ń wò ìyẹn ti ń fojú wò ó ti ṣọ́ bí ẹ ṣé lè ṣiṣẹ́ ṣá every kíní kan ó lọ mọ́ṣáláṣí ìyẹn ò tí ẹ bá sọ̀rọ̀ gbà tó stage kan ní ọ̀gbẹ́ni ó kọ̀ cancel visa lẹ́yìn ó ní take your passport go back to your fucking country. I make visa for you every time you are going to mosque, you are going to mosque, you are going for prayer. Ẹni tó lé àwọn àràbò tó ń lé ẹ̀sìn nìyẹn o. O ní iṣẹ́ lónìí kó wá ṣe ìwọ ló fẹ́ máa kírun every second fẹ́ lọ máa kírun. Ó cancel visa ó padà sí ó padà sọ́fà. Ẹ wo nǹkan tó ṣe àwọn Áfíríkà. Ó dé lò nílùú. Àwọn tó ní ẹ̀sìn gan wọ́n múṣẹ́ wọn abáni máa ń sọ Yorùbá wọ́n múṣẹ́ yẹn gidi. Wọn ò fi ṣẹ́ wọn kírun. Àwọn ṣiṣẹ́ 24/7 wọ́n tó jẹ́ Áfíríkà ló fẹ́ lọ mọ́ṣáláṣí every second ló fẹ́ lọ máa kírun. Ó dá padà sí Nàìjíríà ni mo ní nǹkan tó ti fi kó sí lórí yẹn ìwà wèrè yẹn ló gbé dẹ́ta. bóyá Messi náà post fídíò máa nǹkan ní ìjẹta tó ń ṣe wá sí pé ẹ̀kẹ́ máa ń lo pẹ̀fún wípé obìnrin gbọ́dọ̀ máa lo pẹ̀fún ní ìmọ̀ musa kọ́ máa post fídíò yẹn. Tẹ́mẹ̀sì post tó ń tẹ bá yan wípé èṣù àbí Sátánì pé kíní kan ní. ọ̀rọ̀ tiẹ̀ mọ́ ká sọ̀rọ̀ bíi 3 minutes ẹ jẹ́ káwọn àlejò wa yìí náà sọ̀rọ̀ kan lè tètè bọ́lẹ̀ kan gbẹ́lú mi ẹ dákun kò ní bàjẹ́. ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó gbóhùn sókè kò sí wàhálà ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó gbóhùn sókè. àbọ̀ ìbọn ṣiṣẹ́. o. kò ní sú wa kò ní rẹ̀ wá o. àṣẹ. ló máa give up Allah ló máa ṣòfò ló máa give up nílẹ̀ Yorùbá Allah ló máa give up. ẹ ṣe àṣẹ. àṣẹ o. ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá. àṣẹ o. ms àkàndé ọdọba ní àtẹ̀yìn bàbá mi tẹ̀lé kò ní sú wa kò ní rẹ̀ wá o. ìjọ wa máa rí sí o. ní pọ́ǹtì ọ̀rọ̀ kan tí mo fẹ́. ẹ fẹ́ pa fóònù yín tó ń dún yìí. mo ní pọ́ǹtì ọ̀rọ̀ kan tí mo fẹ́ bi àwọn mùsùlùmí. òkú àṣìtáni tó máa náà ń sọ yẹn nígbà tó ti mọ ibi tí àṣìtáni yẹn wà wáyé tí wọn ṣe kú ju àdúró kan síbẹ̀ ó ti tó instead of ń sọ òkú síbẹ̀ yẹn àbí kílẹ̀ ní mo rí sọ instead of ń ju òkú síbẹ̀ lọ́dún ọkọ̀ àdúró kan. wọ́n rí pọ̀pọ̀lọ́ wa lọ ni. àdúró kan ibẹ̀ ló ẹ̀sìn mọ̀kú bẹ́ẹ̀ ló wà ẹ kú ju àdúró kan síbẹ̀ kí kéèsì close ibi tó jú láìdé yìí. ẹ kí Saudi jẹun mọ́ ni wọn ò ní jẹun mọ́ nìyẹn. ibi tó jú láìdé yìí sẹ́yìn bàbá wa ẹ̀yìn ìyá wa sẹ́yìn bú. Àjíbọ́sà ẹ dájú gan o ebi ò mọ pa Saudi báyẹn.
ẹ̀mẹ́ wo pé ìṣẹ́ la fi ń ju òkúta síbẹ̀ ní kínní àdúró kan ti tó ó kàn jù síbẹ̀ gbàm Ṣàtánì yẹn á wà bí gbà lọ ni kò ní dì sọ́ọ̀pù wọn mọ́. ẹ jẹ́ ká power tap ká share program yẹn jọ. wọ́n á wò pé ẹ jẹ́ ká máa power tap ká máa share. níbi tójú láde yìí tó yẹ pé ayé ti dújú ara wọn yìí tó ń sọ ọ́ dẹ̀ mú àwọn ẹ̀rí kínní jáde fún yín wọ́n mú ẹ̀rí jáde fún yín pé àwọn ò sọ lórí ẹ̀yin náà lọ ra kínní fún ara yín tẹ́ ẹ bá lè rà ẹ mú fóònù yín ẹ gọgù ṣáàṣì gbogbo àwọn kínní gbogbo àwọn evidence ọ̀hún fún yín ẹ̀yin náà ẹ gọgù ṣáàṣì ẹ̀kẹ́ wò pé ṣé kínní ṣó tọ́ ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣá ẹ dẹ̀ sí ń ranrí mọ́ àga wájú báyìí a dẹ̀ sí ń ranrí mọ́ à ń ranrí mọ́ àwọn nìkan dẹ̀ ń jáde wọ́n mú evidence jáde fún yín pé kínní kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ dẹ̀ sí ń ranrí mọ́ at least tíyẹn bá ń tọ̀nà kan tẹ́ bá rí bọ́nà ọ̀nà tíyẹn ń tọ̀ ìgbà bóyá èyàn ò tiẹ̀ mọ̀ bọ́nà tíyẹn ń tọ̀ ìgbọ́nà tó dáa ẹ dẹ̀ rí àwọn kan tó ń já yín gbà aláìwà ibi tá à ń gbà lójúmọ́ yìí ṣé wọn gbókùn sọ́nà ń bẹ̀ ọ̀nà yóò dáa fọ́nìtì ni pé wọ́n mú ẹ̀rí ẹ̀ jáde kò ṣe pé bóyá wọ́n ń sọ lórí báwọn ṣe máa ń béèrè ọmọ kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní ìgbà tí kinní kan ànábì wá bí kan ẹnìkan lòun fẹ́ lọ wọ́kọ́ lọ olúwo yẹn náà ó wá fẹsẹ̀ blọ́ọ̀kù kinní ó ṣáà ń fọ́ ìmú kinní yẹn ọ̀sán yẹn mo rí yẹn ó ṣáà ń fúrèmù rọ yẹn ejò wa bẹ̀rẹ̀ sí ṣan ìgbà tó rú ojò yẹn wá mu kò ṣáà gbé sẹ́yìn kó ń bẹ̀ wọ́n wá rò pé ẹ̀yin náà gbọ́ kinní bí pé nǹkan tó máa lọ ń kọ́ wọ́n bẹ̀rẹ̀ ni pé ẹ wá o ìwọ tó bá ti di fúrèmù rọ tó wà òkè jù ó ti ní owó tá a máa fún ẹ nǹkan tí mi kọ́ kà fún nìyẹn pé o gbọ́dọ̀ fúrèmù rọ tí wàá jókòó wàá fúrèmù rọ wàá hàn wàá tàn kan jáde wàá hàn wàá ta máa ta mọ̀ wọ́n rá àwọn èèyàn tó ń jáde tó ń mú ẹ̀rí wá fún yín wọn ò sọ lórí pé ok àwọn ò sọ lórí o ok ká tó pa yẹn tì wọ́n gbé 80 million lẹ̀ pé kán wá dìvẹ́ǹdì àwọn àyà kọ̀ọ̀kan nù Kùránì kò sí àfáà tó lè jáde tó lè dìvẹ́ǹdì ẹ̀yọ kan ṣé yẹn lásán wọn kò tó kí orí ẹ̀yìn kí ọpọlọ èèyàn ṣí àbí ṣé 80 million wà ní ọmọ kékeré per question worth 10 million naira pé kò mú evidence jáde kò sọ fún wa pé nǹkan báyìí o bẹ̀ ṣe sọ́kọ́ lórí o ọ̀yà ìlọ́wọ́ wọ́n dẹ̀ bá bẹ̀ ẹ̀ rí wọn ò rí fi sọ wọ́n dẹ̀ mẹ́rin jáde fún yín sí ẹ̀tàn àwọn kan dẹ̀ sì wà níbi tí ojú làdé níbi tí ayé ti burú jára wọn dé tójú làdé tí ò ń ṣe pé bóyá lókè ń sìn gbogbo wa ń sìn àwọn tó wà ní oríṣiríṣi kọ́ńtìrì oníkálukú wà á dẹ̀ ń kọ́nẹ́ẹ̀tì ara wa níbi tójú làdé kẹ́ni kan dẹ̀ sì jókòó sí di ibi tí ó sọ náà ń bẹ̀ ọjọ́ kankan oró kí nìyẹn ká kí ló ń ṣàwọ̀ èèyàn gan apàgbọ́n náà kí ló ń ṣàwọ̀ èèyàn àwọn kan jáde wọ́n mú ẹ̀rí jáde fún yín ẹ lọ ká kíní fún ara yín àwọn ò ní kẹ́ bìrìbì nǹkan táwọn sọ àwọn ò ní kẹ́ bá wọn ṣòṣà àwọn ò ní kẹ́ bá wa bọ inú mọ́lẹ̀ wa but ẹ̀yin náà kàn wò pé ṣé kíní ìṣó jẹ kó rí bẹ́ẹ̀ àtọ̀ sí nǹkan tí wọ́n kọ sínú ìwé ní Nàìjíríà àìmọye ìwà burúkú náà ti wù nílẹ̀ Haúsá tán ti gbé kíní wa àmọ́ nǹkan tí Deborah sọ tó burú jù ọmọ ọlọ́mọ tó wà ní fanáyà kọ́nà wà ẹ̀ pa ó ti kú ẹgbẹ́ táyà sí lọ́yẹ̀ ọrùn ó ń jóná nuná ìyóò tó tẹ́yìn lọ́rùn ẹ tún mọ̀kúta ẹ tún sọ́ fún nuná wọ́n dẹ̀ mẹ́rin ẹ̀ jáde fún yín ẹ dẹ̀ tún fojú ara yín wo kíní ẹ dẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́yẹ kù sí ẹ wo nǹkan tó ní kọ́ fẹ́ sọ yín bàbá mi ẹ wo ẹ má jẹ́ kó sú yín o ojú àwọn èèyàn ti là gan àgàlẹ̀ káàrò ojú rẹ̀ ojú àwọn èèyàn ti là gan but nǹkan tó kàn sí ṣàwọn èèyàn ni pé ṣe mọ̀ pé ní Nàìjíríà tá a wà àgàgàlẹ̀ káàrò ojú rẹ̀ àwọn ará bíi mostly wọn ti wà ní on top so tán bá rí pé èèyàn gbé kíní sórí gan they can do anything tẹ́ni ẹ bá wà níbi iṣẹ́ kan wọ́n lè jọ níbi iṣẹ́ tán bá ẹni tó lè gbé kíní sórí ni ẹni tó bá yẹ pé self ọkọ ẹ̀ ló ń ṣe fúnra rẹ̀ tí ó dẹ̀ bìkítà bí iṣẹ́ ọjà òyìnbó ni kò mọ̀ pé nìkan wà but ẹni tó bá wà ní abẹ́ wọn tójú ẹ̀ bá là ọgbọ́n ló máa fi ń ṣe ẹ̀yìn àgbàdo ní pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni ejò máa ń gàgbọ́n so ojú àwọn èèyàn ti là but nǹkan tá a kàn nídìí sí ni pé back up àwọn gọ́ọ̀mẹ̀ntì wa torí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà àwọn tó wà ní high post àwọn náà ń gbọ́ kínní àwọn náà dẹ̀ mọ̀ pé kínní yóò tọ́ ni wọ́n mọ̀ ẹ fẹ́ sún ẹ̀yìn ẹ máa gbé Bible àti Quran lẹ̀ agbára olówà ń bẹ̀ ègún olówà nù Bible àti Quran ìyàwó mi ìyá ẹlòmíì á lọ wà tí ò dáa á ní gbogbo ègún tó wà nù Bible àti Quran kò jẹ́ ègún olówà ń bẹ̀ mo ní òkè ọjọ́ kan mo pè é lọ́wọ́ ẹ̀ ní wọ́n pẹ́ ègún tó dẹ̀ máa ń sọ pé ègún kan tó wà nù Quran kò jẹ́ táwọn ègún olówà nù kìíní ẹ̀ka jáde ká gbọ́ kò sí ń bẹ̀
ẹ ẹ má jẹ́ kó sú yín ẹjọ́ mo fi àwọn alálẹ̀ ilẹ̀ káàrò òjìrì kò ní sú wa kò ní rẹwà gbogbo àwọn tó fẹ́ balẹ̀ káàrò òjìrì jẹ́ àtàwọn tó ti bàjẹ́ sẹ́yìn àtàwọn tó tún gbèrò láti bàjẹ́ àtàwọn tó wù pé ilẹ̀ wa làwọn fẹ́ gbà pé tó ń bójú àwọn orúnmọlẹ̀ wa jẹ́ lágbára Ọlọ́run lágbára àwọn tó nílé ayé lágbára àwọn tó ṣílẹ̀kùn ìní lágbára àwọn tó máa tì lágbára gbáńlá méjì tó sojú dira wọn lágbára Olódùmarè lágbára àwọn gbárùmọ̀lẹ̀ àbùkọ̀tọ̀ àwọn gbárùmọ̀lẹ̀ àbùkọ̀sì lágbára fa olùkọ́ àsọ̀rọ̀ dayọ̀ lágbára ọ̀run tí lágbára gbọ́n mìrìgùn lágbára Ọlọ́run lágbára Olódùmarè tó ṣẹ̀dá wa gbogbo wọn máa wọlé lù gbogbo wọn máa àṣẹ o wọlé wọn bá láwọn ò ní àṣẹ jáwọ́ fà tí wọn ò bá ní fi wálẹ̀ gbà ojú àwọn arábì ti la ẹ ra fi wọn lẹ̀ o tó bá ní pé ẹnìkan wá wà nkọkọ ó ní pé ìṣubú wa bá a ṣe ń ṣe pé oko wa oko òun lágbára ilé tó ní tí wọn bá jẹun dá lọ ṣọwọ́ dúdú wọ́n dẹ̀ mẹ́rin jáde fún yín wọ́n dẹ̀ mẹ́rin jáde fún yín ẹ̀ dẹ̀ ṣe ń twist irọ́ ẹ wo ẹ̀yin bàbá mi ojú àwọn èèyàn ti la gan ojú àwọn èèyàn ti la gan nǹkan tó kàn ṣe rẹ̀ ni pé ní Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ẹ̀mọ̀ àwọn ló ti wà ní bẹ́yànsìn tẹ́ bá máa wo òkè ẹni tó bá wá jẹ́ DM lókè àbí tó jẹ́ pé òun ni director tí ó bá jẹ́ Muslim á jẹ́ Christian so àwọn tó bá wà lábẹ́ tójú ẹ̀ bá là kò easy fún láti tètè gbé sórí ṣe ẹ lásán kò easy fún láti tètè gbé sórí nǹkan tó ṣẹlẹ̀ ní ok irú èmi ń sìn jẹ́nẹ́tọ̀ mẹkáníìkì ni mò ń ṣe gbogbo àwọn tí mò ń bá ṣiṣẹ́ Muslim wọn àwọn Haúsá àwọn tó jẹ́ Mùsùlùmí ni mò ń bá ṣiṣẹ́ àwọn Christian àwọn church mò ń bá ṣiṣẹ́ ẹ mọ̀ pé tí n bá gbé sórí ó máa affect iṣẹ́ mi ká ní kí èmi náà bá jẹ́ ẹ bẹ́ẹ̀ mo kàn ní opportunity kan láti travel out lásán pé mo kàn pa iṣẹ́ yẹn tì wọ́n máa gbà Nàìjíríà wọ́n máa gbà nílẹ̀ káàrọ̀ ògiri bọ̀ mo gbé ẹ̀sìn sórí o mo gbé ẹ̀sìn mi sórí mi ò fi ẹ̀sìn mi bù mi ò fi torí eégún lóró ìdílé wa mi ò fi bù rárá mi ò fi yẹn bù mi ò bí ẹ torí àwọn kan wọ́n ń ṣe ẹ̀sìn ìdílé wọn wọ́n ń ṣòṣà ìdílé wọn wọ́n máa ń fara pamọ́ pé wọn fẹ́ jẹ́ káwọn rí èmi gbé sórí mo gbé sórí wọ́n gbé sórí gidi mo gbé sórí so mi ò ìyẹn ni kò sí nǹkan tó kàn mí iṣẹ́ ẹ̀ ló máa dì mí so ẹ jọ ẹ má yẹ kó sú ẹ má jẹ kó rẹwà ẹ jọ nítorí Ọlọ́run mo fọlọ́run bá bẹ̀yìn mo bẹ̀yìn o ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ má yẹ kó sú ẹ má yẹ àbọ̀ mi rè o. àbọ̀ owó àbọ̀ ọmọ àbọ̀ àláfíà ẹ ṣe àdúpẹ́ ojú òní tiwa á rí bá a ṣe ń fẹ́. Prince Adéọlá rádà ẹ káàbọ̀ o. Prince Adéọlá ẹ ti wọlé kílẹ̀ mú wá. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ̀ ẹ káàbọ̀ o. EMS bàbá. Ẹ ṣé. Ọ̀rọ̀ Yorùbá mo really appreciate it. In fact, ìgbà tí mo rí mo ní pẹ́tẹ́ wà ń bílẹ̀ ni. EMS bàbá olówó Èkó àkànbí ọlọ́ba mo kí yín o. Ó máa ń ó ṣe ni láàánú because mo believe pé ẹ̀ ń gbọ́ mi. àgbọ́yé Okay. àgbọ́yé. Ó ṣe ni láàánú tí máa rí àwọn atrocity kan tí ó ń ṣẹlẹ̀ from this our so-called people because tá bá wò dáadáa àwọn people yìí they are just like a virus to the whole world. Kò síbi tó bá dé báyìí wàhálà àti ìdààmú ni. Àní tó funny ni pé tẹ́ bá engage wọn because mo máa engage wọn gbà míì so mo máa engage wọn gbà míì ní bóyá bí iṣẹ́ àwọn kankan tí mo mọ̀ pé but tẹ́ bá máa gbọ́ nǹkan tó máa sọ wọ́n máa condemn in tó jẹ́ ti Yorùbá yẹn to the extent mo engage bàbá kan tó jẹ́ 60 something years old. Bàbá yẹn wá ń sọ pé ń pé mi ò tiẹ̀ mọ̀ ṣáà sọ̀rọ̀ débi pé mo ní Adìlá Ọláwálé nǹkan kan orúkọ tí ó yẹ kọ́mọ Yorùbá máa jẹ́ nìyẹn pé because that is our identity. Àwọn orúkọ Yorùbá yẹn pé because tá bá ń jórúkọ èdè míì pé tó bá dé Ghana ń sìn tó bá sọ pé òun béèrè tó bá sọ pé what is your name tó ní Abdullahi
because wọ́n ti mọ̀ pé that is Islamic name. Ìyẹn ò identify ibi tó ti wá. So bàbá yẹn wá ń jẹ́ kó yé mi pé pé orúkọ pé Ọlámídé àbí Ọláwálé pé ìyẹn bíi pé èrò rí nípa èwo wá ní ó jẹ́ orúkọ gangan mo wá tì síwájú nọ́mbà ní ẹ̀ pé bí orúkọ nù Kùránì wọ́n ní so jẹ́ ẹ̀yin àti bàbá àgbàlagbà nílẹ̀ Yorùbá ṣé orúkọ nù Kùránì wá ní orúkọ ilẹ̀ Yorùbá ni a ti sọ orúkọ Kùránì pé eléyìí tó kù àròsọ ni wọ́n ní ń pé àbí kán máa jẹ́ Ògúnwálé mọ́ ní so ṣé ní tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀sìn wá ṣé ẹ̀sìn tán gbé wá because ẹ̀sìn tiẹ̀ ni pé ṣé àwọn bàbá wa kò sẹ́ni tó ń jórúkọ tí ò dẹ̀ pàtẹ́nì mọ́ bóyá kan ni àwọn èèyàn ń jẹ́ Ọláwálé wọ́n jẹ́ Adéwálé náà wáyé tó wá jẹ́ pé nísìnyí béèyàn ò bá tí ì jórúkọ ẹ̀sìn kò tí ì jórúkọ débi pé àáfàá ń sìn ẹ̀ lè pàáfàá síbi ìsọmọlórúkọ orúkọ Christian sí èmi inú wọn á máa sọ pé bóyá irọ́ o báwo lẹ̀ ṣe ní forúkọ orúkọ nú Bible ṣé mo jọmọ Israeli ni àbí mo jọmọ Arab àwọn ẹ máa wọ ọmọ Yorùbá tán bá fẹ́ pé wọ́n máa pe Abdul á máa fi ẹrú pinlẹ̀ orúkọ ẹ̀ like mi wá ṣe ń ronú ní bàbá ẹ ò ṣerú fún bàbá ẹ ìyẹn bàbá tó wà láyé so ẹni tó wá dá ẹ ló wá jọ máa jẹ́rú fún because mi mọ bó ṣe máa ń sound ṣé tí bàbá bá ń pọmọ ẹ ní ẹrú báwo lọmọ ṣe máa feel ká máa sọ pé Ọlọ́run tó dáyàn so ká wá di ẹrú látọ̀dọ̀ Ọlọ́run tó dá wa I don't in fact àtẹlẹ tó lọ school àtẹlẹ tí ò lọ school tó bá wọ́n sọ fún wa pé ẹ gbàgbọ́ you just have to believe why would I believe what I don't know kí n kàn believe torí pọ́n sọ fún mi pé Muhammad is a good person the next thing kí n believe ni so I don't need to question tẹ bá dẹ̀ dídí pé ẹ̀ ń question báyìí ẹ ti ṣe nǹkan tí ò dá nìyẹn ẹ ti dọmọ ṣetán nìyẹn torí pé ẹ ti ń question and these so called people tó ń pera wọn láàfáà tó bá ti lè gbọ́ kí ó báyìí lọ́kùn ara wọ́n ti di intelligent person wọ́n máa ń wò pé yes nísìnyí mo ti wá nímọ̀ because I don't understand and gbogbo nǹkan tó ń ṣe yìí ó ti ń affect brain àwọn ọmọ Yorùbá débi pé especially àwọn ọmọ Fúlàní ṣẹ́bílẹ̀ pé níbi iṣẹ́ mi lénìí ó lọ́mọ Fúlàní kan tó ń bá wa ṣiṣẹ́ mo wá béèrè lọ́wọ́ ẹ̀ mo ní do you even hear another language apart from this Yoruba and English ó ní òun ò gbọ́ èdè míì mo wá ní can you imagine ṣé irú ọmọ yìí sì dé stage kan àbí wọ́n sọ̀rọ̀ wọn bàbá wa kò mọ̀ ń pa ẹ̀ so kò ní sọ anything good about it ẹ máa sọ pé ewé àtegbò ń pé nǹkan tí ò dá ni but kó tó di pé ẹ̀sìn méjèèjì wá gan kan tó kọ́ hospital àwọn bàbá wa eléwé ọmọ wà gbogbo nǹkan ti wà in order kó tó di pọ́ndé so ẹ máa jẹ́ kó dàbí pé bóyá àwọn western kinní ló wá di pé ó tiẹ̀ wá fún wa ní gbogbo way of life wa because èmi náà tẹ́lẹ̀ Christianity ni Christian lèmi but mo wá jókòó pa ẹ̀tẹ̀ dúró náà kí ló ń ṣẹlẹ̀ gan-an but why is it that gbogbo nǹkan tó jẹ́ ti ilẹ̀ Yorùbá ó ṣe jẹ́ pé wọ́n máa ń condemn ẹ̀ mo wá try àti béèrè ìgbà tí mo travel àfikún ọ̀rọ̀ yìí brọ́dà mi inú tó bá ní kí wọ́n fi hàn sí inú túbú ó dàbí inú prison lẹ́ni náà ni. bẹ́ẹ̀ ni ẹni tó bá jalè ńgbà yẹn bóyá ó jalè àbí ó ṣe nǹkan tí ò dá wọ́n máa lọ in your brain comes to unless tó bá jẹ́ pé n tó ti ṣe yẹn ó ti wá pọ̀ jù pé yes okay ẹ jẹ́ n sọ ilé fún yín ṣé mọ̀ pé nígbà tí ní ìlú ọ̀dọ̀ wa because ní ọmọ Ọ̀wọ̀ lèmi so ní ọ̀dọ̀ wa ní oko tó ipa tún máa wọ mọ́tò bí bóyá 1,000 2,000 ká tó débẹ̀ tí wọ́n bá jalè ọ èèyàn kan lọ wá iṣu oníṣu tó bá mu
wọ́n máa mú iṣu yẹn, wọ́n á fi okùn so ọ ewúrẹ́ àbí nǹkan tó jí, wọ́n máa fokùn so mọ́ lọ́rùn, wọ́n máa mú gbogbo abà yẹn, wọ́n máa mú rìn kiri, wọ́n máa fi ya ojú lé, wọ́n á ní kí gbogbo èèyàn bọ́ta, wọ́n á máa ọmọ wòwò ni o that is how wọ́n ṣe they lẹ́kìtì discipline náà them. wọ́n ṣe So lọ́dọ̀ wa náà shame o wọ́n yẹn, máa bọ́ sí wòwò so àṣà yẹn yes, gbogbo so Èkìtì àti shame Oǹdó ló yẹn, ń ṣe gbogbo ọmọ tó bá ti ara ẹni yẹn jáde, gbogbo ọmọ tó bá ti ara ẹni yẹn jáde, tó bá wọ́n mú nǹkan, in fact ìran kẹta gan wọ́n sì máa fi bú wọn pa bóyá wọ́n kàn jọ ń ṣeré, àwọn ọmọ ẹ̀ tó bá kàn jọ ń ṣeré, bóyá ìyẹn kàn sọ̀rọ̀ ẹni àgbẹ̀ ẹgbẹ́nu sọ̀hún, ìwọ tí bàbá ẹ̀ ó lè kọ́ ni bàbá ẹ̀ jà tó ń mú kiri àbí bàbá ẹ̀. So that is Yoruba for you, because wọ́n mọ̀ pé ìtúnpá máa ń tijú pé wọ́n á ní kí ló ti a ní value fún self kíní wa, a ní value fúnra wa gan. So instead tó máa sọ pé okay ó yá ẹ lọ gé lọ́wọ́, ẹni tó bá ti lè sọ pé kán lọ pa ẹni yẹn n tó ti ṣe gan kò ní ìdáríjì mọ́, kọ́ndé tó lè sọ bẹ́ẹ̀. Ọba gbogbo tán sọ pé wọ́n lọ ń gé oríyàn fún kinní, ọ̀wọ́n bá mi fi ń flex muscle ni pé mo fẹ́ kó mọ̀ pé yes mo tó láti, kì í ṣe bó òòṣà ló sọ pé lọ gé orí fún wọn. So gbogbo ẹ̀ mo wá calm down, okay eléyìí tí mo sọ lọ gbà tí mo lọ sí ìlú mo wá sọ béèrè lọ. Nígbà yẹn tẹ bá mọ̀ àwọn cortis wọ́n ń jà ní ọ̀dọ̀ wa, wọ́n ń para wọn gan. So bí mo ṣe wá débẹ̀ mo wá ní mọ̀mísí kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan, agboolé tiwa kí ló dé tí ṣé wọn ò ní value kankan nílùú ni. Mọ̀mísí wá ní wọ́n ní value pé in fact pé ká lọ, a wá lọ sínú kínní. Ìjọ yẹn ni ọba wa ń ṣe ètùtù kan torí ìjà tó ń jà yẹn. So wọ́n gbẹ́bọ, wọ́n tẹ̀ mú ó dà pé wọ́n má jáńjọ yẹn tán pa síbi oríta ìlú ibi iwájú pálásì ọ̀dọ̀ wa. So mọ̀mísí sọ pé ṣé mo rán wọn tí wọn ò wọṣọ yẹn tó ipọ́n mú aṣọ wọn sánmọ́dì yẹn pé that is our own, because ọmọ ìlóró lèmi, pé that is our own people, pé important wọn ni pé anything tó bá jọ mọ́ nǹkan bíi orò, wọ́n fẹ́ ṣe anything àwọn bọ́n tó máa mi mọ̀ bóyá ẹ mọ igogo is something tó máa ń ṣe lọ́wọ́ yẹn, ìdílé wa ló máa ń start ẹ̀ lọ́dẹ̀ tó máa ń end ẹ̀. So wọ́n wá sọ pé bọ́n ṣe máa ń dress nìyẹn whenever they want to do such thing. Wọ́n wá ní okay pé tá a bá bà ní ṣe pé ọba máa bẹ̀ wá ni pé so definitely we have value there. So ìgbà tán dẹ̀ máa ṣe kinní yẹn tán ṣe believe pé gbogbo nǹkan yẹn die down. Tán bá ń sọ̀rọ̀ orò ńgbà mi máa ń kàn máa wọ wọn tán wà lẹ́kọ̀ọ́ pé wọ́n sọ pé ẹ̀ẹ̀kan sápamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ṣé orò ló ń pè yẹn. Tán bá ń gbòrò ní Ọ̀wọ̀ ní ìlú tèmi 1 month ló fi máa ń ṣe announcement. Last one tán gbé àwọn tó ń ta pósí tán lọ ń wọ́n ilẹ̀ express tó ta accident ń ṣẹlẹ̀. Nígbà tán máa gbòrò yẹn wọ́n dẹ̀ ti kọ́kọ́ wọ́n ní wọn kan tó gbé. Nígbà tán máa gbòrò yẹn gbogbo wọn pátápátá ló kú dànù pátápátá. So tradition wà síbẹ̀ ó dẹ̀ legit, because ṣé mi tó yẹ pé mo tiẹ̀ rí ẹlòmíì tó yẹ pé bọ̀tí ni tí ò mọ kankan. Àwọn most of àwọn tẹ̀ ń wò wọ́n ti brainwash wọn gan débi pé wọn ò lè dánú rò láì sọ pé ẹ lọ́nu àyà báyìí lọ́nu John kinní kan, wọn ò lè dánú rò. Ìwé ló ń ronú fún wọn. Ẹ wo incident tó ṣẹlẹ̀ ní Benue nsìn, ẹ lè rí wọ́n single àfáà kan tó máa wá síta tó máa condemn àtìn. Ẹ lè rí wọn because ó ná bí pé ẹlẹ́tẹ̀ ni wọ́n yẹ kán lọ, even ọmọ 1 years old, ọmọ 2 years old, because mo wo video Very Dark Man, that thing is so saddening láti máa rí ọmọ kékeré kan dẹ̀ sún wọn kí lè ẹ̀ṣẹ̀ tán lè ṣe. Kò dẹ̀ dùn mí because ó wà núwèé wọn pé ọmọ tí ẹlẹ́bọ bá pa wọn kò sí tó. Ẹ̀sìn tó jẹ́ pé tí ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn yẹn tí ò ń ṣe tí ò jẹ́ complete human being, is that a religion? Tó yẹ pé kò sí humanity ń bẹ̀. Prince, excuse me, ẹ jọ ẹrú aláàtọ̀ bá wọn sàn. Mo wo fídíò kan náà tó ń géèyàn kan lọ́wọ́. Prince, ẹrú aláàtọ̀ bá wọn sàn ló lè náwó sókè. O lè náwó sókè ká lè gbé wá sókè. Thanks for the opportunity.
ẹrú àlá ẹjọ bá wa power tap kẹ bá wa ṣí ẹjọ. Ẹ ṣé Prince, thanks for your submission. Ojú òní tiwa rí bá ṣe ń fẹ́. Ẹjọ bá wa power tap gbogbo ilé ẹjọ. Kíní ìyá àṣì ẹ̀ rárá kò lọ rárá kò dáa. Ẹ bá wa power tap dáadáa. Ẹjọ ẹrú tó bá wà ń sàlẹ̀ ó lè ṣe àì. Àbí kò kọ síbẹ̀ pé èmi ẹrú wà ń bí o. Àbí ọmọ Saudi ni mí o. Kò kọ síbẹ̀ kan gbé ẹ sókè. Gbogbo ilé bá wa power tap kẹ bá wa ṣí ẹ. Do you have anybody? Taile? Okay. Ẹrú, oya náwó. ṣe làbọrọ ẹ làbọyè Big Josh. Ẹlàbọ̀ akó ìbọn ètò ṣiṣẹ́ gbọ́ àpẹ. látàárọ̀ bàbá mi Ètò àkànfò ìjàre. yín o ancestors ajíbòṣà ń gbà mí ẹ ṣe máa ń sọ̀rọ̀ bẹni tí ẹsẹ̀ ń ṣì ń mí wẹ àṣẹ ń bọ̀ ní so it's expected kò sí Big Jones. Ìyá kò Big sí Jones. wàhálà Lórí ilẹ̀ lọ́sọ̀tẹ̀ mi máa àṣẹ ń bọ̀ ni so ń ṣe lẹ́sẹ̀ mo mi kí nù. gbogbo ilé o ọ̀rọ̀ Yorùbá àtàndá àkànbí ọlọ́ba ms ọ̀rọ̀ Yorùbá gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àgbà táwọn comment section àtàṣe máa sọ̀rọ̀ lẹ́yìn mo kí Big gbogbo wa Jones. mo ṣe Ìyá Big Jones. kí lẹ sọ mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè o Àbọ̀ ìbọn ẹ̀làbọ̀yè yìí. ìbọn ṣíṣe o Ṣé sọ́kọ́sẹ̀ mi mì? ẹ́ Ilẹ̀ ẹ̀dí ṣe sọ́kọ́sẹ̀ mi mì. náà kì í ṣe pé ó mì kò mì ó dúró Mọ̀ mi ni o, ṣe bá mọ̀ mi ẹ mọ̀ pẹ́sẹ̀ mi ò mi ò. Bí ni mo wà. ó dúró gbọ̀ngbẹ. Bí ni mo wà bí ẹ̀yin èèyàn wa ẹ bá wa power tap ẹ ṣe ẹ prógráàmù ọdún mọ̀. nǹkan tẹ́ máa ṣe tẹ́ máa fi gba ilẹ̀ wa ńlẹ̀ ní ẹjá máa comment sábẹ́ àwọn prógráàmù wa ẹjá máa dáńlódù prógráàmù wa ká máa pèsè ẹ̀ sọ́dọ̀ wa ẹjá máa dáńlódù ẹ̀ ká máa pèsè ẹ̀ sórí péèjì wa gangan kò ṣe pé ká kàn máa láìkì ká kàn máa ṣe kinní nìkan náà ẹ jẹ́ ká dáńlódù àwọn ètò yẹn àwọn tó bá ń tẹ̀lé wa náà àwọn náà máa rí gbọ́ ṣe mọ̀ pé bí TikTok ṣe ń ṣe tẹ́ bá ṣe gbé sọ́dọ̀ yín TikTok á tún gbé lọ fún ẹlòmíì ẹ jọ̀ọ́ àṣàkọni tó wáá pẹ́ ní one bóyá ẹ ní one business account tẹ rò pé okay this one is for business ẹ lè ṣí míì kẹ máa ju ètò wa síbẹ̀ èèyàn méje èèyàn mẹ́ta máa rí tó bá jẹ́ èèyàn mẹ́ta ẹ lè program tẹ jù síbẹ̀ ló gbàlà mẹ́ta yẹn náà ti tó ẹ wo bàbá wa ilé kéwú tv ẹ wo àwọn èèyàn wa lóríṣiríṣi tí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa nǹkan tá a lè ṣe tá a lè fi gba ilẹ̀ wa ńlẹ̀ nìyẹn o kò sí pé kinní o nǹkan tá a ní àbùdọ̀ ló bẹ́ẹ̀ ni wípé ilẹ̀ wa àti gbalẹ̀ wa ó depend lé lórí ìyẹn social media tá a ṣe ní for now ká lò ó ká manage ẹ̀ dáadáa ká use it very well ó ti dàbí pé mò ń gbọ́ news pọ́n fẹ́ ban ní TikTok ní Nàìjíríà bóyá irọ́ ni bóyá ọ̀tọ̀ ni mi sì mọ̀ tẹ́ bá lè mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ yìí ó ń bà wọ́n àwọn náà ń jà fitafita wọ́n ṣà ń wọ̀nà tán ṣe máa paná oríṣiríṣi àwọn nǹkan tá enlightenment táwọn èèyàn ń gbọ́ wọ́n ṣà ń wá kọ́kọ́ rí pọ́n kọ́kọ́ mú tarif oye tó ń ta dátà wọ́n kọ́kọ́ jẹ́ kó wọ́n gidi tó jẹ́ pé dátà wa ń wọ́n gidi nílé bí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n rí pé ìyẹn ò máa dá àwọn èèyàn dúró sẹ́ẹ̀ àwọn èèyàn má ṣe ń jì wọ́n ṣàfẹ́ paná gbogbo nǹkan káwọn èèyàn mọ́ ṣàṣà jí wọ́n ṣàfẹ́ káwọn èèyàn jí so ẹ jọ̀ọ́ ẹjá maximize nǹkan tá a ní ẹjá lò effectively ó lè ṣiṣẹ́ fún kan tí a fẹ́ lò tá a fẹ́ ṣiṣẹ́ fún tá a fẹ́ lò fún. gbogbo nǹkan tí a fẹ́ ṣiṣẹ́ fún ẹjọ́ torí kò sẹ́nibọ̀ tó ń bọ̀ níbì kan láti wá gbà wá là o àwa la fẹ́ gbára wa là gbogbo pé there is one saviour coming to save you concept of Bible pé there is a saviour coming to save us yẹn òun gan ó mú káwọn èèyàn wà lazy cause àwọn nǹkan míì tó yẹ kán ṣe wọn ní ṣe wọn máa rò pé saviour kan ń bọ̀ ó ń padà bọ̀ wọ́n máa retí ẹ̀ títí táyé tí wọ́n máa fi darúgbó saviour kan ń bọ̀ wá save wọn saviour kan ń bọ̀
saviour ò dẹ̀ ní dé títí gbogbo nǹkan máa fi ṣe tán. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mú kinní lọ́kùnkúndùn. Ìyẹn for those that are willing o. Kò ṣe èèyàn tí ò wà willing o. If you know you are not willing, you can just be enjoying yourself and be cashing your cruise. But those that are willing, tẹ́ pé ìran wọn dẹ̀ ìjọ́ náà pé ìran mi kinní báyìí kò gbúdọ̀ ṣẹlẹ̀ o. Torí àwọn ẹlòmíì torí owó tán ṣì nínú ẹ̀wọ̀n ìsìn àjòjì yẹn wọ́n sì takú síbẹ̀. Ṣùgbọ́n àwa ta rí pé owó wà o kò sówó wà o, ìran mi ò gbúdọ̀ parun, ìran mi ò gbúdọ̀ bàjẹ́. Ẹ jọ̀ọ́ ẹja sapá wa. Ìwọ̀n bá ta bá lè ṣe at our own end. Ẹ jẹ́ ká máa lò, ẹ jẹ́ ká máa ṣe. Ẹ jẹ́ ká máa download fídíò wa. Ẹ jẹ́ máa post ẹ̀ náà sọ́dọ̀ wa. Ẹ jẹ́ máa comment, ẹ jẹ́ máa repost. Ẹ jẹ́ máa send ẹ̀ sáwọn ọ̀rẹ́ wa tí ọpọlọ wọn ṣì lò. Ẹ jẹ́ máa ṣe àwọn nǹkan tá a lè ṣe díẹ̀. Torí àwọn ẹlòmíì, irú àwọn èèyàn tó lọ ń pààyàn dànù ní Benue yẹn báyìí. Ká láwọn náà wà enlighten pé àti pààyàn kò ń ṣe nǹkan tó dáa. Àti máa pààyàn fún Allah ìbàlújẹ́ ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Àwọn náà wọ́n ti fi ẹ̀sìn kó wọn lọ. Irú àwọn Fúlàní tẹ́ rí pé wọ́n níwà jàgídíjàgan báyìí. Wọ́n ti fi ẹ̀sìn kó wọn lọ́pọlọ lọ ni. Wọ́n ti fi ẹ̀sìn kó wọn lọ́pọlọ. Ìdí tí wọ́n fi ní ọpọlọ tán fi mọ̀ kankan ju kó máa pààyàn fún Allah nìyẹn. So ẹ jọ̀ọ́ nǹkan tá a ní ẹ jẹ́ ká jọ gbárùkù tí. Ẹ má kàn jẹ́ kó jẹ́ pé ó kàn wá ó tún lọ, ó kàn wá ó tún lọ bẹ́ẹ̀. Ìwọ tó bá ti jí ara ilé ẹ, jí ara àdúgbò ẹ. Ṣùgbọ́n tó bá rí pé jíjí yẹn ó máa mú ìpalára, o lè yẹra, o lè ṣe. Aṣá àmọ́ bá ṣe máa ṣe náà. So àwọn ẹbí tá bá rí pé ẹbí eléyìí tí bá bá sọ, tí bá dẹ̀ bá sọ á dẹ̀ gbọ́. Ẹ jẹ́ máa bá wọn sọ. Ẹ jẹ́ máa bá wọn sọ díẹ̀díẹ̀. Èèyàn tẹ́ bá sọ ó lè máa yé ní oṣù tẹ́ ń bá sọ gan. Ẹ lè máa bá sọ gan kó jẹ́ pé 3 months kò tíì yé. Ẹ má ṣáà give up. Tó bá pẹ́ tó bá yá, òun náà máa padà ro kíní pé kíní tí bọ̀bọ́ ẹ̀dẹ̀ ń bá mi sọ látọjọ́ ìwòtọ́ dẹ̀ ni o. Ó dẹ̀ yẹ báyìí ló dẹ̀ yẹ kó ṣe rí báyìí ló dẹ̀ yẹ kó ṣe náà. Òun náà máa ṣe kíni. Òun náà máa ronú pìwàdà. Àwa ẹlòmíì tí ó yé lè ní ẹlòmíì ó take ẹ̀ ní 6 years. 6 good years kó tó rí pé kíní kò ṣe ó ń takora. So ẹ má ká give up lórí àwọn èèyàn wa tí wọ́n sì wà lẹ́sìn àjòjì. So àwọn èèyàn wa tẹ̀dẹ̀ wá sí wa lẹ́sìn àjòjì. Ẹ ń ṣe ọ̀tá wa o. Ẹ ń ṣe ọ̀tá wa. Ẹ má rí wa gẹ́gẹ́ bí ọ̀tá yín o. Àwa ò dẹ̀ rí gẹ́gẹ́ bí ọ̀tá yín. Ọmọ ìyá wa náà lẹ sì jẹ́. Torí èèyàn tó bá jẹ́ ọmọ ọ̀rúnmọlẹ̀ lótìtọ́ lódodo, ìkan náà sì ní gbogbo wa. So ẹ ń ṣe ọ̀tá wa. Kílẹ̀ Yorùbá lè dáa kó má bàjẹ́ náà là ń bá kiri. Ẹ má rí wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ má ro ibi rò wá. Torí tó bá yé ẹ̀yin náà máa gbé kíní sórí ju bí àwa ṣe gbé lọ. Ìgbà tí ò tí yé ẹ̀yin náà kò sí nǹkan tí a fẹ́ bá yín fà. Ju ká máa bá yín sọ náà lọ. So kí lè tú Mr. Ada mi mọ̀ bóyá ẹ fẹ́ Àtàndá mi mọ̀ bóyá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀. Hello, ṣé gbogbo lè ń gbọ́ mi? Mr. Àtàndá ṣe wà ń bẹ̀. Àbí Àtàndá náà ni. Ṣé mi pé dáadáa ni? Òun náà ni. Ó dà nǹkan ti ṣí máìkì wọn, nẹ́tíwọ́ọ̀kì wọn ò dáa. But kò give red or black or tí nẹ́tíwọ́ọ̀kì wọn ò bá dá wọ́n máa give sign bí wọ́n máa tan red àbí Mr. Àtàndá okay bàbá wa kí bàbá wa ifá lọ̀rọ̀ àkọ́gáìt mo máa forúkọ yín ṣe memory verse. So better.
ó bẹ́tà kẹ́ fi ṣe o ẹ ṣe àbúrò àbọ̀yè ẹ̀dọ́ ṣáà ń gbọ́ mi. À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè. Sọ̀rọ̀. Okay now ẹ kú àtótó látàárọ̀ nǹkan tó ń kàn fẹ́ sọ ni pé àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́tún lọ́sì mo kí gbogbo àwọn èèyàn wa tó ti ń sọ̀rọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹni tó ń pè ẹ́ kò dákẹ́ olóhùn gbàgbọ́ ya ni a máa fọ̀rọ̀ yìí ṣe nítorí pé àwàtáyé àwọn ẹ̀sìn àjòjì méjì máa dé náà bọ́n náà ṣe ń ké tọ̀ntọ̀ntọ̀ nìyẹn bọ̀ àǹfààní àtòrí táwa ní ni pé ìṣọwọ́ títí wa yìí fi ń lọ dáadáa àwọn èèyàn ń go viral gan àwọn èèyàn dẹ̀ ń gbọ́ dáadáa káàkiri àgbáńlá ayé àní iṣẹ́ yẹn dẹ̀ ń lọ dáadáa iṣẹ́ yẹn ń lọ tó yẹ pé ó ń ṣí àwọn èèyàn létí àwọn èèyàn darí padà sílé so ìyẹn náà ló yẹ kó jẹ́ ìwúrí fún wa àwọn bàbá dẹ̀ ní ikú iṣẹ́ náà ló ń mórí oníṣẹ́ yá so tá a bá ti rán èèyàn tó ń jẹ́ fún wa ní feedback bẹ́ẹ̀ pé iṣẹ́ yẹn ń lọ dáadáa ká kórẹ̀wẹ̀sì ọkàn tẹ́lẹ̀ so ká tún máa kórẹ̀wẹ̀sì ọkàn nítorí pé àwọn èèyàn wa tó sì wà ní lóko ẹrú yìí tó wà ní ẹrú tó yẹ wà lágùntàn àní dákẹ́ náà ní kókókó làárọ̀ fáadití so wọ́n máa padà àgbọ̀ náà ni wọ́n bá ọ̀tẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ gan-an pé iṣẹ́ yìí ń lọ gan-an lẹ́yìn náà máa wà lórí social media yẹn máa rí pé iṣẹ́ yìí ń lọ dáadáa àwọn èèyàn dẹ̀ ó ń ka àwọn èèyàn lára so ìyẹn ló máa jẹ́ ìwúrí fún wa because nǹkan tó ti wà ní system àwọn èèyàn for more than 300, 500, 700 years kò ní lè kó láàrin ọdún kan àbọ̀dún méjì ìgbà àǹfààní tá a wá ní ni pé tools tó wà in our disposal bí àwọn lórí àwọn ẹ̀rọ ayélujára bí àjẹrẹ àwọn social media yìí ó máa jẹ́ kó wà faster than ìgbà tí wọ́n wá purọ́ tàn àwọn èèyàn wa jẹ wọ́n lè máa sọ fáwọn èèyàn wa tán yìí wà ní àgùntàn àti ẹrú yẹn pé tán bá lè listen sí wa dáadáa wọ́n á rí i pé kò ń yẹ pé bóyá àwọn èèyàn kan tán bí sínú ìṣẹ̀ṣe làwọn èèyàn àwa àtàwà níbà àwa tán bí sínú ẹrú àtàgùntàn yìí náà ni so kò dẹ́ yẹ pé èèyàn kankan wà purposely tó lọ study àwọn kinní láti wá máa fi takò wọ́n àwọn rúmọlẹ̀ náà lọ fi ọwọ́ ba oníkálukú wa lọ́kàn pàápàá jùlọ kò sí tó ń jẹ́ náà kò sí tó ń jẹ́ àlùjànnà àwa tá a ti lọ padà dé yìí náà tá a ti rí pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ láwa fi ń la àwọn èèyàn wa lójú là ń ṣe àwọn èèyàn wa níyè kò sí nǹkan tó ń jẹ́ náà kò sí nǹkan tó ń jẹ́ àlùjànnà ìbẹ̀rù bójú tó kó sáwọn èèyàn wa lọ́kàn náà nìyẹn tó fi ń dẹ́rù bà wọ́n ìbẹ̀rù yẹn ni a máa mú kò lọ́kàn àwọn èèyàn wa pé tó máa yẹ kọ́ lè rò pé ọlọ́run Elédùmarè kì í ṣe Allah ìjẹ́ ṣe Yahweh àkọ́kọ́ ni ìṣùláàlú ògiri òkò kò kì í ṣe Sátánì tá ti ṣe yẹn already tẹ́lẹ̀ so káwọn èèyàn wa kọ́ máa bẹ̀rù kọ́ máa fi nǹkan tí ò exist wọ́n máa fi kóra wọn lọ́kàn sókè gbogbo èèyàn tó wà ní kò sẹ́yìn nǹkan tó táwọn kan lọ sponsor àbí tó ń train purposely láti wá máa ṣe nǹkan tó ń ṣe mí ju wípé ìfẹ́ ìran wa tẹ́níkálukú wa ní àti ìfọwọ́tọ́ wa lọ́kàn táwọn irúnmọlẹ̀ dìde tán oníkálukú wa lọ́kàn àtàwọn tá ti lọ tàdé padà wá tá jẹ́ káwọn abẹ́jẹ́ kó máa yáwọ̀ èèyàn pé kò sí tó ń jẹ́ náà kò sí tó ń jẹ́ àjùnà kan bí kan incarnation ló wà gbogbo tẹ́níkálukú bá ṣe lórílẹ̀ ayé náà láti gbẹ̀san tó bá gbẹ̀san ẹ̀ kó tó lọ wàá padà wá jèrè ìwà ẹ̀ so kàn má fi ọkàn dẹ́rù bà ẹ́ èèyàn tí ò mọ ibi tó ti wá tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni tó ti wá kò lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́ni tó ń lọ purposely àwọn ẹ̀sìn wọn create ẹ̀ láti máa fa ìtún àwọn èèyàn láti máa fọpọlọ àwọn èèyàn ṣeré ni ẹ máa imagine láwọn ilẹ̀ haúsá ibi tó gbóná tó bẹ́ẹ̀ yẹn àbí ilẹ̀ tó gbóná àwọn èèyàn máa kíní ọkàn bí kọ̀ọ̀tún àwọn èèyàn dẹ̀ fi ń wo bí
ó ṣe wà effective sí wọ́n á dẹ̀ sọ fún wọn kó máa daṣọ bojú kó máa daṣọ bojú níbi tó gbóná ọjọ́ kan mo kọjọ́ mo ní gẹ́síkíá mo dúpẹ́ fún àwọn onímọ̀lá àti Elédùmarè pé mo ti bail out nínú àwọn ẹ̀sìn àjòjì for more than 5 years ago because ẹ máa kàn rí pé wọ́n kàn mọ̀ láti máa fọpọlọ èèyàn ṣeré ní báwo lè máa sọ fún èèyàn pé daṣọ bojú kó máa daṣọ bora níbi tó gbóná níbi tó yẹ kí èèyàn ti ṣe lálẹ́ kátẹ́gùn fẹ́ sí wàá wá ní kó máa daṣọ borí kó máa ẹ máa ní gbogbo nǹkan tó máa sọ fún àwọn èèyàn láti máa fi mọ̀ pé àwọn wà in charge láti máa àwọn wà in control ni èèyàn máa bọ́ta ẹni tí ò lọ sí tí ò parí secondary school á dẹ̀ máa sọ̀rọ̀ authoritatively fún professor láti máa control thinking rẹ̀ because wọ́n ti rí wọn bẹ́ẹ̀ because àwọn professor yẹn náà ìjọba sọ nǹkan fẹ́ lómi náà ìbò ìbẹ́ lómi lè kàwé tó tí ò bá tì bẹ̀ sí ń lo brain rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ìṣàjòjì yìí á yìí máa think myopic ni tí bá sọ fún sí pé kékeré ìtumọ̀ òun náà á lóun fẹ́ lọ bẹ̀ lọ́wọ́ àfáà tó fẹ́ lọ bẹ̀ lọ́wọ́ àbí pásítọ̀ fẹ́ lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ èèyàn tí ò kúrò lójú kan tẹ́pẹ́ kò tí wà expose bí òun fún ara ẹ̀ ló máa rí láìlé lórí kẹfí mọ̀ pé brain ẹ̀ ti wà shamed so until tó bá lè lo brain ẹ̀ anybody tó bá ti bẹ̀rẹ̀ sí lè lo brain ẹ̀ tó lè máa fi think for himself ẹ̀ máa rí pé kò ní lè wà nínú àwọn ẹ̀sìn mímọ́ tó bá lè reason fún ara ẹ̀ because one of the tools wọ́n máa ń lò ní pé olùbá ìbéèrè question máa ní ẹlẹ́ṣẹ̀ ní àwọn máa wọnú náà ni Jésù máa tako ọ̀rọ̀ Jésù just for clarification they don't want you to ask questions they don't want you to think by yourself to use your brain and fún kájúpẹ́ lọ́wọ́ Elédùmarè gbogbo ẹ̀ náà ló ti ń fojú wọn yìí ìbáwọn ìlú tó ń sọ yẹn náà ń bára wọn jà ìbí Israel àti Iran ló ń jẹ ogun ọbẹ̀ tẹ́sí yẹn ti wá kò sẹ́ni kan pé máa gbé Bible jáde tó gbé Quran jáde bioelectric bomb ní Iran jù lọ́jọ́ wo pọ́ǹpù lóníkàkí wọ́n gbé jáde weapons tó ń gbé jáde sáwọn èèyàn wọn ò tí ì ní wá jìnnà ni so kókókó làárọ̀ bá di tí àwa náà ní dákẹ́ ni o láti máa jẹ́ kó máa mọ̀ kò ń ṣẹjọ́ wọn náà gbogbo náà ọ̀pọ̀lọpọ̀ náà ló ti wà nínú situation fáwọn tó ṣì wà ń bẹ̀ ṣì wà yìí o bọ̀ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rùmọ̀ọ́nì àti social media tó pé àwọn èèyàn ń wake up day in day out ó bá lè yan yé máa fi àwọn òòṣà tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó máa lọ ṣòṣà olóòṣà tó máa lọ kò sí nǹkan tó ń ṣe nílẹ̀ àwọn lárúbáwá yẹn wọ́n lọ ń yípo wọ́n ń ṣe gbá wọ́n ṣe tí ó yàtọ̀ sí nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá bọ́ọ̀lá pé ìran ẹṣin lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ẹṣin ìran ẹṣin níbẹ̀ ẹni tí ẹṣin ó máa gbọ́ wọn lọ́mọ pọ̀ á fọmọ tiẹ̀ lẹ̀ tán nílé ìbálò nǹkan tiwa ó dẹ̀ wà ní odù fánà tó ní ohun abínibí ò ní ohun ẹlẹ́ni nǹkan ẹni ẹlẹ́ni ló máa ń yá wọn lára lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí so wọ́n máa padà gbọ́ náà ni àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ ti pọ̀ jù ló fi ń káwọn tó bá ń wá sórí social media látàwọn náà ń ké káàkiri tó máa ń ṣubú káàkiri ìkan wọ́n rí bí ìdè yẹn ṣe ń tú day in day out táwọn èèyàn ń bail out ìkan táwọn kan àwọn apá kan tó bá ń sọ̀rọ̀ tó bá ń dín àwọn ọ̀dọ́ train àwọn nǹkan yẹn ní àkọ́pamọ́ náà kájí àwọn pé majority àwọn èèyàn tó wà bí báyìí àáfàá lọ́pọ̀lọpọ̀ wọn náà tẹ́lẹ̀ tó ti lọ lé kéwú tó ti kéwú yẹn já tó ti rí bẹ́bọ̀ tó kàn wọ́n kọ́ ìfẹ́ ìran wọn tán náà níbi náà àwọn ò ní continue láti máa fi àwọn ìran wọn sínú ẹrú àwọn ò ní continue láti máa deceive àwọn ìran wọn náà fi bọ́tà náà fi wá ń sọ̀rọ̀ àtẹrú àtàgùnà Israel táwọn àwọn dìndìnrín ẹrú máa ń sọ pé God of Israel ọjọ́ wo Israel tó pé 1948 náà create ẹ̀ but because àwọn èèyàn wọn lè read wọn lè investigate wọn kì í lè ṣe investigate wọn kì í lè ṣe critical investigation and learning lọ pé wọn máa ń believe lórí nǹkan táwọn èèyàn kan bá sọ fún wọn nǹkan tí pásítọ̀ àbáfà àbáwọn wọn máa sọ wọn máa rìn láì lórí so that era has gone máa ní láti jẹ́ kán mọ́ kò sẹ́ni tó ní kó wá ṣẹ̀sìn ọkọ̀ ìgbà ìbọn lè ronú make use of your brain the brain is there for purpose má jẹ́ kí èèyàn kan máa ronú fún ẹ tí báwọn Haúsá máa ní wọ́n ṣe ní nǹkan ti ṣe wọ́n lé Haúsá ayé wọ́n ti dàrú gan gbogbo nǹkan tó ń ṣe pátá nǹkan àràbù ni kéèyàn máa imagine pẹ̀lú wọn lé Haúsá àwọn èèyàn kéèyàn máa imagine pé téèyàn bá divorce ìyàwó ó gbọ́dọ̀ kọ́ lọ marry ná
kẹ́lòmíì bá sùn kó bímọ fẹ́ni ẹ̀ kó tó wá padà wá kẹ́ tó wá lè wà láti gbà kò ń ṣàṣà wọn là àṣà lárúbáwá ni nà kò ń bí àwọn sọ dẹ̀sẹ̀dẹ̀sẹ̀ kan mo witness ẹ̀ mo wà ní programu abíálà lọ́sọ̀ téèyàn kan sọ pé ṣé kó tó wọ́n jẹ́ kọ́ wọn mo ti èmi ti gbé ṣókó tó rí ibo náà ìkó tó kú dá kan àbí tó ti jẹ́ kí wọ́n jẹ́ kọ́ ní freedom tó yẹ ṣẹ̀rẹ́ àná fi ń lò gbèsè ayé wọn bẹ̀. You cannot drink the only place tó ti máa ń rí ọtí mu ní inú báràkì ni ní sàfàrà ó níbi kan ní kólóní àwọn èèyàn máa lọ àwọn èèyàn máa mu ọtí mẹ nígbà tí èèyàn ṣe secret court ni àwọn èèyàn dẹ̀ máa purọ́ tó lọ́n fẹ́ defend ẹ̀wọ̀n àjòjì one of some of the irony of it is àwọn ọ̀tẹ̀ wàá mọ̀ pé kò ń ṣe bí àwọn lárúbáwá yẹn gan làwọn tẹ̀ wá ń defend ju pé àwọn fúlàní àṣà fúlàní ni ṣé gbogbo dọ́bà tó ń ṣe àṣà fúlàní kò ń ṣe àṣà lárúbáwá àná àwọn lárúbáwá yẹn fúnra rẹ̀ wọ̀n níbẹ̀ yẹn o tẹ́ bá gbogbo orí kíní kan lórí mo bá wà lórí social media tí ẹ̀ máa ó yẹ kéèyàn máa wà kéèyàn máa make use àwọn information lórí social media kí wọ́n máa lè investigate tẹ́ bá rí báwọn lárúbáwá yẹn gbàgbé nígbà tí Donald Trump wá sílẹ̀ wọ́n ṣí rí lẹ̀ ní Iraq bá àwọn obìnrin wọn ti bẹ̀ sí sílẹ̀ tó ti bẹ̀ sí lápá àwọn òṣè mọ́ nǹkan kan bẹ́ẹ̀ pé dictatorship ni wọ́n kàn lo kí ni láti wá fi colonize àwọn èèyàn lè sìn yẹn wọ́n lo as a tools ó kẹ́ máa imagine kó má sí Islam nílẹ̀ Haúsá báyìí ẹ fẹ́ control wọn the only tools tó ń lò nìyẹn náà àwọn Fúlàní yẹn ní láti máa fi fine tune wọn láti máa fi control wọn so jùmọ̀ ọ̀gá má lè mọ̀ bá ti wake up wọ́n ti wà ní hydrated yìí so ètò rẹ̀ làwọn ò ṣe nígbà ìgbà tí díẹ̀ tí kan sọ̀rọ̀ lórí program bàbá Abíálà lẹ́nu ẹni gbígbẹ́ ìṣẹ̀rẹ́ ò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá pé ṣé wọ́n ti wá ríbi ṣe ni ètò kan lè má ṣe náà la ṣe ń kígbe má fi oko mi ṣọ̀nà ọjọ́ kan lèèyàn ń kọ̀ igi gbogbo ìbẹ̀rẹ̀ má gún mi lójú àtòkè láti ìyẹn ti máa ń dọ̀jì ẹ̀ èrò ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ń gbójú ṣẹlẹ̀ àmọ́ nígbà tí wọ́n máa wo gbogbo kẹ́yìn àwọn ẹ̀sìn yẹn tó ti ń rù tó ti ń ṣe kí àǹfààní wo ló dé bá wọn tá a bá rò pé bóyá òun solution ti wa tó ti láǹfààní ọ̀kan tó ṣe fún wọn bẹ́ẹ̀ táwọn ò ní ni ju pé wọ́n wà bá pọ̀ lọ àwa àgbà far better off than them. Ó dàbí pásítọ̀ kan tó ń brainwash nígbà kan tó náà lọ gba babaláwo tó ń brainwash níṣẹ́ tó ń brainwash wọn lọ tó lọ join church tó dúró bí àgbẹ̀ ni àwọn èèyàn move lọ ní ọlọ́run ilé ìmọ̀ ìwé bá ṣe nǹkan wá ṣẹlẹ̀ wọ́n á pa wá gbọ́mọ̀ kan kò wá sí nǹkan tó lè ṣe wọ́n bẹ̀ sí ka kò sí nǹkan tó fẹ́ kà ń báìbù wọ́n wá bọ̀ ibẹ̀ ṣe méjìkù òun fún ara rẹ̀ òun mọ̀ ohun ẹnu lásán ló pè tó ṣe àwọn nǹkan kan tí ọmọ ẹ̀ fi dìde wájà so òun ti ẹ̀gbẹ́ tàbí àwọn tó fẹ́ bá yìí lọ but téèyàn ò bá tó máa jẹ́ kó máa ti kọ́kọ́ destroy gbogbo nǹkan tó gbé dání láti ríra ẹ bí kò jẹ́ nǹkan kan máa náà jẹ́ nǹkan kan lọ́wọ́ tó bá wà lè ronú lè lọ́pọlọ ẹ wà á rí pé àwọn náà jẹ́ nǹkan kan nǹkan tó yẹ kí máa yẹn nǹkan tó náà fi save ọkùnrin ẹni tó fi tètè kó bẹ́ẹ̀ pa òun bẹ́ẹ̀ tàjà àwọn eléyìí lọ òun tó mọ̀ òun ẹni lásán ló máa pèsè nǹkan tó ṣẹlẹ̀ yìí tó máa provide solution àwọn tó ní solution lọ́wọ́ ló wá fẹ́ sábà bọ̀ nǹkan tí brainwashing ṣe fún yàn nìyẹn you will hate yourself hate your power everything you have wọ́n máa make sure pé wàá wá di kolobo òun ló dífá fáwọn ọba wa tó ń ṣe mùsùlùmí àbí tó ń ṣe kìrìsìtẹ́nì wọ́n mọ̀ pọ́dọ̀ àwọn làṣẹ wà àwọn làwọn lè fàṣẹ làwọn lẹ́nu wọn làṣẹ wà àwọn yẹn tó gbé báyìí story book lọ́wọ́ gbé dání ìwé méjì tó ń gbé dání story book ni àwọn yẹn máa dictate bẹ́ẹ̀ máa live life fúnra yín because wọ́n ti brainwash wọn nígbà tó di Àwùjalẹ̀ fúnra rẹ̀ bàbá àgbàlagbà tó tọ́ pé ọ̀dọ̀ ẹ̀mí gbàgbára wà wọ́n ti brainwash ẹ̀ tó táwọn náà wà lọ́n bí gbogbo ya Islam kan lọ́nà tó ń fẹ́ iná kan dẹ́rù bà wọ́n kò sínú kankan bí wọ́n kan èèyàn tí yóò sọ pé tí yóò lè sọ pa tí ń bọ̀ fún ẹ kò lè sọ pa bí tó ń lọ ẹ jẹ́ ká continue láti máa ṣe àwọn èèyàn wa níyè kí má ṣe àtúnyí asán ẹ understand ní pé kokoko làárọ̀ fún adití ẹni tó pẹ́ ò dákẹ́ lóun gbàgbọ́ ya ló bá ń gbàgbọ́ ya tó gbàgbọ́ di wàhálà ti ẹni yẹn a máa continue láti máa ṣe kí ló rẹ̀ ní ṣúra ìmúlò wà Don't worry. àbọ̀rọ̀ I will see you. mo dákẹ́ báyìí náà kẹ́lómi náà lè gànù sí ẹ ṣe big joe ẹ lọ memorize orúkọ mi kó wá pé next time báyìí ẹ máa gba fine
ẹ ṣé o mo kí ògbólé àkànbí ọlọ́ba gbogbo ẹ̀yìn ancestor gbogbo everybody mo kí yín o ọ̀rọ̀ Yorùbá ẹ káàbọ̀ o. Mandela àti lára àwọn Mandela wa náà nìyẹn àwọn àti Talọlọ́run àwọn ni Mandela ẹ káàbọ̀ ẹ ṣé. Ẹ̀ṣẹ́ mi ti sùn ṣafẹ́ kà nǹkan ni bàbá àtọ̀dá. Akọ́gìdè. Ṣé wà ń bẹ̀ àbẹ́ sí ń bẹ̀ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn lè gòkè? Ancestor ṣe wà ń bẹ̀. Ṣé anybody ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín. wà á bí ìbá mo fẹ́ sáré jẹun mo ti fẹ́ jẹun tán. Mo ní ìbéèrè fún Akọ́gìdè fún nǹkan tó sọ sílẹ̀ yìí mo ní nǹkan tó fẹ́ bí wọn. Ṣé wọ́n ń gbọ́ mi? Ṣé anybody ń gbọ́ mi báyìí? ní àpètínì à ń gbọ́ yín. Okay, yeah. Akọ́gìdè, mo fẹ́ understand nǹkan tẹ́ ẹ̀ ń try láti preach fún wa sí. So, what exactly? Ẹ má bínú pé màmá chip in òyìnbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. What exactly ni nǹkan tẹ́ ẹ̀ ń preach fún wa? What do you want us to do right now? Pé ká fi Kristẹni. Hello. Ká fi Kristẹni. Kílẹ̀. Hello, mo ń gbọ́ yín. Hello. Ayọ̀. Kílẹ̀ ṣé Christian lẹ́yìn àbí Muslim? Christian ni mí. Christian ni. Ẹ wá ń preach fún yín bí ni àbí nǹkan tó ń sọ báwo lẹ́yìn ṣe ń relate ara yín? Báwo ló yín sáǹdì lára yín? Nǹkan tó ń sọ ó sọ̀rọ̀ sílẹ̀ ó pọ̀. But I don't get the point. Ọmọ ìlú wo ni? That's not ọmọ Yorùbá ni mí, but that's not it's by the way. Kò wá important nínú discussion. Bàbá ẹ má dictate fún wa bí nǹkan tá bá ń bí yín nìkẹ́ sọ ṣe bẹ́yìn lẹ́wà bí ṣe lẹ́yìn la wà ní. Ẹ̀mí mo wá bí. Ṣà ń bá yín sọ̀rọ̀ lẹ Yorùbá ẹ̀ ń sọ pé. Mo ní ọmọ Yorùbá ni mí, ìlú tí mo ti wá is not but ọmọ Yorùbá ni mí. So what mo try is something pé what exactly are you trying to offer us right now? Like you said, we should leave whatever it is we believe. Ìkọ́ta àgbàgbọ́ tẹ́lẹ̀ ká gbé sílẹ̀. So kí lẹ fẹ́ ká máa ṣe báyìí sí? Like what exactly? Ẹ má bínú nǹkan tẹ́ gbàgbọ́ tẹ́lẹ̀ yẹn. Nǹkan tá a fẹ́ kẹ́ máa ṣe ẹjọ́ má bínú. Nǹkan tá a fẹ́ kẹ́ máa ṣe ni bàbá mi. Bàbá mi Ayọ̀ ṣé ń gbọ́ mi sà? Mo wà pẹ̀lú yín. Nǹkan tá a fẹ́ kẹ́ máa ṣe ni pé tẹ́ bá ti jí láàárọ̀. Okay. Yes. Ẹ ṣèbà Ọlọ́run Olódùmarè. Okay. Ẹ ṣèbà bàbá ńlá yín àwọn ancestor yín ẹ ṣèbà wọn. Ẹ wá gbé ọwọ́ kí lẹ sọ? No, mo ń tẹ́ láti Elédùmarè the ancestor àbí. Ẹ ṣèbà Olódùmarè. Ẹ wá ṣèbà àwọn ancestor yín àwọn tó tẹ ilẹ̀ yín àwọn tó ti rìn lórí ilẹ̀ kẹ́yìn tó wá máa rìn. Okay. Ẹ ṣèbà wọn. Ẹ wá kó ọwọ́ yín méjèèjì ẹ wá kó sórí yín. Ẹ wá ṣèbà ẹlẹ́dàá yín ẹ wá bẹ ẹlẹ́dàá yín pé ó ṣe ó kù tọ́jú yín. Orí mi ò ṣe o ẹlẹ́dàá mi ò ṣe o. Orí mi ò ṣe o torí pé ó gbàbọ̀dè. Orí mi ò ṣe o torí pé òun ṣe elégbè lẹ́yìn mi. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ orí yín tẹ́ bá ti wá dúpẹ́ lọ́wọ́ orí yín tán ẹ wá gbogbo tó wù yín tó wù ẹlẹ́dàá yín. Bàbá mi ẹ wá bẹ orí yín ẹ bẹ ẹ kì ẹ wá gbogbo tó wù yín tó wù ẹlẹ́dàá yín ẹ wá bá orí yín sọ. Tẹ́ bá gbọ́n tí mo sọ yìí tẹ́ ẹ dẹ̀ ṣe tí mo tọkàn láàrin ọ̀sẹ̀ kan tí ẹ bá ní tẹ́ bá ní àfojúsùn kankan bàbá mi ẹ gbà pé ó ti ṣeé ṣe fún yín. Orí yín ẹlẹ́dàá yín Ọlọ́run Olódùmarè orí yín ló dúró bí Ọlọ́run Olódùmarè tẹ́ bá ti ń jí tẹ́ ẹ̀ ń bẹ orí tẹ́ ẹ̀ ń wúre ẹ ní orúkọ ẹni sùrùsà ẹ ní Allah àbúrúkọ Ọlọ́run Olódùmarè tẹ́ ti ṣe báyìí tẹ́ ẹ̀ ti ṣe bá onílẹ̀ tẹ́ ti orí yín ló kù ẹ gbàwọ́ yín lé ẹ gbọ́wọ́ yín méjèèjì lé orí yẹn kẹ́ ẹ kí kẹ́ ẹ dẹ̀ béèrè tẹ́ ẹ béèrè tẹ́ ẹ nílò ó ti tán bàbá mi ẹ máa ṣe ayé yín lọ Olódùmarè ò dá yín kẹ́ wá sí òun kò rán yín iṣẹ́ ẹ kò máa dúpẹ́ kẹ́ ẹ máa ṣèbá ní ó ti tán bàbá mi bí ilé ayé ṣe rí nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ kò sẹ́ni tó bẹ̀yìn kẹ́ wá bọ̀ nǹkan kan èyí tó bá le jù tẹ́ bá rò pé nǹkan kan le jù ẹ pé mọ́mì yín ẹ pé dáàdì yín kan wúre fún yín ẹ dẹ̀ má ṣe bàyá yín orí ìròyìn kí má gbàgbé nǹkan tó ń bẹ sọ ẹ jẹ́ n sọ̀rọ̀ kí má gbàgbé nǹkan tó ń bẹ sọ. Okay, it's not like Ori is replacing Ọlọ́run wà bọ̀ kàtúnṣe máa ṣe ìgbà orí wa àbí.
Tẹ́ ń gbọ́ mi. bàbá mi tẹ bá ti Mo mo ní ti pé sọ it's fún not yín like o kí lẹ ẹ̀hún sọ náà ni mo gbá láyé tẹ ṣe mo ní pé content náà sì ni pé it's not like orí wa ẹlẹ́dàá wa is replacing ọlọ́run Olódùmarè but ọlọ́run wà then orí wa náà tún wà àbí. bẹ́ẹ̀ni ṣé bẹ́ẹ̀ ti ṣèbálẹ ẹ ti ṣèbálẹ ẹ ti kọ́kọ́ ṣèbọ Olódùmarè ẹ dẹ̀ ti ṣèbá bẹ́ẹ̀ wọn nílẹ̀ ẹ orí yín ló kù okay ẹlẹ́dàá yín ló kù ìṣẹ̀dá yín ló kù iná ṣẹ́rí bọ́dì tá à ń gbé kiri yìí spirit ni wá a kàn wà nínú bọ́dì ni iná ẹ̀yìn orí yẹn lórí inú yín lẹ́ ń bẹ̀ tó bá fẹ́ sàṣìyín lé ní orí inú yín yẹn náà máa pè téèyàn bá fẹ́ ṣe yín orí yín náà máa pè ó ló máa lọ dá wọn lóhùn. ẹ wo ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù nǹkan tá à ń ṣe lórí bíbá ẹ̀kọ́ nìyẹn mo bá ní kí wọ́n bá gbọ́n mi sí yín ni mo ti jíṣẹ́ yín ẹ̀yin lẹ́dẹ̀ wá mọ̀ ẹ ṣeun. ẹ ṣe ancestor ẹ jẹ́ Mr. Ayọ̀ ẹ dákẹ́ ẹ má bínú ẹ jẹ́ ń fún yín lésì. ẹ má ní kí n dákẹ́ ẹ má ní kí n ancestor ẹ máa gbọ́ ancestor ti fún yín ní àwọn ẹ jẹ́ kàn gbọ́ trend nǹkan tó ń sọ ẹ má bínú ok mo gbọ́ ẹ má bínú yẹ bẹ́ẹ̀ mo sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi rè question ancestor ti sọ̀rọ̀ ẹ jẹ́ kàn gbọ́ trend nǹkan tó ń sọ. ṣe rí wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá rí ní àdó díndín gbogbo nǹkan tí mo sọ yẹn mo bí pé ó ti explain everything about nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ kó. no kò explain bọ́ ìṣàlàyé ń sìn ló ṣe yé mi. kò sẹ́ni tó ní pé bóyá gáyé ṣe wọ́n pé kẹ́ ẹ kú ò ní oko ẹ̀rú báwọn ni ẹyẹ máa bìí pé ẹ̀dọ́ ẹ má bínú báwọn ni ẹyẹ máa bìí pé ẹ̀dọ́ náà nà ó ẹ farabalẹ̀ ẹ má bínú ẹ ṣe sùúrù ẹ má bínú. báwo ni ọ̀nà Elédùmarè tó dá yín síbi báyìí ó ṣẹ̀ṣẹ̀ máa pé one human being from Europe ló jẹ́ máa sọ fún yín wípé èèyàn kan wà tó kú fún yín. How does that tí ẹ má lè lo brain ẹ pé kò make any sense it's not logical èèyàn kan tó wà ní Europe olúwa kú fẹ̀yìn tẹ wà ní Nàìjíríà bí àbí tó wà kú fẹ̀yìn tẹ wà ní Africa how does that logical òun fúnra ara ẹ̀ you understand báwo ni ó yẹ máa kú nígbà tí bẹ́ẹ̀ tó ọlọ́run Yahweh tó dá instead tó máa fi jẹ́ kọ́ ọmọ tiẹ̀ kú kí ló tí ò pa Sátánì tó dá yẹn bóun ló dá kò ṣe pá tó máa bẹ ọmọ tiẹ̀ ló máa kú fún ẹ̀ṣẹ̀ tèmi àti yín tá a mọ̀ bí Ádámù àti Éfà kan tí wọ́n exist nínú history tiwa you understand wípé àwọn yẹn náà wá kú tó sọ pé àwọn yẹn ẹ̀ṣẹ̀ wọn làwa wá how does that ẹ wo ṣé ó link ni kò dẹ̀ sí ní everywhere ẹ lọ kóló science èèyàn funfun méjì ò lè bára wọn sùn kan bí dúdú ẹ farabalẹ̀ nísùúrù ẹ mọ ayé yín èèyàn dúdú èèyàn funfun méjì ò lè sùn pọ̀ ṣé ẹ gbọ́ èèyàn funfun méjì ò lè sùn pọ̀ kan bí dúdú láyé so ibo làwa ti wá we don't have any relationship with them ẹ má yẹ kéèyàn kan máa deceive yín. This religion Christianity torí ẹni Christianity is tools to enslave you is tools ni láti brainwash yín kò sí any link ẹ máa gbọ́ àjọra wa ní any link in whatsoever pé àwa àti wọn but they will because wọ́n fẹ́ colonize yín wọ́n fẹ́ brainwash yín wọ́n fẹ́ kẹ́ wà lójú kan okay now ẹ sọ ye ẹ mọ ye church Roman churches tó wà ní Africa how many Roman company ló wà ní Africa because they want to keep you down you understand wọ́n fẹ́ kẹ́ wà lójú kan wọ́n gbé nǹkan tí wọ́n á gbé storybook fún yín kẹ́ máa kà báwo làwọn àti wọ́n ṣe relate wọ́n máa fẹ́ kẹ́ máa mọ̀ pé bóyá we are the same in what aspect báwo la ṣe relate Ọlọ́run Elédùmarè tó dá wa ó ti fún wa ní gbogbo àwọn ways wa Ọ̀rúnmìlà ti wà fábọ̀ ohun Elédùmarè nìyẹn tọ́pẹ́ ní tí tá bá láti mọ̀ you go through Ọ̀rúnmìlà and you be able to get what our get solution sọ̀rọ̀ wa but then they just came with this book and give it to us book ìjọba story book ni gbogbo nǹkan tó wà mẹ́ kò sí nǹkan tó kàn wá kò sí nǹkan tó fi sọ̀rọ̀ Yorùbá tó fi sọ̀rọ̀ Africa bẹ́ẹ̀ ẹ má máa God of Israel tó dá tó pé Israel tó form ní 1948 so kò síbi kankan àti jọra wa so tẹ bá immediately tẹ̀yin gangan bá lè jókòó tẹ bá lè lo brain yín tẹ ẹ dúró de nǹkan tí story book kan sọ fún yín pé tí Bible kan sọ fún yín àbí tí pastor yín kan sọ fún yín you will get
what we are saying, gbogbo àwọn ancestors, gbogbo àwọn big joe, gbogbo àwọn ìyá wa tó wà níbí, including myself, I was an alpha in Islam. Gbogbo àwọn èèyàn wa tó wà níbí báyìí náà ti wà ní either ẹrú or àgùntàn. Ìfẹ́ ilẹ̀ wa ta ní àti àwọn orúmọ rẹ̀ tó wà lọ́kàn àti pé àti lọ àti bọ̀ la fi ń ṣe nǹkan táyì kò bí ẹ̀rọ kan sanwó fún ẹ̀rọ kan. Nǹkan tí màá kàn sọ fún yín ni ẹ kàn lọ jókòó ẹ lo brain yín, ẹ má lo pé nǹkan tí báìbù kan sọ àbí nǹkan tí pásítọ̀ kan sọ, ẹ jókòó kẹ ronú kẹ lo brain yín fún ara yín kẹ wò bí àwọn nǹkan tó ń sọ yẹn ṣó wà lọ́jíkà. Ṣèbí nísìn Israel ń jà kò ṣe gbé báìbù jáde, ó ṣe gbé bọ́ọ̀mù jáde tó bẹ̀ sí ń bọ̀ tó ṣe yẹn mi pé God of Israel má bínú God of Israel America, because America ní Israel gan rí ló ń bá kàn gbé lórí báyìí. America ní Israel gan rí láìlè lórí, so ìyẹn mi pé God of Israel America ni àbí kò ké gbé Bible jáde kò ṣe bẹ̀ sí ń kọrin orin Dávidi ọkọ. So we need to wake up from all these deceive, all this junk of story tó ń sọ fún wa tó ń kàn mọ́mọ́ tó ń create láti wá fi brainwash wa. Àwọn ṣe ń jà sí wọn ṣe bẹ̀ sí ń kọrin, wọn ṣe bẹ̀ sí ń gbàdúrà, wọ́n ṣe bẹ̀ sí ń gbé bọ́ǹbù jáde, wọ́n gbé atomic bomb jáde, wọ́n sì fún kí lórúkọ ẹ̀ ally from Americans and other like-minded country. Ṣé orí yẹn làwọn fẹ́ jókòó sí ni? So the moment ẹ bá lè ronú fún ayé kẹlẹ jókòó kẹ lo brain yín kẹ má lo ìyàwó ancestor sọ ní àbọ̀rọ̀ àbọ̀yè. So akọ́gìtẹ̀ ṣé ń gbọ́ mi? N fẹ́ béèrè question lọ́wọ́ yẹn. Àbí ṣé ẹ kò lè sọ̀rọ̀ ní ẹ lè dáhùn ìbéèrè? Mo ń gbọ́ ẹ sọ question yín. Okay, now ẹni pé kí oníkálukú lo brain wọn kí ká fi mọ̀. So question mi ni nísìnyí pé gbogbo information tẹ́yìn fún wa ń sìn níbo lẹ́yìn ti get ẹ̀, ṣé brain yín náà lẹ ti get àbí? Or is there any source? Báwo lẹ get gbogbo eléyìí? Is it just from your brain? Mr. Ayé má bínú mo wà tẹ̀sí ọkàn mi màá dá yín lóye má bí ẹ má sọ. No, ẹ máa ní láti respond lọ kí n bá lè mọ̀. So gbogbo information ni sìn pé ká jí ká sin orí wa pé tá bá ti jí ká gbórí wa mú. Níbo lẹ ti get information? Is it just from your intellect? Pé ẹ má bínú jàre ẹ kọ́ mi dé mò ń bẹ̀yẹn kan sọ̀rọ̀ bí báyìí kí lẹ sọ. Mo ní gbogbo information tẹ fún wa sìn àti nǹkan tí ancestor sọ àti nǹkan tí ẹ̀yin náà sọ. Ní gbogbo information yìí níbo lẹ ti get ẹ̀, ṣé àtòrí yín náà lẹ ti get ẹ̀ àti brain yín yẹn náà lẹ ti get ẹ̀ ni àbí báwo lè get ẹ̀? ìdí ẹrù information ò ìdí ìwọ ń bẹ̀ mo sọ̀rọ̀. bí irú ìtẹ́sọ pé tá bá ti jí pé ká gbórí wa. Tẹ bá ti dénú ilé ẹ lọ bí mọ́mì yín léèrè tẹ bá ti dénú ilé. Kí n bí mọ́mì mi léèrè mọ́mì ilé iṣẹ́. Ẹja ènìyàn bọ́ ní àbó kò fún rẹ̀. Èmi ni mo jábọ́lẹ̀ kó ṣẹ́ẹ̀tì. Ò wọ́ lórí bàbá mi. Ó kàn wá mú kò ṣẹ́ rí. Àwọn tó Olódùmarè máa pè wálé tó máa yọ kúrò nínú ìgbèkùn yẹn Olódùmarè á pè wọ́n wá tá bá ti sọ ṣẹ́rẹ́ ni tó bá smart bàbá mi tó bá ní ọgbọ́n tọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́ bàbá mi ọ̀rọ̀ tí mo sọ yẹn ó yẹ kó ó bá jẹ́ mi ni màá kọ́kọ́ lọ ronú sí iná ìṣètò tó yẹ kó kọ́kọ́ ronú sọ̀rọ̀ yẹn pé mo ṣèbà Olódùmarè mo ṣèbà onílẹ̀ mo wá káwọ́ sórí mi mò ń wúre bàbá mi kò sí illustration tó tóbi jù tó bá jẹ́ pé brain èèyàn tí wọ́n ti tamper pẹ̀lú brain èèyàn o tó ń ti tamper pẹ̀lú brain ọpọlọ èèyàn ó yẹ kó kọ́kọ́ lọ ronú ọ̀rọ̀ yẹn ni ìbà Olódùmarè Ọlọ́run tó ní wá ṣé tí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ máa gbàdúrà àgbàkú ṣé tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi bàyà bí tẹ́ jẹ́ ìyá ṣé tẹ́ bá fẹ́ fọmọ yín ní nǹkan ọmọ yín máa gbàdúrà ó máa bẹ̀yín láàárọ̀ ó máa bẹ̀yín lọ́sàn-án ó máa bẹ̀yín lálẹ́ kẹ́ tó fún ní nǹkan tó fẹ́ ṣé táwọn òbí tọmọ wọn bá béèrè nǹkan lọ́wọ́ wa ṣé wọn lọ máa bẹ gbogbo aládùúgbò kan wá máa parapọ̀ kan wá máa bẹ̀ wá ni àwa ló bí àwa la pa àwọn ọmọ ẹ̀ wá sílé ayé a máa pèsè tó nílò fún wa dádì mi
wọ́n ní kí n mú wá ní school lẹ́ni o òkè fún mi dọ́là kọ́mọ mi wá máa ní dádì mi ẹjọ́ máa ní kaba ṣantarabala kábàbàbọ̀ dádì mi ẹjọ́ tó rọ́lọ́ ẹ bá mi sanwó school mi leak dádì mi ẹjọ́ ṣó kìí ṣe pé ẹni yẹn ti ya wèrè ọlọ́run yín tí ì ṣe pé ó bá ya wèrè àbí tí ẹ di biblical God tí bá yẹ pé tí ẹ di àbó ya wèrè ẹ máa pé ẹ gbàwẹ̀ lárímòkúta èmi ò sí ọlọ́run bẹ́ẹ̀ ń tèmi mọ́ torí ọmọ mi ò láti bẹ̀mí láti kí n tó bàbá dáadáa o ò nílò láti bẹ́ẹ̀ kó tó pèsè nǹkan tó nílò fún ẹ tó bá jẹ́ bàbá gidi ọlọ́run tó bá ní kó o gbàdúrà àgbàkú kó o gbàwẹ̀ àgbàkú kó tó gbàdúrà ẹ ọlọ́run yẹn iṣẹ́ ọlọ́run tó yẹ kéèyàn máa sìn amúnilẹ́rú ni kò ń ṣe ọlọ́run gidi kò kí ń ṣe ọlọ́run gidi o so ìwọ tó bá lọ́pọlọ tó torí ẹ̀ ṣiṣẹ́ èèyàn ò ní láti sọ̀rọ̀ much ó yẹ kó catch up but ó dùn wá púpọ̀ pé ẹlòmíì is gone ẹ tó wá fẹ́ bá gbóhùn sókè kan bá gbóhùn sókè ẹ ṣeun. ẹ kú iṣẹ́ o. Ó ṣe fún ọmọ tí ń jẹ irú. Ó ṣe fún ọmọ tí ń jẹ irú. Ṣé Mr. Àtàndá yẹn ṣé wọ́n ti sùn ní tọ́ǹbà tí ń bẹ̀ ẹ́ yọ wọ́n sí ẹlárún wọn kàbà? Káwọn èèyàn tó fẹ́ gòkè kan lè gòkè. Mr. Ayo. Kí ló tẹ yọ mí sílẹ̀ lẹ́lẹ̀? Béèrè tẹ béèrè yẹn ó ṣe ni. Kí ló dé tẹ fi béèrè pé ṣé orí wọn ni wọ́n ṣe? Ṣé ọ̀rọ̀ yẹn ó wíwo jù fún yín ni láti comprehend àbí? Mi ò kò wò jù fún mi láti comprehend nǹkan tó ń sáyé mi but èmi mo kàn fẹ́ kọ́ ṣàlàyé nǹkan fún mi ni. Ẹ kàn fẹ́ gbé wọn lẹ́nu jó? Mi ì gbé wọn lẹ́nu jó ìwé làbọ̀rọ̀ gbé wọn lẹ́nu jó. Kí ni purpose tẹ fi béèrè? No, because mo béèrè sí pé tí bá béèrè lọ́wọ́ rí tèmi sìn àbí tí bá ronú tèmi sìn if it's giving me something that is contradictory to what you are saying now báwo ni how do I now báwo mi lè reconcile. Ṣé ọ̀rọ̀ yẹn ò make sense to you ni? No, ó make sense now, ó make sense. So ẹ̀yin wá ìwé kan. Ó make sense. Ó make sense does not mean it's true. Hello, ẹ̀yin wá ìwé tí wọ́n ti kà jáde kẹ́yìn lè lọ kà á mi. No, not necessarily ìwé. Like if táwọn bá lo brain tiwọn tèmi bá lo brain tèmi we would have subjective ideology. Okay, Sherry, àwọn tó ṣe aeroplane tí èmi àti yín gùn lè ní ṣé táwọn yẹn ò bá lo brain wọn ṣe rò bóyá there is a book tí èèyàn kan kọ síbì kan tó ń fẹ́ kà bó ṣe plane. No, that one is different. There are some scientific observations. It's just a question. I just asked a question. I'm asking you tonight. Would they be able to do that? No, wọ́n máa níbi tó ti máa wọ ọkọ̀ lè jáde, wọ́n máa ní àwọn kankan tó máa ti ṣe investigation tó máa ti ṣe tẹ́lẹ̀ tó máa work on àwọn ọkọ̀ lè. I'm not saying they will not do investigation, they will not do any research. My question is that ṣé tí àwọn yẹn ò bá lo brain wọn outside book or anything that is written down ṣé wọ́n máa lè ṣe kí nìyẹn? No, it's depending. If our information come out, then you might not be able to get, and you need to. Some people will have done the research, and you just need to add it with your own research, and you get your results. What is research? What is the definition of research to you? Research is acquiring knowledge. Research is acquiring knowledge. The acquisition of knowledge. I don't put any research. Iṣẹ́ tí àwọn kan ti ṣe tẹ́lẹ̀. Ben. Ìwọ wá ń fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ben. So before you come to a conclusion about iṣẹ́ táwọn kan ti ṣe lé lórí, ṣé ìwé kan ni wàá wò ní àbí kan ni wàá ṣe? No, depending on how vast you want your how o lè wo ìwé kan yẹn máa wò káàkiri náà to have different knowledge.
so what are you driving at? àwọn tó máa Kí ni point? àwọn tó máa ń ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí tó yẹ pé àwọn èèyàn á dẹ̀ máa wò pé wow this person is wonders àbí bóyá ó ṣe nǹkan àwọn yẹn ṣé kí la máa categorize àwọn yẹn sí. Tó ṣe nǹkan tí yàn kan ò ṣe rí. Mm. In what sense? Ẹ máa ní láti break it down. Ṣé be like, is it miracle? Ṣé ń sọ̀rọ̀ miracle ni àbẹ́ ń sọ̀rọ̀ pé... There is a guy tó build the TV without wire tí ò dẹ̀ nílò electricity. Ṣé ìwé kan ti wà tó ti kọ síbì kan tí ó lò. Yeah, he could use electromagnetic wave. Ó possible pé it can't just be something. Ìbéèrè tèmi ń béèrè lọ́wọ́ ẹ̀yin pé ṣé ìwé kan ti wà tó jẹ́ pé òun ló lò tó fi ṣe step by step gbogbo nǹkan tó lò. Yes. There may be a template for nǹkan tó lò but he still use his knowledge ló fi lè ṣe extra ju nǹkan tí ó ti wà tẹ́lẹ̀ lọ. Yes, that's normal. Ó yé mi, nǹkan tẹ́ ń sọ àlàyé sí mi. So, ó máa ní láti... ṣe rí gbogbo nǹkan tó wà nílé ayé náà lénìí tẹ̀ ń wò yìí. Àwa ìran yìí gan, mo lè sọ pé àwa ìran yìí la lazy jù. Because majority of this knowledge, there is a template for majority of them, which our forefathers tán ti sọ fún wa. But we ignore it. We run away from it. We did not listen to them. Why? But we keep on reading book ìwé tí wọ́n wá fi kó wa lẹ́rú. And àwọn forefathers wa gbogbo nǹkan tí à ń wá lọ Sókótó wọ́n ti ní template fún gbogbo ẹ̀. Okay, ṣé oògùn inú rírun ni wọ́n fẹ́ máa ṣe? Àwọn bàbá wa ti mọ bí wọ́n ṣe ń po ewé pọ̀. Ìmọ̀ yẹn ni wọ́n máa lọ béèrè. Ìwọ máa wá fi tiẹ̀ kún. So there is already, òun ni mo fi gbé yín lọ pé ṣe mọ̀ nǹkan tó ń pè ní research. That means already made work. Then you wàá wò. Ìwọ á wá fi tiẹ̀ kún. Á wá tún jẹ́ kó ṣe kí ni? Á wá tún jẹ́ kó you are unique. So báwo lè get already made work? Àwọn already make work. Báwo lè get already made work fún àwọn ideologies? Àwọn kan tí wọ́n lè kà àbí àwọn bàbá wa believe. Is it possible we can get? Okay. Ṣé lọ sí school? Yeah, mo lọ sí school. How many years lẹ lò ní school? Depending on the school, to primary school, ni ṣe university, ni ṣe secondary school, ni I used. Okay. I spent a bit of time. Ẹ má bínú profession wo lẹ wá padà end up sí? I'm in construction. Ṣé rí construction tẹ wà yẹn, ẹ wá ìmọ̀ yẹn lọ ni, and you spend years before you can be a satisfied constructor. Kó tó di kó lè pè ní pé ó yá o, wá bá mi ṣe ilé mi, wá bá mi ṣe àdúgbò mi, wá bá mi ṣe kinní. You spend years, you spend months, you burn your candle reading, acquiring the knowledge. And if you want to be unique in that work, you have to use your own brain aside from what you read in the book, aside from what your èèyàn máa fẹ́ mọ̀ sí èèyàn máa fẹ́ dá sí èèyàn máa fẹ́ dájọ́ gáàyàn lọ. Ó yé mi bẹ́ẹ̀ ni. Ṣé bí Olódùmarè ṣe fẹ́ nìyẹn? Ṣé Ọlọ́run fẹ́ kí ká go that extent? Use your brain. That's why they gave you brain. Why ẹ dúró ayọ̀? No, this one is nísòro why tẹ̀ fẹ́ mọ̀ tá a ṣe débi? nísòro. What you are saying here is different from, you are talking about profession. Profession is knowledge. I feel seek knowledge to for my profession. Now I'm asking is knowledge will lead you marry fún wa láti fi scale this life. Okay, ṣé tí wọ́n bá la ọpọlọ yín bó ṣe wà ṣe kò sí ọpọlọ ńbẹ̀? Àbí? A lè sọ bí ẹ̀jẹ̀ lásán ló wà níbẹ̀. Ló wà lọ́pọlọ tọ̀dọ̀ yín. Big Jos, ẹ bèrè pé tẹ́bí bá ń pa wọ́n. Báwo ló ṣe mọ̀ pé bí ń pa wọ́n? Tí ẹ bá fẹ́ yàgbẹ́, báwo lẹ ṣe máa mọ̀ kó yẹ kẹ́ lọ yàgbẹ́? You know, Shemo, this is the difference. Knowledge that you find Ayo in the wrong way, in wrong ways.
ṣe fine knowledge. ẹni sọ mo fẹ́ Àwọn tẹ̀ béèrè try ẹ̀jẹ̀ gbogbo mo àwọn fẹ́ kan béèrè tẹ̀ try nǹkan láti kan mọ̀ try láti mọ̀. kí la wá ṣe láyé gangan. Ẹ̀ ń gẹ̀tẹ̀ wrong ni. Ẹ̀ ń Okay. gẹ̀tẹ̀ wrong. Ẹ ṣé Àbọ̀rọ̀ Ọlọ́run dá wa wọ́n pé ní ká kí la máa wá sọ ṣe òun láyé ló bá jẹ́ pé ẹni nítorí sùúrù pé ká bàbá máa mi sọ òun ẹ̀jẹ̀ ni. ẹ̀jẹ̀ ẹgbẹ́ Ìyìn ẹni kí la àtọ́pẹ́ wá máa ṣe sọ. láyé bàbá mi ẹgbẹ́ dá wọn lóhùn ẹni kí la wá ṣe láyé àwa jó láyé ni àwa ẹni jó sùúrù láyé àwa can you bàbá mi imagine. ẹni sùúrù ẹjọ Ẹ gbogbo lẹ ẹni sùúrù bàbá mi ẹni ibi kí la wá torí ṣe ọpá láyé àti ìyìn ká máa sọ òun ló ṣe dá wa. ẹni kí la wá ṣe láyé ẹ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan èwo ní tẹ́ bára ẹni yín sùúrù sọ̀rọ̀. ẹni kí la wá ṣe láyé àbí Ọ̀rọ̀ yín ló wà akọ irritating àtàbọ̀ jàre. wọn ní ká wá máa gbọ́ṣẹ́ ara wa ká máa dóbò èyí tẹ́ bá mú kódó ẹ máa dóra yín ìṣó ká máa gbọ́ṣẹ́ ara wa nítorí Olódùmarè dá wa fún mi ká dẹ̀ máa ṣe rere ká máa gbọ́n ṣe ara wa ká dẹ̀ máa ṣe rere. ká máa dóbò ká máa pọ̀ sí Kò jù ká dẹ̀ bẹ́ẹ̀ máa lọ. gbélé ayé ká máa ṣe rere nítorí Olódùmarè dá wa fún mi. ok no problem. ok ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ fi Àgbẹ̀ gẹ̀ẹ́sì dára ọ̀rọ̀ mà àbí. ní ẹ̀yìn àfà. ẹ má lu ọpọlọ tèmi ẹni sùúrù tèmi ẹni sùúrù èmi bàbá mi tèmi ẹni sìn sùúrù èmi ò ẹjọ ẹni èmi sùúrù. ok mo ń gbọ́ yín mo ń gbọ́ yín. Bàbá mi tí òkété bá gbẹ́ ìwò òkété tó bá ti gbẹ́ ìwò á wá lọ gbẹ́ míì á lọ gbẹ́ ancestor ó máa ancestor lọ gbẹ́ míì á gbẹ́ pamọ́ ancestor in case tó bá fẹ́ tí wàhálà bá ancestor dé á gbàbẹ̀ yẹn sá lọ Èké. ẹjọ́ tí òkété bá gbẹ́ ìwò ó máa gbẹ́ extra á lọ gbẹ́ pamọ́ pé tí wàhálà bá dé láti entrance bí báyìí òun máa gba the other entrance òun máa gbà jáde bàbá mi ẹjọ́ ìwé wo lòkété lò láti fi mọ̀ wípé ilé tí mo kọ́ yìí ó gbúdọ̀ lẹ́nu ọ̀nà méjì tí wàhálà bá jáde so láti bí báyìí ẹjọ́ ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán mo bẹ̀ yín ni tí bẹ́ẹ̀ ni wàhálà bẹ́ẹ̀ bá ni gba bí báyìí jáde wọlé màá gba bí báyìí escape bàbá mi ẹjọ́ sà ìwé wo skul wo ni òkété lọ ibo ló ti lọ kọ́ṣẹ́ ìwé wo ló kà tó fi mọ̀ gbogbo nǹkan tó ṣe yẹn ẹjọ́ ẹ bá ẹ dá mi lóhùn. ok ṣe fẹ́ gbọ́ tèmi. irọ́ mi sì gbé bóyá ìgbọ́ fún yín. òun rèé so ọlọ́run tó ṣẹ̀dá gbogbo oníkálukú ọlọ́run tó ṣẹ̀dá wa ó ti give everybody their information what they will need to live their life. ancestor ẹ má ọlọ́run bá bínú tó ṣe broda ayọ̀ ẹ jẹ́ ń yìí dáhùn ẹrú béèrè. àlá ni àbí àgùntàn Ísírẹ́lì. Ẹrú tó bá ṣe àlá. bó ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹrú àlá ni ohun wọn jọ ohun ẹrú àlá. Ẹrú àlá gidi gan gidi. voice wọn from their voice yóò máa mọ̀ pé ẹrú lélẹ̀ pé wọ́n ṣe máa ń sọ̀rọ̀ ló ń Ajé. yàtọ̀. ó yẹ tẹ̀síwájú mo ti mọ ibi tí a máa gbé yín lọ bẹ́ẹ̀. ẹ máa mọ ẹrú ṣá tẹrú bá ń sọ̀rọ̀ ẹ máa mọ̀ pé ẹrú ló ń sọ̀rọ̀. pẹ̀lú ẹ fún àìsàn so yeah. àbọ̀rú àbọ̀yè. ẹ ló wo Àbọ̀yè sùn bá ẹ omi. jẹ́ ń ṣiṣẹ́. ẹ jẹ́ ń dáhùn ẹ má wọ́n ti bínú béèrè gbogbo ilé béèrè ẹjọ́ lọ́wọ́ ayọ̀ wo sùn omi. Bẹ́ẹ̀ gbọ́hùn mi ni. bàbá ń rọra ń bá ẹ sọ̀rọ̀ tá à ń pọ́n ẹ lé má wàá bú anybody ń bí báyìí. bọ́bọ́ yìí ò wá bí láti wá kẹ́kọ̀ọ́ kankan ó wá bí láti wá wáìnì ẹ dẹ̀ ń dá lóhùn ó dẹ̀ ń béèrè àwọn stupid question ẹ dẹ̀ ń fún lésì. Gbogbo ọpọlọ ẹ̀ aláàjì ti gbogbo ọpọlọ eléyìí ọpọlọ ẹ̀ ti dín pátápátá kò lè gbọ́. Mr. Ayọ̀ ẹ káàbọ̀ sórí ètò wa ẹ bá wa ṣe dáadáa méjì tí Muhammadu ṣe. Kò rí kan sọ. ẹ sì fi Muhammadu sílẹ̀ ẹ ti ń bọ́ sọ̀rọ̀ Muhammadu àṣírí àìtí dára àti ìparí tó wà lẹ́yìn. Wáìtàn fi sílẹ̀ wáìtàn yìí máa fi sílẹ̀. gbogbo lẹ má bínú ó nígbà kan ó dàpọ̀ ti ní àgùntàn lòun gbà kan bóyá ó dàpọ̀ ó ti ní kìrìsìtẹ́nì lòun according to nǹkan tó ti sọ tẹ́lẹ̀ ó lágùntàn lòun so mo wàá mọ ibi tó ti ń yà lọ ń sìn. Ṣé wọ́n yọ ni àbó sá lọ? ẹ̀rọ àlá in disguise ni. ṣé ẹ mọ̀ pé sheik wa olówó èkó náà ti sọ wípé àsìkò kan ń bọ̀ àwọn ẹrú àlá wọn ò ní lè napá sókè pé ẹrú àlá ni mí o àti ń bọ́ sásìkò yẹn díẹ̀díẹ̀ tó jẹ́ wípé àwọn àáfàá gan máa dọwọ́ bojú àwọn tó ń wégèlè sọnù náà Ọmọ reason báyìí. àwọn tó ń wégèlè sọnù náà Muslim and Christian wọ́n fi wá colonize wa ni story book lásán ni. Nǹkan tó wọ́n máa máa ṣe fún wa dọwọ́ bojú lọ́kọ sínú ẹ̀. wọ́n ní tí lè bá ń tó bá ti bá bá bí kúrò láti bẹ́ẹ̀. Shut the fuck up irọ́ ni kọ́ lọ mú prove ẹ̀ wá ibi tí ilé tí ijó tí Bible àti Quran tó yẹ pé wọ́n mú jáde kò jò kọ́ mú prove ẹ̀ jáde. ẹgẹ ń dáhùn tiwa yẹn lò
tí àlùkùránì bá lágbára tí ilé ń jó tí àlùkùránì ò dẹ̀ jó àlùkùránì yẹn ò ṣe dá ilé yẹn. kò ṣe dání láti má jò. Kí lè yẹn má láì jó fi pé lè jó tí torí pé kùránì kan ò àlùkùránì wà nù ilé yẹn o ilé yìí ò máa jó o kí ló dé tí ṣèbí ò rí nǹkan bẹ́ẹ̀. ṣèbí nǹkan dìdì ni wáì tí kò ṣèbù lé yẹn ẹ jẹ́ wáì ǹdẹ̀ tí wá kò sọ ṣèbù. fún yín ẹ jẹ́ bá àǹtí mi yẹn sọ̀rọ̀ wọ́n gbọ́. ṣẹ́rí ìdí tí àlùkùránì ò fi lè jó tí ilé bá ń jó ni wípé iná ó nídìí oxygen and paper tán fi ṣe àwọn ìwé wọ̀nyẹn ìwọ ni bible ìwọ ni quran ó fẹ́lẹ́ iná yẹn ò lè rí àyè wọ àárín láti jó ẹ̀rí tẹ́ bá kó gbogbo ìwé tó pọ̀ tẹ́ bá kó jọ tẹ́ bá fẹ́ jó ìwé yẹn ò lè jó láyé ẹ ṣe sọ pé ìwé yẹn náà lágbára mi mọ̀ bóyá àǹtí mi bóyá tẹ́ bá lọ àwọn tí ó máa ń jòwé bóyá bá ti kúrò ní secondary school nípa mẹsìsì a máa kówé yẹn jọ a máa fẹ́ jó ẹ kàn rí pé tí ìwé yẹn nìkan lá jó ló ń inú ẹ̀ ò jó ní jó kò jó dénú. torí pé kò sí àyè kò sí oxygen fún iná yẹn láti wọlé kó lè lọ jó inú ti yẹn. pé cover ẹ̀ thick àti pé cover àwọn máa ń thick extraordinarily àwọn cover kìíní yẹn máa ń thick. cover bible àti quran ó àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. ó tì kì ju ti textbook lọ. A ti ń béèrè lọ́jọ́ yìí ó yẹ kó jẹ́ ìtìjú gan fún anybody tó bá sọ pé òun ṣì ń ṣe Islam a ní pé dáadáa wo ni Muhammadu ṣe látọjọ́ ìyá ààrẹ yọ̀kan. èmi lè sọ ọ mo lè sọ ọ. pẹ̀lú bó ṣe ń polówó ẹ̀ fún wa pé òun nìkan ló dáa jù Allah ti fọ̀ ọ́ mọ́ Allah ti ṣe bá fún. kírun àwọn bàbá wa ti kí adẹ̀yìn kí adẹ̀rí changes kí ló dé. bàbá mi bá ṣe ń kí ló ń bàjẹ́ sí. bó ṣe ń gbàdúrà tó ṣe ń kí bẹ́ẹ̀ láyé ń dolú polúkúrú mu bẹ́ẹ̀ láyé ń bàjẹ́ sí. àwọn èèyàn wa wọn ò fẹ́ gbà etí wọn ti jí orí wọn ti di mẹ́ta kò. ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ fún advice ẹ gbọ́dọ̀ fẹ́ obìnrin tó bá ti wà nínú ẹ̀sìn mọ́ pásítọ̀ yìí ló máa do gbẹ̀yìn. gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ jẹ́ single ẹ gbọ́dọ̀ fẹ́ ẹni tó bá ti kú sí ṣọ́ọ̀ṣì mọ́ o pásítọ̀ ló máa bá yín kọ̀ǹtúrà máa bá yín yọdó lẹ́yìn ẹ̀yin ọkùnrin ajẹ́kákò ẹ̀yin náà múṣẹ́ láti ìbẹ̀rẹ̀ tẹ́ bá ti rí tó bá ti gbé ṣọ́ọ̀ṣì sórí ẹ jẹ́ kó lọ fẹ́ pásítọ̀ yìí kí pásítọ̀ yìí lọ wáyàwó fún àbí káàfà ẹ̀ kan lọ fẹ́ yàwó fún gbogbo ẹ̀yin single tẹ́ jẹ́ single guy obìnrin tó bá ti wára ẹ̀rí tó bá yẹ pé spiritual person ni naturally tó ti mọ́ra ẹ̀ fine but tó bá ti jẹ́ church ẹjọ́ ẹ sá fún èmi náà ti fìgbà kan rí bẹ́ẹ̀ rí o kí n má parọ́ ṣùgbọ́n abi tó jú làdé yìí tí n bá réyàn làmí lójú ń gbà yẹn ni orí mi á pé. bẹ́ẹ̀ni. kí ló dé ibi tẹ́ bá wa dé la wà àgbàdua nàìjíríà wọ́n sì sí. pé orin ìyàn àtọpẹ́ gangan ló ń jẹ ẹ̀ ni ó yẹ kó ti sọ fún wa pé òun ò fẹ́ mọ́ nàìjíríà nìkan. bàbá mi àwọn agbésùnmọ̀mí lọ àtáàkì church wọ́n pa gbogbo ọmọ ọ̀jọ́ pásítọ̀ ọ̀dọ́fẹ́ ẹ bá mi béèrè. pásítọ̀ jàre ẹ̀ ni ó ń tọ́ wọn ni owó wọn ló fẹ́ gbà kò tí ì yé wọn ni nígbà tí pásítọ̀ gan ti ń já wọn báyìí ṣọ́ọ̀ṣì pé lásìkò bá tó tí wọ́n bá bẹ̀rẹ̀ òun máa gbé báíbù lẹ̀ òun máa dira òun máa jà fúlù bàbá òun ṣé kò yẹ kí iye wọn ti máa ṣí. bàbá mi ṣé pásítọ̀ ti fìgbà kan wàásù rí pé òun ní ọ̀fọ̀ lára ò pé tí wàhálà bá dé o òun máa gbé bẹ́ẹ̀ o ṣó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹ dira o wàhálà wá dé wọn ibi tí jésù ti bàbá mi ibi tẹ́tí máa mọ̀ pé jésù useless gangan nìyẹn o. pásítọ̀ ló bilẹ̀ proof car bàbá mi àwọn ọmọ ìjọ ń lo sticker. jésù wá la ẹnu ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ wọ́n wá pa
kí ni ọmọ òkókó yìí ṣe fún àlá olóògbé. méjì device gan bá Ṣé ṣe lè ms bàbá ṣe wà ń bẹ̀ ni àkáǹtì mi kejì yẹn wọ́n ti restrict bàbá ọlájú account. wọn wà mí bàbá ọlájú wọn máa gbé kúrán síta ẹ bá ń gbé wọn sókè. ẹ jọ ọlájúwọn tá a àfẹ́ ṣe àwọn tó tá a máa lọ fún ń wa sìn nímọ̀ fẹ́ sí pé irọ́ àwọn wọn lè mọ àwọn ọlájú àyà wọn ẹ wá tí sókè wọn o. rí tún fún wa táwọn àwọn àfáà ẹlẹ́kùn ẹ̀ máa pè é á sá ọjọ́ lọ kọ́ sìn. bá wa àṣẹ́sítò ọlájú wọn àti píópíó. àwọn òótọ́ wà ẹlẹ́kùn wọn bẹ́ẹ̀ máa tó òótọ́ pè wà wọ́n bẹ́ẹ̀ tó sìn. yẹ pé àwọn nǹkan tó yẹ pé òótọ́ wọn àwọn àfáà ò sọ yẹn fún wa. àfọl ẹja sàlùkùránì kalẹ̀ ó yá ms ṣùgbọ́n ms ò ní pẹ́ láríwá mọ́ kàbá. bàbá ọlájú wọn bàbá mi ẹ jọ irú Salamaleykum. pásítọ̀ ẹ jẹ́ má bínú irú pásítọ̀ tó dọ̀fẹ́ yẹn ṣé kílẹ̀ rò pé kí ni ìdájọ́ tó yẹ ká àwọn ọmọ àwọn fuck. Ó tọ́ wọn sóko parun burúkú oko parun. ẹ gbé mi sí big show ẹ jẹ́ ká kà á dìtì. Mo kí gbogbo ilé o, àbúrò àbọ̀yọ̀. abọ́ gbogbo ìbọn àṣọ ọ̀gá àwọn píópíó Big masters. Juice. Àwọn ẹlẹ́pọ̀n wo ló ń pè yín? ẹ̀yin tẹ bá wá sí tẹ̀ ti ganu sí ibi ẹ ṣàgbé mi sí big show ẹja sọ àlùkùránì kalẹ̀. Yìí ní mọ́ọ̀dù lórí àkáǹtì yìí o, ancestor ló ní mọ́ọ̀dù lórí ẹ̀. Àbí tẹ́ ẹ mo lọ lọ gbé mọ́. lè tó nímọ̀ jù wá. MS wọ́n nípa àwọn òrí mi hard bóyá mọ́ọ̀dù wọn ti pé 30 mi mọ̀. ok moderator gan náà pọ̀ lákàntì. ó yá à ń tẹ́tọ̀ ẹgbẹ́ mi sí big show. ó ẹ ti jẹ́ lára bá a ní gbé kíní sí big screen ẹ yẹ ká mọ̀ sí ẹ jọ a fẹ́ mọ̀. bàbá mi alájùn ẹ lọ gbá àkáǹtì yín tó gbádùn wá. Àníyàn náà ò ní mọ́ọ̀dù sẹ́ ẹ̀ mí ìmọ̀kọ́ tó ṣẹlẹ̀ gbéra wọn yọ ni o gbéra ó ní iṣu ni o kò yé mi. ok ẹ jẹ́ kí n lọ lo second phone mi ó yẹ mọ́ọ̀dì ẹ̀ máa ṣiṣẹ́ kò kàn lè gbà kiri. mi ìmọ̀ kan tó wèrè àwọn tiktok gan ti pọ̀ jù ṣáwọn èèyàn wa gan ò lè lọ ṣe áàpù ni. tọ́ba ní wọ́n bá ń tiktok á máa lọ sí club house wọn mọ̀ pé wọ́n lè pa wá lẹ́nu mọ́ torí mo gbọ́ pé wọ́n fẹ́ bá ń tiktok ní nàìjíríà. nítorí pé àṣírí ti ń tú púpọ̀ jù ń bẹ́ẹ̀ ni ẹ lọ watch tiktok làṣírí ti tú jù àṣírí world tiktok ló ti tú torí ẹ̀ lọ́yìn bá china pò wọ́n fẹ́ bá a nẹ̀. wọ́n ní wọ́n ń ṣeré ni. wọ́n ṣeré kẹ̀. wọ́n ti ṣe bẹ́ẹ̀dì last time wọ́n máa bá. rárá wọ́n ti bá a nẹ̀ us tẹ́lẹ̀ ìgbà tí trump wọlé ìgbà yẹn ló tún ṣe padà. owó ni wọ́n ń jà fún gbà yẹn. wọ́n fẹ́ kí ẹni tó níyẹn ọmọ china ni wọ́n fẹ́ kó tà fún mark zuckerberg wọ́n fẹ́ kó tà fún. ọ̀rọ̀ owó nìyẹn náà kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá àṣírí jù. ọ̀rọ̀ owó nìyẹn. ìyẹn ọ̀rọ̀ owó ni ọ̀rọ̀ business nìyẹn náà. ọ̀rọ̀ owó nìyẹn. àwọn eléyìí ò lérú connection yẹn náà tó máa ní pé torí àwọn èèyàn ń sọ̀rọ̀ nǹkan tó ń jẹ́ kí tiktok máa make owó ni àwọn eléyìí ò lérú connection. bẹ́ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ wọn fẹ́ kẹ́ mọ true nípa nature ok ṣe belief wọn fẹ́. yẹ bí sultan ti sọ ń gbà kan pé orí social media ni kí ló orúkọ ẹ̀ ní terrorist ń sìn bí akọ́ close social media ní bẹ́ẹ̀ máa close bẹ́ẹ̀ ló fẹ́ close nítorí ẹ̀ so èló ni owó tó ń gẹ̀ látọ̀dọ̀ wọn tó máa torí wọn close social media they can't do that na wọn lè torí wọn close social media you understand. ṣe sọ́tàn ṣòkòtò àti ẹ pé àwọn tó ní gbogbo áàpù tá à ń lò yìí ẹ pé àwọn náà lọ ń control world ẹ mọ̀ àwọn tó ní áàpù tá à ń lò yìí gbogbo àwọn facebook gmail àpò yìí àwọn tó ń control world yìí náà ló ní ẹ mọ̀. àmọ́ kì í ṣe gbogbo wa lámọ̀ ni. kò ń ṣe gbogbo wa bẹ́ẹ̀ ni
bẹ́ẹ̀ ni so wọn ò ní fẹ́ ká mọ̀, wọn ò ní fẹ́ ká ṣírí tú. Ó pẹ̀lú àwọn ẹ̀kọ́ rò pé owó nìkan ni, ó pẹ̀lú wọn ò fẹ́ ká mọ̀, wọn ò fẹ́ ká mọ̀ àṣírí tú gan TikTok tó fẹ́ ká mọ̀ ó pọ̀ gan gidi torí ojú tèmi ti là gan o ọpẹ́lọpẹ́ TikTok kẹ́ni ojú tèmi ti là gan gidi gan. Ah, mentality báwo máa ẹ sọ wọn colonize ọpọlọ wa nǹkan tá a máa jẹ́ ní future wọ́n ti fi lé wa lọ́wọ́ láti tipẹ́tipẹ́ láti 18 something. Why don't laugh wa lọ́wọ́. Mr. Babatunde ẹ káalẹ́ o. ẹ káalẹ́ o. Kí ló dé látàárọ̀ ẹ dẹ̀ fi wá sínú comment section kí ló dé. Ohun yìnyẹn ò lè tó ẹ̀mí mi wà. Gbogbo wèrè tí bàbá yẹn sọ látàárọ̀ ó kàn bí mi nínú ọmọ ẹrú yẹn kí ló ṣẹlẹ̀. Àná ohun yìnyẹn ò lè tó sẹ ẹ̀mí mi wà sẹ. Ẹ jọ sọ̀rọ̀ ọlọ́run mo ti pẹ́ comment section kí ló dé. Ẹ kú ètò ọlọ́run á máa fún yín ṣe ìbẹ̀yìn lajú orí lẹ́ ń ṣe fúnlẹ̀ Yorùbá omi ò lè parọ́ fún yín orí ńlá lẹ́ ń ṣe Alade fọ́ ojú ẹ̀ oríran mọ́. Mr. Tunde yìí ti bá mú yín ẹ̀yin lẹ jẹ́ kí n wá sókè o. Ẹ̀wà ta ló fún mi lóhùn. Èmi mò ń fún yín lóhùn ẹ̀yin lẹ jẹ́ kí n wá sókè ẹ ní Muslim níyìn torí yín mo fi send request o. tó Muslim lẹ́yìn wá ká. Ẹ̀mi ò ṣe Muslim inú bí mi ní gbogbo question ọmọdé tí bọ̀bọ̀ yẹn béèrè ló ń bí mi nù. Ẹ jẹ́ máa lọ padà. Ẹ má yọ mí padà ẹ fílẹ̀ síbẹ̀ o. Ẹ máa ṣe ó yá Ọlájùwọ̀n ẹ jẹ́ ká ka àdìtú. So àwọn tó ń ṣe Islam ẹ bá wa mú ìtọ́jọ́ àwọn tó ń ṣe Islam tí wọn mọ̀ nǹkan tí àwọn nílò láti ṣe kí àwọn tó wọ àlùjànnà. So kẹ́ tó wọ àlùjànnà Allah ẹ gbọ́dọ̀ pààyàn fún Allah ẹ gbọ́dọ̀ lọ ja jihad. Nǹkan tẹ́ fi rí wípé àwọn tó ń ja ìjà yẹn wọn kò kú nínú ẹ̀sìn Islam ní àwọn kí la máa pè wọ́n Boko Haram torí wọ́n ti sọ fún wọn wípé bẹ́ẹ̀ ni torí wọ́n ti sọ fún wọn wípé tẹ́ bá ti lè lọ jà sójú ọ̀nà Allah o bóyá ẹ pààyàn àbọ̀ ń pa yín o 72 virgin ń bẹ lọ́rùn fún yín. So ẹ jẹ́ ká wá gbé kinní ẹ̀ sí déédéé làákàyè wípé ní ilé ayé ẹ lè dóbò ní mọ́ṣáláṣí ṣùgbọ́n àlùjànnà ẹ lè dóbò ń bẹ̀ ẹ jọ ṣùgbọ́n ọpọlọ wa. Ẹ mọ̀ pé ẹ bá ti dóbò ń bẹ̀ ẹ ti gba wọn lẹ́ẹ̀mọ́ àbí. Ìgbà tó náà máa fún yàn 72 virgin téèyàn máa dis virgin ẹ ṣé kò ṣe pé ọmọ àdóbò ń bẹ̀ lọ sọ yẹn tí kò kẹ̀ lè ṣẹlẹ̀ ní mosque. So ẹ jẹ́ ká ka àdìtì kí a lè túmọ̀ bí ànábì ṣe gbé wa débẹ̀. Ọlájùwọ̀n ṣe máa ka ìgbésí àbí kémi ka Yorùbá ò lẹ fẹ́ kà ń bẹ̀. Àlùjànnà yẹn gbègbè. Kí ni wọ́n tí ó bá ti tọ́ sí mi? Vikings Adekunle wa pẹ́ Vikings you are there my bro you are watching film that's how it works. Tóyìn lọ.
is the street of. Hey. Ẹ parọ́ o, táyé ń sin àwọn pípù nìkan yín bàjẹ́ sí o. Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ fún mi 1 minute. Ọjọ́ iléyá. Ṣé gbogbo ilé ń gbọ́ mi ṣá? Bẹ́ẹ̀ni. Ọjọ́ iléyá, ọ̀rẹ́ mi tó wà ní Newcastle, security job ló máa ń ṣe. Tó di àárọ̀ ọjọ́ Friday yẹn báyìí, ó wá pè mí. A jọ ń sọ̀rọ̀, ó ní pé everybody pé kò tiẹ̀ pé wọn fún number one kò sí nǹkan tó ń jẹ́ holiday fún iléyá ń bì báyìí níbi tó ń wà yẹn. Pé number two, òun ò tẹ̀lé anybody kó sọ ẹ̀rùn mọ́wájú ta ní UK yìí pé. Saudi tó ń lọ pé ilé ọlọ́run wọ́n ń ṣe wọ́n bí ẹrú lọ́run ni. Anybody kó sọ ẹ̀rùn mọ́. Abẹ́ bíríìjì ló ń sùn. Olówó àárín wa, mílíọ̀nì àárín wa, abẹ́ bíríìjì ló máa lọ sùn tó bá dàn. Àbẹ̀yẹ ilé ọlọ́run wèrè wọn náà jẹ́ ń pariwo. Ṣé èèyàn máa ń kú sí ilé ọlọ́run? Èèyàn kì í máa kú síbẹ̀. Ṣé yẹn ka English àbí Yorùbá ni kí n kà mí jésù? Èyí tó bá wù yín. Okay, narrated by. Èèyàn kú síbẹ̀. Èèyàn máa kú síbẹ̀ ṣá. Ráìtì ọlọ́run gbẹ̀mí èèyàn tiẹ̀ tó wá sí. Narrated by Muad bin Jabal. Bóyá náà bí jù ṣe máa ka méjèèjì ṣe máa ka English máa tó ka Yorùbá fún àmì. Kí ẹ máa kà lọ. Narrated by Muad bin Jabal. Ibi tí a fẹ́ kà ní Jamiu Amitamidi 2616. Bọ̀bọ́ ìgbé wa débẹ̀ pé. I accompanied the prophet on a journey. Ọlọ́run tẹ̀lé Muhammadu òjíṣẹ́ Allah lọ sí ìrìn àjò kan. One day I was near him while we were moving. Ọlọ́run túmọ̀ nígbà tí àwọn ń rìn. So I said, O messenger of Allah, inform me about an action by which I will be admitted into paradise. Ó ní Muhammadu òjíṣẹ́ Allah gbé mi débẹ̀, kí ni mo máa ṣe tí mo máa fi wọ àlùjánnà? And which will keep me far from the fire. Èyí tó máa mú mi jìnnà síná. He said, you have asked me about something great, but it is easy for whomever Allah make it easy. Ó wá ń dá lóhùn wípé ìbéèrè tó béèrè lọ́wọ́ mi ìbéèrè tó dáa ni. Ó ní ó rọrùn fún ẹni tí Allah bá jẹ́ kó rọrùn fún. Worship Allah and do not associate any partner with him. Ó ní sin Allah o, kí ó má dẹ̀ mú nǹkan kan mọ́ Allah. Establish the salat, give the zakat, fast Ramadan, and perform Hajj to the house. Ó ní pé máa kírun, máa ṣe ìtọrẹ, máa gbàwẹ̀, kí o dẹ̀ lọ sí Hajj, kó lọ bọ Allah òkúta lọ́wọ́ ọ̀tún méjì. Then he said, should I not guide you to the door of good? Ó wá sọ wípé ṣé mi gbé ẹ débi tí ó dáa ni? Ó wá dá lóhùn pé ó ní fasting in rainy season and ó dẹ̀ pé kíní extinguish like water ló wà ń bẹ̀. Bíi pé tó bá ń gbà àwẹ̀ ìyẹn máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Extinguishes fire. Gẹ́gẹ́ bí omi ṣe ń pa kóró náà. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ sókè. He said, then he recited, they aside forsake their beds to call upon their Lord. Ó ní àwọn tí wọ́n máa ń ṣe ọ̀nà fìlà, ó ní wọ́n máa ń fi ibi táwọn ń sùn sí láti máa pe Allah olúwa wọn. Until he reached what they used to do. Quran 32:16-17. He then said, okay. He then recited, their side forsake their bed to call upon their Lord, until he reached what they used to do. Quran chapter 32:16-17. Then he said, shall I not inform you about the head of the entire matter?
and its pillar and its hump. èyí tó jẹ́ bí orí àti gbòǹgbò díẹ̀. I said, of course, O Messenger of Allah, he said, the head of the matter is Islam. ó ní pé muhammadu òjíṣẹ́ Allah gbé mi débẹ̀ eléyìí tó jẹ́ olórí ọ̀rọ̀ yìí ní ìsìláàmù. And its pillar is Salat, and its hump is Jihad. ó ní orí ẹ̀sìn yìí ó ní ó jẹ́ mùsùlùmí ó ní gbòǹgbò díẹ̀ dẹ̀ jẹ́ ìjà. Then he said, shall I not inform you about what? ẹ débẹ̀. Then he said, restrain this, and I said, O Prophet of Allah, will we be taken to account for what we say? ó ní gbogbo nǹkan tá à ń sọ ṣe tí ó tún mú ìbẹ̀rù bá wọn wípé gbogbo nǹkan tá à ń sọ yìí o kó má lọ di ọjọ́ kan wàá máa sọ wípé o ò gbọ́ àbí nǹkan tá à ń sọ yìí o ò gbọ́ rí pé Allah ló ń ṣe àkọsílẹ̀ gbogbo ọ̀rọ̀ táwọn ń sọ yìí o. He said, may your mother grieve your loss, O Muhammad. ó wá gbé níbẹ̀ pé tó bá lọ sí jihad o tó bá wá lọ kú síbẹ̀ o ó wá ti ń kẹ́dùn fún ìyá ẹ̀ pé kí ìyá ẹ̀ kó lè fi ara da òfò ọmọ tó fẹ́ ṣe o. ṣé ẹ ń gbọ́rọ̀ lánàá ẹnu muhammadu tó kẹ́ tó lè wọ àlùjọ́nà Allah ẹ gbọ́dọ̀ pààyàn. wọn ò ní gbà pé bandit ni Muhammed, wọn ò ní gbà. ó jagun títí fún Allah ni. wọn ò ní gbà pé bandit ni. wọn ò yàtọ̀ sí fúlàní ló gbà wọlé sí wa lára ló mú muslim gbà wọlé sí wa lára fúlàní ìdórí ẹ̀ lẹ́yìn máa rí pé fúlàní wọn nẹ́sìn mi lè rí christian láàrin wọn bẹ̀lẹ̀ ti fẹ́ rí. ṣẹ́rí àwọn fúlàní yẹn náà wọ́n kọ́ńkà wọn náà ni ṣẹ́rí ẹ̀sìn islam virus ni àwọn ọmọ yẹn wọn gbójú bá nǹkan kan lọ́wọ́ àwọn bàbá wọn ṣe mọ̀ pé àwa báyìí agbọ́njú bá kìrìsìtẹ́nì agbọ́njú bá mùsùlùmí agbọ́njú bá ìṣẹ̀ṣe a mọ̀ pé àwa là ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta ṣùgbọ́n àwọn fúlàní yẹn wọn ò gbọ́njú bá anything mọ́ lọ́wọ́ àwọn bàbá wọn fúlàní ti kọ́ńkà àwọn arab ti kọ́ńkà wọ́n ti gba gbogbo nǹkan wọn so wọn ò ní nǹkan kan mọ́ ju Allah so Allah is their only hope and ṣẹ́rí àwọn fúlàní wọn ò lè fi ẹ̀sìn yìí lẹ̀ cause kí náà fi bọ́lá fẹ́ lọ kí náà fẹ́ lọ bá. tó bá jẹ́ pé wọn lè filẹ̀ ní nàìjíríà nídà tí yọ wọn o pé wípé wọ́n pẹ̀lú àwọn ọmọ bàbá àti ìyá wa. náà la nílò láti yọra wa kúrò nínú nàìjíríà. Nàìjíríà is a business country which is created by Europe and Arab. For the purpose of whatever they want to do. So òun la lè fi pe àwọn ọmọ wa tí wọ́n ti kó sínú àwọn ẹ̀sìn yẹn ẹ padà lọlé bàbá àti ìyá yín ẹ̀sìn yẹn wọ́n fi kó yín lọ́bẹ̀ jẹ ni. bẹ́ẹ̀ni. ayọ̀ yìí ló ń jà pàtàkì. ẹrú gidi ni ayọ̀ ẹjọ́ ẹ jẹ́ ká pa ayọ̀ tiẹ̀. tó bàbá mi ẹ jẹ́ ká ka ẹgbẹ́ bíi sókè. ó kú níyè tiẹ̀ ó kú níyè. Buhari 25. Sọ̀rí Buhari 25 narrated Ibn Umar. Ibn Umar ń gbé wa débẹ̀ pé. Allah's messenger said, I have been ordered by Allah to fight against the people until they testify that none has the right to be worshipped but Allah, and Muhammad is Allah's messenger. Muhammadu ń gbé wa débẹ̀ wípé Allah o ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì tá a dè mọ́nú Kaaba ó ti pa òun láṣẹ ò pé kó o máa jọ́sìn fún pé kó máa pa àwọn èèyàn àbí kó máa gbógun ti àwọn èèyàn títí tó máa fi jẹ́wọ́ wípé Allah ló tó tọ́sìn fún àti wípé Muhammadu òjíṣẹ́ Allah ní í ṣe. nǹkan tó ṣe nìyẹn wọ́n pa òkè Ọlọ́run ló tóbi jù tó máa ń ṣe yẹn wọ́n ti pa wá ni wọ́n ti pa wá. ẹja kàdélẹ̀ gbé sókè. And offer the prayers perfectly and give the obligatory charity. Kí wọ́n dẹ̀ máa yan sàká kí wọ́n dẹ̀ máa kírun déédéé. So if they perform that, then they are safe. Talile.
ẹ bí ti gbé tó. network ṣe ń ṣe nìyẹn. That's the new tactics of TikTok. Tí wọ́n bá ti gbéyàn gòkè, ó ló máa fit ti. So if they ẹ ti perform gbé mi that, gòkè. Ó ní tí wọ́n bá ti ṣe lè mute first. so if so if they perform that, Ó ní then tí wọ́n bá ti they, ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. then they save their lives and property for me, except for Islamic law, and then they are. Ó ní tó bá ti gba Allah gẹ́gẹ́ bí olúwa wọn, tí wọ́n dẹ̀ ti ń mọ̀ pé òun Muhammadu lòjíṣẹ́ Allah. Ó ní ìgbà yẹn ó ní nǹkan ìní wọn, gbogbo nǹkan wọn, ó ní wọ́n ti pamọ́ fún òun. Àyàfi àwọn ìlú tí Allah bá ń jọba lé lórí. Bóyá àwọn ìlú tó gbà fún Allah, àwọn ìlú yẹn nìkan ni ò ní gbé. Àwọn ọmọ rẹ̀ ò ní gbé. So Mr. Ayọ̀, mo béèrè lọ́wọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò wa. Mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé kẹ́ sọ dáadáa méjì tí Muhammadu ṣe. Ṣé lè sọ fún mi náà? No man, ẹ̀yin àti bébí yín Ẹ bá wa mute ẹjọ́. bébí yín tẹjọ wà níbi ṣé bedroom lẹ fẹ́ lò ní ẹ mute now. Oníṣekúṣe ni ẹ ti jọ àlá, ẹ ti jọ Muhammad àtàlà. Ẹ fẹ́lẹ́ lẹ́ni nílẹ̀ o. Mr. Ayọ̀, ṣé wà ń bẹ̀? Kékeré ẹ̀ wò làbọ̀rọ̀ máa bá yín ojú ẹ̀yìn tẹ̀ mọ̀ tẹ̀ ṣe. Ẹ kúrò yín lọ jàre. Ṣó wàá jà ni? Bàbá wa di rich. Ṣé dáadáa ni ẹ ká? The royal. Di royal. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, Ẹ kálẹ́ o bàbá ẹ mi. kú ètò. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n àtòyè tó jù báyìí lọ èdè láti fi lè máa tákù àwọn ọmọ ẹrú yẹn títí tá máa fi bọ́ lọ́wọ́ wọn tán pátápátá. Ṣé rí èmi kàn ṣàkíyèsí pé The royal, ẹgbẹ́nu sí máìkì dáadáa kẹtọ́ ọ̀ràn aṣọ yín ṣe àgbọ̀yìn o. mò ń gbẹ́nu sí. Ṣé ẹ ń gbọ́ mi báyìí? Gbogbo ilé? Yeah, you are audible now. So Ìlọrin lógún ti wọ̀ wá ní ogun ẹ̀sìn ti wọlé sí wa lára jù. Torí àwọn ni wọ́n dẹ̀ yìí hùwà àgọ̀ yẹn títí dọ̀la. Kò sí ọmọdé Ìlọrin tó níṣẹ́ lọ́wọ́, àgbà Ìlọrin náà níṣẹ́ lọ́wọ́. Àná àfà ni bàbá òun, àfà lòun náà. Ibẹ̀ torí pé èdè Yorùbá táwọn sọ yẹn, bóyá jẹ́ pé ilẹ̀ Yorùbá táwọn dẹ̀ sọ pé àwọn kì í ṣe Yorùbá yẹn, ibẹ̀ ni ogun yẹn ti wọlé sí wa lára. Ẹ rí pé ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn àfà yìí láti ẹwò kan tó ṣẹlẹ̀ ní Benue ní last week títí di èní kò tí ì sáfà tó sọ ń pa ẹ̀. Ó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Kò sáfà tó jáde tó condemn Fúlàní ní gbogbo wáàsí tó ń ṣe pé ẹyẹ pa àwọn èèyàn ló kó mọ́ wọn ò condemn ẹ̀ wáàsí wọn ò débẹ̀ wáàsí wọn ò ju ọ̀dọ̀ MS bàbá lọ òun náà wá bọ́ ṣe máa mú. Gbogbo wáàsí tó ń ṣe òjòdó lówó Èkó lọ kò jọ̀dọ̀ ọba lọ́mọ lọ. Kí ló dé wọn ò ṣe wáàsí pé àwọn nǹkan tó ń ṣe láburú táwọn ń ṣe fúlù. Wọ́n dẹ̀ mọ ọ̀rọ̀ pa wọ́n mọ manipulation ṣe wọ́n mọ ọ̀rọ̀ pa wọ́n mọ irọ́ yẹn wọ́n. Pé ọba lọmọ MS ẹ wá máa ṣe sálàlí wà sálà. Àná àwọn yẹn ju mọ́mọ́ lọ àwọn yẹn ṣe máa fọ àwọn yẹn máa wé wọn. Àwọn yẹn ju mọ́mọ́ lọ náà ṣe máa fi MS bàbá àti àwọn eléwé Èkó ọba lọmọ máa wé wọn mọ́. Ṣáyìn lè fira yín wé mú àwọn ni. Àbúta ló gbàdá kó òun bírú ẹ̀ lọ́mọ. Kò sẹ́ni tó gbà because lọ́jọ́ tèmi sìn gbogbo mọ́mọ́ fún ara ẹ̀ kò ní family wọn ò nílé nílùú wọn ní Saudi Arabia bẹ́ẹ̀ yẹn. Wọ́n mú òkú wọ́n ní tí èèyàn bá ti kúlẹ̀ Yorùbá nínú ẹ̀sìn ìmàle wọn yẹn wọ́n á ní kọ́ lọ sí onítọ̀hún sí tẹ́ ṣùgbọ́n mọ̀ọ́mọ̀ wọ́n sì yẹn sí ibi tó fine wọ́n lọ ń fowó wò Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ àwọn kinní burúkú yìí o
adúrú kan tó ṣẹlẹ̀ ní Benue yẹn wọn ò rí nǹkan ẹ̀kan sọ ń pa ẹ̀ wọn ò rọ̀rọ̀ kankan sọ ń pa ẹ̀ ó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀ pé jihad ni ó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀ tó dẹ̀ tẹ̀kẹ̀ mí àwọn èèyàn lọ tó ń sọ àwọn èèyàn mọ́lé mùsùlùmí Nàìjíríà ò rọ̀rọ̀ sọ lé lórí mùsùlùmí ilẹ̀ Yorùbá ò rọ̀rọ̀ sọ lé lórí. Mo dúró báyìí náà ṣá Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ wọn o mo dúró báyìí o. ẹ ṣeun sá Olódùmarè á túbọ̀ kó wa yọ òun náà nìyẹn àwọn Fúlàní ará Ìlọrin Fúlàní wọn ò lè condemn nǹkan táwọn Fúlàní yẹn ṣe ń Benue àfi kọ́ máa sọ pé àáfà làwọn àáfà ni bàbá òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ òun jogún bá Kúndí ni Kúndí làwọn ń jogún bá ìwàkuwà ló ń jogún bá Olódùmarè á wà pẹ̀lú wa Big Joe Zoya o. A kàn tún fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wa mọ̀ wípé àwọn international stone worshipper ni wọ́n so àṣírí tí àwọn àáfàá oníjẹ́ sọ fún yín àwa máa tú àṣírí wọn lójoojúmọ́ ni so we are mùsùlùmí àṣírí international development àbí kí la máa pè é gan tú àṣírí mùsùlùmí àti Yahweh international development ìyẹn ni àwa so ẹ gbé sókè. Please Sọyí Buhari 4376-4377. Ìwé tí a fẹ́ kà ní Sọyí Buhari 4376-4377. Narrated by Aburoja Utaridi. Aburoja ń gbé wa débẹ̀ pé. We used to worship stones, and when we found a better stone than the first one, we would throw the first one and take the later. Ó ní àwa mùsùlùmí òkúta làwọn máa ń bọ o. Táwọn bá wá rí òkúta tí ó dáa ju ilé táwọn ti ń bọ lọ. Àwọn máa jù dànù, àwọn máa wá mú ilé táwọn ṣẹ̀ rí, àwọn máa bọ̀ ní. But if we could not get a stone, then we will collect some heads, that is soil, and then bring a sheep and make that sheep over it. Àwọn máa wá pa àgbò táwọn mùsùlùmí pa lọ́jọ́ ìdí, àwọn máa wá pa àwọn máa wá fi pò lójú àwọn máa fi ṣe dáadáa. Ẹ bẹ̀rẹ̀ láti bí ìyẹ̀pẹ̀ yẹn now. If we could not get stone, we will collect some heads here so here now. Big Joes. Only but if we could not get a stone, then we collect some heads. Tí àwọn ò bá rí òkúta, àwọn máa gbá ìyẹ̀pẹ̀ jọ, that is soil. Then we bring a sheep and make over it. Wọ́n máa ti gbá ìyẹ̀pẹ̀ yẹn jọ, wọ́n máa wá pa ewúrẹ́. Bóyá ewúrẹ́ àbágùntàn, wọ́n máa pa, wọ́n wá da ẹ̀jẹ̀ lé lórí and perform tawaf around it. Wọ́n máa ṣe tawaf káàkiri gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní Kaaba yẹn. Wọ́n máa ṣe káàkiri nǹkan yẹn. When the month of Rajab came, tí oṣù Rajab bá ti dé, we used to stop the military actions, calling this month the iron remover. Tí bá ti di oṣù Rajab, wọ́n máa stop àwọn ogun jíjà, wọ́n máa stop ẹ̀. Action yẹn pé wọ́n stop ogun jíjà yẹn, wọ́n máa ń pè ní iron remover tó máa fi ń dáwọ́ ogun dúró kó fi lọ tọ́jú àwọn nǹkan ìrìn wọn. For we used to remove and throw away the iron part of the spear of every spear arrow in the month of Rajab. Lásìkò yẹn, wọ́n máa mú gbogbo idà wọn, wọ́n máa yọ gbogbo àwọn nǹkan tó wà lára wọn, máa yọ kúrò. Kí ni ẹ̀ sì bo ibi tó tẹ̀lé so mi nílé ìkàwé sí okùn wá kọ́hún sí nínú. Mi mọ̀ sórí o. Big Joe ṣe mọ̀ sórí. Tí wàá lè kéwú. Abureja added. Abureja wa sọ báyìí pé. When Allah sent me Allah messenger, I was a boy working as shepherd in my father's camel.
when we hear about the appearance of the prophet. àbúrọ́jà tó wá tẹ̀síwájú ó sọ báyìí pé ọmọ kékeré sì lòun tóun sì ń sin ràkúnmí bàbá òun ìgbà tóun gbọ́ ìró pé ànábì muhammadu ti dé. We ran into fire, that is to Mutala al-Khadab. Nígbà yẹn, ìgbà tí òun gbọ́wọ́ pé muhammadu ti dé báyẹn ní ibi àtìláàbù yìí ti dé, òun sá wọnú iná lọ ni o. Ẹ bá wa gbé no man's land sókè. Àní mi ní mọ́ọ̀dù lórí àkáǹtì iṣẹ́. Ta ló wá réyàn bọ́ lẹ́ẹ̀kan? Gbogbo mọ́ọ̀lù ti jà lọ sí Dẹ́ẹ̀ṣ. Àbí òjò ń rọ̀ ni? Kí ni gbogbo yín wá ní bedroom lálẹ́ yìí? Àwọn tó wà lókè náà bedroom lọ́kàn gbà. Big Josie náà kílẹ̀ náà wà nínú bedroom báyìí. Ṣé òjò ń rọ̀ nílé ni? Mi mọ̀ o. Ó yẹ ẹja ka ilé. 29 Nisai 2919. It was narrated from Abdullah ibn Ubaid ibn Umar that a man said, Arákùnrin yìí gbé wa débẹ̀ pé. "Oh, Abu Abdurrahman, why do I only see you touching these two corners?" Ó ní ìwọ Abu Abdurrahman, kí ló tí mo máa ń rí ẹ tó máa ń fọwọ́ kọ igun òkúta yìí? Ó ní ìwọ Abu Abdurrahman, kí ló tí mo máa ń rí ẹ tó máa ń fọwọ́ kọ igun òkúta yìí? Mo ń bọ̀, mo fẹ́ fi opportunity gbà wọ́n ọ̀dọ̀. Èmi ló gbé ayọ̀ gòkè, mo fẹ́ ká jọ ta, mo sì fẹ́ wo how intelligent is. So, ó yẹ gbé sókè, bàbá mi. He said, I heard the messenger of Allah say, touching them erases sin. Ó lóun gbọ́ tí Muhammadu òjíṣẹ́ Allah máa sọ wípé kó máa fọwọ́ kọ igun òkúta yẹn, ó máa pa ẹ̀ṣẹ̀ rẹ́. And I heard him say, whoever circumambulates 7 times, it is like freeing a slave. Ó ní àwọn tó bá wá rí ọkùnrin òkúta yẹn ká, pé òkúta yẹn ó máa ṣe kí ni, ó máa pa ẹ̀ṣẹ̀ wọn, ó máa dàbẹ́ ni pé wọ́n dá ẹrú sílẹ̀. Ẹ bá lè mọ̀ pé nínú Islam, òkúta ni wọ́n bọ. Muslim, they are international stone worshipper. Ẹ jẹ́ ká kálẹ̀ kí a tó gbọ́rọ̀ lẹ́nu àwọn àlejò wa. This is Jami and Samidi 961. Ibn Abbas narrated. Ẹ pẹ̀lú ẹ mọ mi o. Ibn Abbas gbé wa débẹ̀ pé. Sorry o. Ṣé fẹ́ kà ní? Ó yá ìgbésókè, gbà mo rí pé ti ganu sí lókè. Jami and Tirmidhi 961. Àdìsá fẹ́ kà náà wọ́n pè. Ibn Abbas narrated that the messenger of Allah said about the black stone, by Allah, Allah will raise it on the day of resurrection with 2 eyes of which it sees and a tongue that is speak with it. Muhammadu òjíṣẹ́ Allah ń gbé wa dé Ibn Abbas ń gbé wa débẹ̀ pé Muhammadu òjíṣẹ́ Allah ń sọ nípa ti òkúta yẹn wípé nípa ti òkúta yẹn Allah máa gbé òkúta yẹn dìde tí òkúta yẹn máa ní àwọn èyí tí ó máa fi sọ̀rọ̀. Testifying to whoever Shekinikon in the truth, believed in the truth. Ó ní òkúta yẹn ó máa ní àwọn tó máa fi sọ̀rọ̀, ó máa ní eyes kò ń gbà tó máa fi ríran. Òkúta yẹn máa jẹ́wọ́ ẹni tó fọwọ́ kàn án ní títọ́ àti lódodo.
ṣẹlẹ̀ hàn mute kẹ́mi bá yín sọ̀rọ̀ bí ọkùnrin sọ́kùnrin. Hello, Mr. Ayọ̀dé TYC. Ṣé Mùsùlùmí ni yín àbí Christian? Muslim ni mi, but Salam alaikum. mo gbọ́ yẹn. Mo ń kí yín salam alaikum. Ẹ ò mute kájọ sọ̀rọ̀, ṣebí mi ò mute sílẹ̀ ní ẹ bá mi sọ̀rọ̀ náà. Mo gbọ́ yín ẹ ṣe béèrè question ni àbí fẹ́. Mo sálámọ̀ sìyìn. Ṣé Muslim ni? Sọ pé rọ́ọ̀dù salam. Mo sálámọ̀ sìyìn wá lè dá padà. Ṣé Muslim ni? Rọ́ọ̀dù salam yẹn farudun fún Muslim ni. It's not, if you are not a Muslim, it's not farudun for me. Nígbà tèmi wá ń sọ̀rọ̀, nígbà tèmi tún ké tí mo tún mú kinní wá, ṣé kò yẹ kẹ́ ti mọ̀, ṣé yẹ kí n yẹ tún máa sọ pé Muslim ni àbí mi ṣe Muslim? No, you saying you're a Muslim does not make you Muslim. Okay. Man who are Muslim? Actually, which one is man who are Muslim? The fact that you are speaking Arabic does not make you a Muslim. You manual Muslim now does not make you a Muslim. Èmi béèrè lọ́wọ́ yín ni pé ta ni Mùsùlùmí? Kí ni wọ́n pè ní Mùsùlùmí tẹ́ ń sọ? Because mo sọ̀rọ̀. This is what Muslim is. Okay. To be a Muslim, you need to believe in the oneness of God. Gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ẹyọ̀kan ni. Wàá gbà pé wàá nígbàgbọ́ nínú gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀. Wàá nígbàgbọ́ nínú gbogbo àwọn ṣùgbọ́n tó ń sọ pé Muhammad ṣe kíní kan. Wàá nígbàgbọ́ nínú gbogbo àwọn revelation ni. You have believe in his angels. You believe that there is day of judgment. In terms of kò sí heaven, kò sí hell, and you believe in destiny. So those are the 5 criteria that make you a Muslim. If you don't believe in that, you're not a Muslim. No. Wọ́n ní pé búníyà Islam, wọ́n mọ ẹ̀sìn Islam, òkú ẹ̀sìn Islam nìyẹn. You are talking about òkú ẹ̀sìn Islam, kì í ṣe nǹkan tó ń pè ní Mùsùlùmí. Yeah, kí ló ń pè ní Muslim? So you are practicing what you don't know. No, you asked me, I responded to you. You are telling me that's not it. I am asking you, what is it? Pillars of Islam nìyẹn. Bí pé kọ́ máa sọ fún yàn pé ta lẹni tó ń gbénu ilé, kéèyàn máa sọ pé òkú tó gbélé dúró. It's different. It's 2 different things. No. You are misinterpreting it. Òun fún òyìnbó sọ, òun fún òyìnbó pera ẹ lólè. Brother mi. Bó ti bèrè lọ́wọ́ pé kí ló ń pè Mùsùlùmí? Dáhùn, answer mi. Kí ni wọ́n pè ní Mùsùlùmí? Òun ṣe mu tí n bá sọ nǹkan tó ń pè ní Mùsùlùmí fún ẹ tó bá rí pé o ṣì ń kọ́. Ìyá sọ mo gbọ́. Tó bá sọ pé Muslim, òun ni al-istislam, ẹni tó jupá ju sẹ́ẹ̀lẹ̀ ni wọ́n ń pè ní Mùsùlùmí. Kì í ṣe pé ó gbà kíní kan gbọ́. Ẹni tó jupá ju sẹ́ẹ̀lẹ̀ fún Allah látara Muslim. Tó bá sọ pé Muslim, kí ló ń pè ní Muslim? Wọ́n yọ látara istislam. Ìjupá ju sẹ́ẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n sọ. Gẹ́gẹ́ bí Quran ṣe sọ, níbo ni Quran sọ pé sùúrù nígbà tó mọ̀ pé o mọ̀, mo ti béèrè lọ́wọ́ ẹ̀, o sọ pé o mọ̀, mo ń béèrè pé kí ni wọ́n ń pè ní Mùsùlùmí. Obìnrin pé kí ló mú yàn jẹ́ Muslim? You are not asking me what is the meaning of I'm asking you, what makes you Muslim ni mo béèrè lọ́wọ́ ẹ̀ o. Kí ló tẹ̀yìn Mùsùlùmí yìí gan máa ń ṣe báyìí náà? So kì í ṣe Mùsùlùmí máa báyìí sí àbí? A béèrè lọ́wọ́ ẹ pé ta ni wọ́n ń pè ní Mùsùlùmí. Nígbà tó kì í ṣe wèrè, ó ṣe máa jẹ́ Mùsùlùmí. Ìgbà tó ní ta ni, ó béèrè lọ́wọ́ mi pé ta ni, o ti wá sọ pé ìjùpá ju sẹ́lẹ̀. Is that ta ni? Wait, let me make you understand. Let me make you understand this. Islam means submission. If you are now asking me who is a Muslim, there are criteria for you to be a Muslim. It's not just jùpá ju sẹ́lẹ̀. You can't just Islam is the literal meaning of submission is the literal meaning of Islam, but there are activities, there are beliefs that are encapsulated in being a Muslim. When you pay, we are going to Islam. Or jùpá ju sẹ́lẹ̀ then. Muhammad. Gbogbo nǹkan tó fẹ́ dì mú yẹn pé criteria tó wà bẹ́ẹ̀ yẹn. I will now tell you now that àwọn pagans ni wọ́n ṣe gbogbo criteria tó ń sọ yẹn. Because wọ́n ní bóyá Islam ní sùúrù. Wà á rí pé tó bá ń sọ̀rọ̀ mi kí n máa interject ẹ̀ ní sùúrù fún mi. Wà á rí pé wọ́n ní bóníyà Islam ala khamsin khawahid, àmọ́ ẹ̀sìn Islam lórí òpó 5 kan. Ṣáàdà tí wọ́n láyé láyé la, wọ́n gbọ́. 1.
wa anna Muhammadan abduhu wa rasuluhu. Yeah, too. Ó tí o ẹyọ kan ṣì nìyẹn o. Yeah. Gba alágbọ̀ kó sì gba Muhammad gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìyẹn ẹyọ kan. Yeah. Ayọ̀ máa sọ kò mọ kéwú má dá lóhùn jàre jẹ́ kó sọ fún ẹ kò correct ẹ. Okay. Now, òpó márààrún yẹn, can you tell me the 5 pillars of Islam? Bunya al-Islam ala khams shahadatu an la ilaha illallah wa anna muhammadan rasul. Wait, is this an interrogation? To really wants to need so like you thought somebody Pé kò mọ kéwú ká wọ́n ti sọ fún ẹni nǹkan kó ti máa ṣe then prove it keep don má rojọ́ pọ̀. I don't have to prove anything to you. Why are you even interjecting in the discussion? Má rojọ́, just say what they ask you. Period. So there's pillars of Islam, there's article of faith. You have to have faith. What I told you earlier has nothing to do with the pillar. It is articles of faith. Believe. You are just going. Me, be articles of faith. What makes somebody a Muslim? Wait. Can you hear me now? Can you hear me? I'm with you. You asked me what makes somebody a Muslim. I said there has to be 5 complete articles of faith to be a Muslim. Prophet Abraham did not pray. Anabi Ibrahim, Watuki Musalat, Watuki Zakat, some Ramadan. I'm asking you. Abraham, she Muslim na Abraham. No, I'm asking you. The Quran, Islam, Ibrahim, Prophet Abraham was a Muslim. Muslim, Abraham. Muslim. I will show you in the Quran. Oh yeah, Quran. Big Joe, my book Quran. Oh yeah, give us the verse. Let me then break my Oma lulẹ̀ tó lọ yẹn, ibi tó lọ yẹn máa lulẹ̀ ń bẹ̀ bọ̀ ni. Ibi tó lọ yẹn, o máa lulẹ̀ ń bẹ̀ bọ̀ ni. Ẹ fúnra yín sọ, àwọn dáàdì ẹ ti wá bí wọ́n ti sọ, wọ́n rí sọ. Ọmọọba ẹ jẹ́ kó prove ara ẹ̀ kó má dàbẹ́ ni pé. Òun náà ni mo sọ fún sílẹ̀ ni ó máa lulẹ̀ bọ̀ ibi tó lọ yẹn ni. Ẹ jẹ́ kó yà fún bẹ̀ bóyá dákẹ́ bá sọ. Àwọn ará ilé máa George, ó yá mú, à ń gbádùn yín Mr. Ayo. So yeah, Mr. Ayo, hello, don't be insultive. Tó bá insult, àwa náà a ní insult lọ́wọ́. Tí bá wọ́n fún ẹ wá dé wà máa kí ni. Ó ti ẹ̀ rude. Mo mọ́dà if you are interjecting, you are insulting me. Mo mọ́dà kan tó máa ń lò, ó rude. Ọmọọba ẹ má bínú. Àkáǹtì mi lélẹ̀. Olajuwon is talking to you. Hello. Are you listening? So please, and for Ojomitoro ni. That does not mean you should use that an opportunity to insult people here. No, I'm not insulting anybody. If I'm having a conversation with somebody and you are interrupting me, you are insulting me. There is a way you can pass your information without insult. Please. So, verse wo lẹ fẹ́ jẹ́ kí a gbé wá? Mumbo, I want to TikTok can follow live you want them fit on some comment. Am I like you want drop? Okay. I know the verse in my head, but I want to give you the reference. So to me wa. Oh yeah. F1 proof. F1 proof. Let me see. What is my Quran? Ma salon so. Kí ló wí? Ẹgbẹ́ mi sí big phone. So, ibi tó lọ yọ máa lulẹ̀ ń bẹ̀ ní ayọ̀. Bẹ́ẹ̀ ṣe sọ́ba àwọn ará alé ń máa rò bóyá àfẹ́jẹ́ kọ́ mẹ́rin wọn wá. Èrò lẹ́mi ìgbà kò lẹ́rìí tó bẹ̀ sọ yẹn kò lẹ́rìí bẹ́ẹ̀ ó máa dá sí rọ̀fù ni. Mr. Olajuwon. Ó máa dá sí rọ̀fù ní ìsìnkú ẹ bá wo. Ṣé ní access sí Google ṣe ní access sí internet tó ti bá kúrò ìbáyìí sí bá mi ní máa tún. Just give me the verse. I will. No, that's it. I can't remember the reference. I remember the verse. It says Malkana Ibrahim. It's not a Yahudi, it's not a Soro. Say it loud. Let me hear you. He's a Alawo Elebo. He's a beggar. Well, let's see more like you are. That don't Is that Lule, what's that?
Olajuwon, can you hear me? Can you hear me? I think you are the only one that is mature here that wants to have a conversation. Stop So, no, talking that. That's you can't be very laughing. You're having a conversation, you're laughing. You're making me seem like I'm stupid. See, ní liability láti rẹ́rìn ni. No, you can't be making jest. But me sorry, It's our mouth now. Are we not allowed to laugh? pé Abraham ò kì í ṣe kéèké fún sẹ́wọ́n ẹlẹ́bọ ni confam ẹlẹ́bọ. Olajuwon, can you hear me? brother. Can you do you have access to, like, if you type it on Google like that, it will give you the reference. That what? That the Give us a reference. Me if I minimize scrolling by no me if I minimize scrolling. Minimize for 1 minute go the drop where when you drop it we'll bring it back. We'll bring it back. Because for anniversary, I'm about more. Big Joe's. Ó ti pẹ́ tí má dá lóhùn jáde àdébí tó lọ yóò máa lulẹ̀ bọ́ bẹ́ẹ̀ ni yóò máa kébọ̀ nísìnyí. Big Joe's. Ó ti pẹ́ tí wọ́n ti àwọn dáàdì ẹ̀ last now. àwọn dáàdì ẹ̀ wọ́n ṣe tí wọ́n rí sọ. ọ̀bọ̀ yẹn mo bá sọ̀rọ̀ ní ìjẹta bá nà lórí TikTok but ọ̀dọ̀ àkàndọ̀ lò ó change your kind ní ìsìnkú mo dá fọ́ọ̀sì ẹ̀ mọ̀. ibi tó lọ yẹ ó máa tẹ́ bọ̀ bẹ́ẹ̀ ni. Nǹkan tó kọ́ wọn náà nínú àmùsùn ìyẹn tó ṣe máa. Ẹ bá mi fi aspirant nílẹ̀ o. That's why I fi gbé ètò ìkàlẹ̀ kalẹ̀. mi ò rántí orúkọ tó lò last time yẹn lórí àkáǹtì mi lè. kíní kan loop àbí loop kíní kan lórúkọ ẹ̀. ó máa sá lọ ní ìsìn báyìí. Àwọn ọmọ wa tó ní. Oya. Ó kàn pariwo pé mo ní account. Ta ló ráyè máa ṣe account kì í ṣe ń gbọ́ mi. So, Mr. Ayo, calm down. See, níbí báyìí, I know you are hearing me now. Má farabalẹ̀, kò sẹ́ni tó ń bá ẹ jà níbí báyìí. Àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, they are elderly person. no, I don't give a fuck about anybody's age. Kò sí kò tó kọ́ mi pẹ̀lú age anybody. If you respect yourself, I respect you. 6 years ní èjì ẹ̀ 20 years ní èjì ẹ̀. So Olajuwon, Quran 3 verse 67. Quran 3 verse bàbá mi mo bá ẹ má Quran 3 verse kìíní. Quran 3 verse 67. Big Joe ó yá ìjọba mi gbé síta Quran 3 verse 67. Quran 3 verse 67. Okay. So ما كان إبراهيم يهودا ولا نصارى ولكن كان حنيفا مسلما. So kí ló sọ bẹ́ẹ̀? Ṣé gbọ́ alárúbáwá? Mr. Olajuwon. Yeah. Ó ní pé Abraham was neither a Jew nor Christian. He submitted in all uprightness and was not a polytheist. Sorry, ló gà pé Muslim tó ń sọ bẹ́ẹ̀ yẹn. Let me now. Let me just educate you in one thing. I'm sorry to use that word. Yeah, no problem. Tó bá sọ pé Muslim, tó bá sọ pé Teslim, kéèyàn submission náà pé bẹ́ẹ̀. It's Islam, not Teslim. Tó bá sọ pé it's Islam, submission ni wọ́n pé bẹ́ẹ̀. So word tó lò ń bẹ́ẹ̀ yẹn kò mean pé ṣe ló ń ṣe ẹ̀sìn yẹn gangan bíi pé kéèyàn lọ school àbí kéèyàn sọ pé house pé okay. ṣe mọ náà wò ẹ ṣáà lọ lé kí ẹ ṣe náà wò. calm down tó máa sọ pé wọ́n house èèyàn síbì kan so mọ̀ pé normal house ilé but wọ́n sọ pé wọ́n house èèyàn síbì kan wọ́n lè lo wọ́ọ̀dù yẹn fún nǹkan ẹ̀mí kò mí pé ilé lọ́ mí ní another sense ìkan tán lò ń bíbà yìí ọ̀rọ̀ yẹn gogogogo ni wọ́n lò kò mí pé wọ́n identify as a Muslim nínú context yìí. What's your point now? I don't understand what your point is. Your point is that pé
wọ́n ò lò as a wọn ò lò muslim as a ibà àbí wọ́n muslim identify rárá wọn ò lò as a kí muslim ló wọ́n sọ rárá kí ló sọ. Ibrahim ò Okay, ṣe muslim now, rárá. Ayọ̀, wọ́n ní gbogbo kì í ṣe Christian. Mr. Ọmọba Ní Mr. sùúrù, Ọmọba let me Mr. Ọmọba enlighten you. ẹ fara balẹ̀ no Let me I'm not enlighten engaging you you. I'm not Hold engaging on, you. we are here together. You don't have anything to enlighten me about. Okay, Mr. Olajuwon, let Ọlájúwọ̀n me béèrè lọ́wọ́ ẹ̀ make you pé wọ́n understand ní kì í this. ṣe Christian kí wá ní ẹ̀sìn ẹ̀ ń gbà yẹn ń gbóná kọ́ sí. Ask that question, So let me Ọlájúwọ̀n. respond to you. They said he's not a polytheist, he's a monotheist, and he's a submitter. Kí wá ni wọ́n So pè it ẹ̀sìn does not kí ni wọ́n matter. pè religion náà? Ọmọba farabalẹ̀. Muslim is just an Arabic word, farabalẹ̀. Mi ò Dádì ráyè ẹ̀ ló jẹ́ ń bá kí wí let yẹn me o, talk to farabalẹ̀. Olajuwon. Dádì ẹ̀ ló ń bá wí yẹn o, dádì ẹ̀. Mo ti gbọ́ tiẹ̀ tó bá ti Dádì ẹ̀ ló mo ń bá ti wí yẹn gbọ́ o. tiẹ̀. Ayo, if you Olajuwon. want to continue, if you want me and you to continue this conversation, then you should regard Mr. Omoba torí bàbá mi. Yeah, I will regard him if he does not interrupt my conversation. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa drop ẹ̀ ṣe understand. So tá a bá ń sọ̀rọ̀ tí mi ò bá bú ẹ tí mi ò lè sọ̀rọ̀ búkú sí ẹ so wò dáadáa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi ṣe understand. I was talking to Ọlájúwọ̀n pé he should ask you this question. So ní kí n má ta sí ẹ ní òkè mi lè ta sí ẹ dọ̀. So Ọlájúwọ̀n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí wá ní ẹ̀sìn Abraham gbà yẹn nígbà tí wọ́n sọ pé kìí kẹsẹ̀. Okay, okay. Let me give you the room. Ẹ ta sí mi mọ̀gbọ́n. Ẹ ta sí mi. Ó dà pé bẹ́ẹ̀ ní ká má ta sí mi. Ó ń dún ìwọ̀n ẹ ta sí mi. Kí wá ní ẹ̀sìn Ibrahim gbà yẹn? So this is let me make you understand. Ṣe fẹ́ gbọ́ tèmi. No, máa fún wa ní proof bí tó kọ́ sí fún wa ní Quran verse tó kọ́ sí ẹ̀sìn ilé. I will give you. No, this is proof enough. Listen. This is proof enough. Ṣe fẹ́ gbọ́ tèmi. And then I will ask you a question. Who is the first Muslim? Mohammed, Who is the first Muslim? Let me answer now. Let me respond. Wait. To you Who now. is the first Muslim? Let me respond to you. Who is the first Muslim? Prophet Adam is the first Muslim. The first mankind. Okay, on the earth. Fún wa ní proof. Give us the proof, like you did now. Check it. This guy is just making. No, it's not a simple question. Just give us this proof. As you give us this now, you know the proof in the Quran. Kó mú bí Ibrahim bí ó ṣe sin Allah àti. Ìyẹn ò jẹ́ ti débẹ̀. Kọ́kọ́ fún wa ní proof pé Abraham Mustami is the first Muslim now. Ẹ kọ́ sọ pé Ibrahim ṣe Muslim. Mo gbọ́ gbẹ̀yìn láti fún mi. Eléyìí ò mí pé Muslim ni. Wọ́n ní kò kì í ṣe Christian, kò kì í ṣe Jew. So wọ́n specificate ẹ̀sìn ẹ̀ síbẹ̀. So now I'm asking you that. They said èmi tó yẹ mọ̀ ń bèrè lẹ́wọ̀n ẹni tó gbọ́ lárúbáwá bẹ́ẹ̀ yẹn. I asked him that what is the word there. The fact that you are saying somebody is a Muslim does not mean ẹ̀wọ̀n kọ́ sí ìbàgbé Muslim ni now. So and I ask you, who is the first what Muslim? Is this? I'm reading Arabic here. It says he's a Muslim. Wait, what? No. This ayah says he's a Muslim. Ayo, let me just explain. Olajuwon, let's go back to. Let me respond to what you said earlier. You said something about we are using house analogy. Ìbéèrè tèmi ju tẹ́ lọ àbí? Okay, Olajuwon máa tán. Ìbéèrè yín ò ju tẹ ẹ̀kọ́ ń gbé lọ síbòmí ni ẹ̀ ń gbé mi lọ síbi ibòmí ni ẹ jẹ́ parí tó wà lẹ́yìn tán. Màá ṣe wá gbé ibi tí Ádámù ti jẹ́ first Muslim máa fún yín. Wo Abraham is the first Muslim. Yes, ẹ ti sọ tẹ́lẹ̀ máa fún yín proof. Oh yeah, give us before we catch up. Ẹ jẹ́ parí ẹ máa wálẹ̀ kankan. Ọlájúwọ̀n tó jẹ́ fún wa léyìn ẹni ìsìn báyìí bóyá fún wa lélẹ̀ fún wa níyẹn náà. Tí bá fẹ́ fún yẹn ní ẹ̀sìn máa ń láti kúrò ní gọ́. Èmi ò kí láìkẹ́ ẹjọ́ kúrò má wọrí tó bá ti jọba àgbẹ̀ pàṣókè má wọrí we are here. This is the problem. I don't want you driving me away. That's the problem. Because mi ò fẹ́ ọgbọ́n ni. Just give us a verse that is Abraham is the first Muslim, then I will be a Muslim this night. Bàbá mi ọmọ ọba nǹkan tí bọ̀bọ̀ yìí ń ṣàlàyé ń bí báyìí nígbà pé kéèyàn gba Olódùmarè gẹ́gẹ́ bí ẹni tó dáa nǹkan tó ń sọ ń bí báyìí kò mí kò jẹ́ Muslim. Má dà lóhùn ọ̀rọ̀ ló mú ayò kò jẹ́ ní kó fún wa ní verse first Muslim yẹn gan ni ó kó. Ẹ mú wọn bí yìí Abraham tán fún yín Abraham kan ló sọ̀rọ̀ ní Kùránì Muhammadu ló ń kéèmù wọn ọmọ bo ni Abraham ẹ̀sìn wọn ni wọ́n fún àwọn tó wà ní geographical location yẹn ìwé wo ló fi pè wọ́n wá sẹ́yìn. Madam, you are saying things you have no clue. You are saying things you have no knowledge. Ẹni kò fún wa ní verse Abraham is the first Muslim. That one is interested. She has proved everything. Gbogbo nǹkan tí Big Joe ń sọ ni Big Joe ní prove. So don't say what you don't know. Ayọ̀. Nǹkan tó ń sọ níbí báyìí Hanifa ni Muslim nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé ó jẹ́ ẹni tó gba ẹni tó dá yẹn ó juwọ́ jùsẹ̀ fún ẹni tó dá ó juwọ́ jùsẹ̀ fún gbígbé kéèyàn gbà pé lóòótọ́ o Ọlọ́run ló dá mi o
nǹkan tó ń explain ní bíbá yìí ni nǹkan tí bíbá yẹn explain nìyẹn wọ́ọ̀dù yẹn nu ọkàn ni wọ́n lò kò mí pé bí a ṣe sọ pé Ọlájùwọ̀n tó bá tẹ̀ jẹ́ mùsùlùmí báwo ló ṣe gba ṣàádà? nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn. ẹ farabalẹ̀ that's the wait bẹ́yìn sọ̀rọ̀ yẹn kókó tó jẹ́ kí n máa wá bíbá yìí mo fẹ́ lọ wá fásì ádámù yẹn wá fún yín. ló máa wá ẹdẹ ń dẹ́gẹ́ tó máa sọ̀rọ̀ kí n máa lè fún yín lésìn. Nǹkan tá à ń sọ ọ̀kan ẹ̀ náà gbájúmọ̀ ẹ̀ kò wà. so níbẹ̀ yẹn níbí báyìí sìn tó bá sọ pé muslim ni then ibo ló ti kírun ibo ló ti gbààwẹ̀ ṣé ó gba muhammadu gbọ́ torí pé first wait adam ò kírun adam ò gba muhammadu gbọ́ jésù ò kírun jésù ò gba muhammadu gbọ́ abraham lásán gbogbo àwọn yẹn ò kí ń ṣe muslim. I'm making exactly that's what I'm making you understand. Your concept of Muslim is so bogus. You don't even know what you're saying. You are the loudest. Let me bring that down for you. Big Jose news, but when you can lie to my left Big Jose news. Big Jose mute ọkẹ fún ọmọ yẹn lọ́yàn jàre. Bọ̀bọ́ yìí sórí èmi bẹ́mi ṣe wà yìí èmo tètè máa ń unleash anger mi o bó ṣe ń lo foul language látẹ̀kùn yẹn it's better you stop it so mo ti fún ẹ ní last one. Nílẹ̀ ṣé iná ṣe ń bú wa lórí ètò yìí. Pé ó rude bó sọ pé ó rude. Ẹni kó fún wa ní verse Abraham first Muslim ìyẹn lè kò lè rí mú jáde tí Jésù máa fi dé. Àti Abraham. Abraham kó fún wa nìyẹn. Tó bá ti kó fún wa nìyẹn bí tẹ́ máa dúró sí nìyẹn. Tẹ́ bá ń ba rojọ́ yẹn máa rojọ́ gẹ́tàkàtà ni mo mọ̀. Ìgbà tí wọ́n sọ pé tó bá jẹ́ mùsùlùmí nǹkan márùn-ún ló fi ń dá mùsùlùmí ó máa gba Allah àti Muhammadu gbọ́ ṣé Abraham tó ti kú wá gbà ó máa padà wá gba Muhammadu gbọ́ ni. Ó máa padà gba Muhammadu gbọ́ ni irọ́ tó ń lò irọ́ tó ń pa nìyẹn wọ́n ṣe gbogbo sórí yẹn wọ́n lọ wu sẹ́yìn kó ba lè suit kan tó fẹ́ ṣe fún everybody ni nígbà tó ń kọ́ sínú ẹ̀ pé kò kí n ṣe muslim kò kí n ṣe christian ṣé o kí wá lẹ̀ sí ẹ ṣe kọ́ sí pé muslim ni wọ́n kọ́ síbẹ̀ ṣé àwọn muslim àwọn christian lè gbọ́ verse yìí kọ́ máa pòwèrè àbẹ́ ìṣeré ni ẹni ò kí n ṣe christian ó ti yẹ ká jẹ pé christian wà ní kó wá bá wọn fa fáàsì yìí táwọn ti ní christian lórí ẹ ká bá wọn fà á gbé gbọ́ wọn náà ò kí n ṣe christian. Bàbá mi ọmọ ọba mo tẹ̀ sí nísì wọn lẹ bàbá mi ẹ̀dá gẹ́gẹ́ ṣe rí ẹ̀wọ̀n pé bí àwọn christian ti máa bá àwọn muslim fà wọ́n tó ṣápítà yìí ṣe ló máa dà nígbà tí ṣètọ́nà àti ẹ̀rọ gidi gan ni ṣápítà yìí gan wọn ní kò kí n ṣe christian. kí ṣètọ́nà àti Allah tó bẹ̀rẹ̀ jà kíìpù fáàsì yìí a máa lójọ́ mi fún christian àti muslim lórí platform wọ́n ṣeré ṣẹ́rí islam ó wá takò christianity ó wá bá wa kó wèrè pdp and apc ni àwọn afi wá ṣeré. ṣé mo kọ́ ta máa ṣe ọjọ́ tí àwọn àfáà yẹn tó bá ti sọ pé àwọn kírísítẹ́nì ṣe kinní kan àwọn kírísítẹ́nì ò dá kinní kan a kò máa lọ gbé ayé ayé wá sí. ẹ wá bèrè lọ́wọ́ kírísítẹ́nì pé igbó wọn ní òkè ṣe muslim ìbá alámọ̀ rí ṣebí àwọn kírísítẹ́nì ló mọ abraham rí kí ló kọ muslim ń bẹ̀. Ayọ̀ má lọ bẹ́ẹ̀ ni yàrá ro tètè padà wá kí tiktok má fún àwọn já o kò má sọ pé àwa la já o ó lè kàn lè wá láti update. bó ṣe wà yẹn kò lè rí tó lọ wá yẹn kò lè rí Jésù máa fi dé ó máa sá lọ ni from there ó máa sá lọ ni ìrora àwọn bá ti ń lẹ́nu báyìí máa fún wọn ní ukin bá ti lọ gbé ọ síbi verse bá ti lọ gbé lọ síbi Abraham bá ti lọ pé owó òun ní fíìmù sí báyìí ayé ti bàjẹ́ nìyẹn ó ti nọ́ọ̀kì nìyẹn ẹ̀ǹjẹ́ kó kó bẹ́ẹ̀ mọ̀ tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ mí yẹn nígbà ibi ìwádà dúró sí lọ mú fáàsì yẹn wá àwọn bàbá àìmáàmù wọn rí mú wá ó ń wá lọ́wọ́ ni ó ń bi gúgù lọ́wọ́. mo dẹ̀ máa fi ṣápítà yìí máa fi dájà christian àti muslim lẹ o. ìkọ́ ló ń dá nìyẹn. ọjọ́ táwọn christian bá ti wà bíbá ayé táwọn èèyàn sọ̀rọ̀ against muslim. ṣùgbọ́n àwọn christian náà yarí pé àwọn lè fún àwọn apá ẹran léyà pé ibi Isaac náà fẹ́ lò ní
wọ́n fi rúbọ kí ló kan Ismail ń bẹ nínú Quran. Muhammadu sáré jí kí ní ó wá ẹ̀rí jáàkì ó ra jáàkì ẹ̀yìn. nínú Bible Isaac nínú Quran Ismail. So tẹ́ bá ti rí Muslim àti Christian méjì lókè tó máa ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ tẹ̀ bí pé inú ta ni wọ́n fi pa náà fi rúbọ nínú ìwé tí àní Isaac nínú ìwé tí yín kọ́ Ismail yá báwo lè jẹ́ ẹ fèsì ara yín. Bóyá ìtumọ̀ Isaac ni Ismail ṣàhámà. Even gan mo bi Google mo bi kíní gan lérè chat GBT lórí gan òun gan orí sọ ó sọ fún mi pé wọ́n dárúkọ sínú Quran wípé wọ́n rò bí lọ pé they believe is Ishmael. So now me àwọn kan gbàgbé pé tí wọ́n fẹ́ fàdé ọ̀gbọ́n tí wọ́n fẹ́ get ẹ̀ máa bí chat máa bí AI léèrè àwa mú àwọn oríṣiríṣi evidence ọ̀rọ̀ wa máa wá pick tọ̀rọ̀ bẹ́ẹ̀. Dàgbùkùtì yẹn dẹ̀ mọ̀ jàgbàjàgbà. Ó ti lọ àwọn lọ. Ẹran bọ. Àwọn lọ. Àwọn báyìí lọ ó padà wá. Ọmọ àlè ebú lọ máa búkúrà. Ẹsẹ̀ wọn jọ̀bọ̀jọ̀bọ̀ nu. Èmi wà pé ó rùd púpọ̀ yẹn rùd mo ti bá ṣàṣì bá àgbà mi last week. Bàbá mi àmújálẹ̀ thanks for the gift bàbá mi. Ó rùd. Mo mọ̀ ó rùd. Òní mánà kan rí àtọ̀. Bọ̀bọ̀ jápa nù ó jápa gidi. Jápa kẹ̀. Gbàtọ́ ti lọ fọ́ǹbù ó ti lọ dárúkọ Abraham yẹn mo kó máa hùkù síbẹ̀ mo ti gbé lọ síbẹ̀ pé ó yá ẹni first Muslim ó wá ní pé ó ti sọ bẹ́ẹ̀ pé òun ní first Muslim ó yá ọmọ fún àṣẹ wa. Mr. Didi ẹ máa bọ̀ o wọ́n ti sọ pé ẹ̀yin kan lẹ̀ ní Abraham ẹ̀yin Christian kan lẹ̀ ní Abraham wọ́n ti náà wà Mùsùlùmí la ní Abraham kì í ṣe ẹ̀yin Christian. Ìwọ play wẹ̀rọ Muslim fún Christian wá ti rí Christian. Àbúrò pé mi gbọ́ rí. Bàbá mi thanks for the gift. Ọmọ àlè yẹn ti lọ jẹ́ kí n lọ wá sálẹ̀ náà ó ti rọ́gbẹ́. Nẹ́tíwọ̀kì wèrè wo tó lọ wá yẹn kò lè rí Jésù máa fi dé. Ìwé tí ń wá wàkúwà kiri ni tí wọ́n ti dúró sí kan àgbákò ẹ̀. Ó ti lọ rárá kò yẹ sísàlẹ̀ rárá àtọ̀. Ewu kọ́lọ̀ ṣàrú. Ó wá dùn mí time tẹ́ dé mi wá sókè yìí o ní pé mo máa educate bọ̀bọ̀ yẹn. Bàbá mi ò gbórí ẹlẹ́mọ̀ sọ. Bàbá yẹn rude kò lè gbọ́ ó rude. Bàbá mi ò gbórí ẹlẹ́mọ̀ sọ. Kábíyèsí mo kí gbogbo léwa ìlàbọ̀ ṣiṣẹ́. Ògbà àtọ̀ yẹn kújọ́ mẹ́ta o. Gbàdọ̀ bàbá o. Jẹ́kan pẹ̀lú fani tábà ti rí rẹ ní tipẹ́ ẹ̀kọ́ àti làǹkiri ẹni. Mo máa ń really enjoy àwọn programs yìí ọ̀pọ̀lọpọ̀ gbà máa kọ́ dákẹ́ máa wà nínú kọ́nà tàbí kí n wòye lórí YouTube. Tí bá àwọn programs yìí lórí YouTube mo ṣáà máa ń rìnrìn dang it's always very very funny. Ẹ ṣe máa ń mọ àwọn people yẹn mọ kọ́nà. Nǹkan tí ò yé wọ́n ti parọ́ fún wa tipẹ́ sórí náà wọ́n ní ìsìnbáyọ̀ ní kò ní túmọ̀ mọ́ àti lè ka Kùránì wọn ní English ní Yorùbá ní lágbègbè tí wọ́n fẹ́ so ibi tí wọ́n fẹ́ àìdí sí kò sí mọ́. Ohun tó máa fẹ́ fi ń parọ́ fáwọn èèyàn wípé Abraham Muslim ní stuff is the definition tí wọ́n ń lò. Ó dàbí nígbà wípé ní síbáyìí olóríire ẹ jẹ́ kí n ṣàlàyé tí mo mean. Now gbogbo alamọ̀ pé kò sẹ́ni tí ò lè ṣoríire kò sẹ́ni tí a lè pè ní olóríire right olóríire ó describe èèyàn kan tó ṣe oríire alright now kéèyàn kan wá sọ pé kí òun develop religion around oríire káwọn kan wá 10,000 years later àbí couple of years later kó wá sọ pé
èèyàn kan báyìí tó ṣoríire ní ọdún tó lọ òun gangan ní olóríire àkọ́kọ́ òun ló kọ́kọ́ ṣẹ̀sìn olóríire just because ó ṣoríire. Now what is my point here? Abraham, according to the Abrahamic belief, òun ni first person to identify as a monotheist, all right? Bàbá was a polytheist. Ṣòye yín? Kí n dẹ̀ ni polytheist ẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sìn tí ó gbàgbọ́ nínú nǹkan ẹyẹ kan wípé ilé ìbáyìí ni mò ń sìn tó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan bí kò máa ọ̀tọ̀ làwọn tó ń sin iná ọ̀tọ̀ làwọn tó ń sin omi àbí tó gbà pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tó dẹ̀ ń sìn lẹ́ẹ̀kan náà. Monotheist òun ni ẹni tó ní ìgbàgbọ́ nínú nǹkan ẹyẹ kan péré. Now in Arabic definition for that thing òun nìkan ni pé Muslim. Èèyàn kan tó ní ìgbàgbọ́ nínú one kilon deity òun ni Muslim. That is by definition. Now àwọn bàbá wa ta ní ìgbàgbọ́ nínú Olódùmarè as the only deity out there. I'm just using the word deity loosely just for this conversation so I can, share my points. Carry my points around. Àwọn bàbá wa ta ní ìgbà pé Olódùmarè nìkan ni deity tí ó ní agbára tó lè ṣe and that can do and can undo. By Arabic definition, they are Muslims. But do they practice Islam as a religion? Fuck no. Ẹ má bínú pé mo lo French ńbẹ̀ yẹn o. In fact, they are not in any way related to Islam. Was Abraham related to Islam? No. But by definition of him being a monotheist, ṣòye wọ́n pè ní Muslim just because he is a monotheist. It's just the same way tí àwọn Christian ṣe máa sọ pé onígbàgbọ́ òun ló kọ́kọ́ nígbàgbọ́ pé entity kan ló wà tí wọ́n ń bọ òun máa pè ní bàbá ìgbàgbọ́ torí pé òun ló kọ́kọ́ change their world narrative wípé kí o kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ ká máa sìn àbí bọ lẹ́ẹ̀kan náà ó change sí ẹyẹ kan òun ẹni àkọ́kọ́ láàrin wọn láwùjọ wọn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ṣe ń pè ní bàbá ìgbàgbọ́ táwọn Muslim náà dẹ̀ ṣe táwọn Lárúbáwá náà ṣe pè ní Muslim. It's not because they practice Islam. Islam is the religion, but the word, the terminology that describe whoever believes in one deity, only Muslim. And that doesn't mean the person believes in Allah, or he believes in Yahweh, or he believes in he just believes that there is only one deity. Orúkọ tó bá wà wù ló lè fún. So, tabade ilẹ̀ Yorùbá, within our own spiritual system, within our own spirituality, by Arabic definition, we are Muslims. But do we believe in Allah? No, we don't believe in Allah. We don't know who Allah is. Are we Muslim? Are we Islam? No. But tabama lo èdè Lárúbáwá tó bá yẹ pé èdè Lárúbáwá là ń sọ Muslim wọn máa pè wá torí pé a nígbàgbọ́ pé Ọlọ́run kan ṣoṣo ló wà. Ọ̀rọ̀ mi yé? Mi ò pè wá ní àwọn ẹlẹ́sìn Lárúbáwá o. I'm just using that. I'm using the word itself to explain nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣóyé? So àwọn people yìí wọ́n máa fẹ́ pa irọ́ because ọ̀rọ̀ yẹn tó ṣàlàyé pé èèyàn kan nígbàgbọ́ nínú Ọlọ́run kan àbí tó nígbàgbọ́ nínú one particular deity. Nísìbáyìí ká ní pé àwọn Buddha yẹn wọn nígbàgbọ́ nínú nǹkan míì. Ṣé mọ̀ pé by definition they are Muslim. Ọ̀rọ̀ mi ń yé bẹ́ẹ̀ yẹn. They are Muslim because they believe only in one deity, which is Buddha. Tó bá jẹ́ wípé iná nìyẹn kan ń bọ tí ò nígbàgbọ́ nínú nǹkan mi tí ó dà pé nǹkan mi wà. By definition, the person is Muslim. Nǹkan tí wọ́n fi ń parọ́ fáwọn èèyàn káàkiri Muslim lélẹ́yìí torí pé Ọlọ́run ó gbàgbọ́ pé Ọlọ́run kan ló wà ẹnikẹ́ni tó bá ń practice monotheism tó bá ti ní ìgbàgbọ́ wípé there is only one deity òun ni wọ́n pè ní Muslim. Now ìwọ tó bá wá sọ wípé kí o deity ẹ tó gbà
ó ní Allah. Wọ́n wá lè associate your Muslimness with Islam because you are not going in the way of the Islamic belief. Ọ̀rọ̀ mi yé? bọ́ yóò jẹ́ ká sùn bàbá mi. Wọ́n ní láti máa make that clarification fáwọn people yìí otherwise wọ́n kàn máa pa irọ́ fún yín. Ìgbà wo ni Islam dé tán sọ pé Adam ò ní Muslim àkọ́kọ́ ṣó make sense. èmi náà bó ṣe ṣàlàyé tí mo ṣe rí wọ́ọ̀dù yẹn nínú kíní yẹn mo sọ fún un pé eléyìí ò mí pé ẹni yìí ń ṣe ìṣẹ̀yìnṣẹ́ sí Exactly. ó kàn lo wọ́ọ̀dù lásán lélẹ́yìí just like word and meaning ìwé kan kọ̀ wọlé then break it down to digest it into a meaningful meaning kan tó wà bẹ́ẹ̀ nìyẹn tó ń sọ pé wọ́n ti lo ọ̀rọ̀ yẹn ó ti jẹ́ Muslim ṣé ọ̀rọ̀ yẹn ò ní meaning má lo as subject ó má lo as ọ̀rọ̀ ní pé òkè o meaning nǹkan yìí lélẹ́yìí. Exactly. Nígbà fún àpẹẹrẹ tá a bá ń ṣe ẹ mọ̀ pé téèyàn bá lọ sí church ń sìn báyìí èèyàn kan máa sọ̀rọ̀ wọ́n máa preach ní èdè òyìnbó èèyàn kan máa tún sí èdè Yorùbá ká ní pé ilẹ̀ Lárúbáwá ni tó bá sọ pé onígbàgbọ́ lẹ́ni yìí ó máa sọ bla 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 Muslim ọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀ni bàbá mi. torí pé ó ṣe kí ní onígbàgbọ́ nínú one deity bẹ́ẹ̀ wọ́n á fẹ́ máa pa irọ́ fún yín ara nǹkan tó fi ń múyàn jẹ náà nìyẹn tó bá wá rí i pé ẹ ti ń ka irọ́ wọn just like tí ọlọ́gbẹ́ni yẹn ṣe ó máa ṣe kí ni jápa náà lọ́nà ó máa jápa ni ẹ ṣe jèrè àbọ̀rúbọyè gbogbo lé. mo ṣọ́ọ̀bù yẹn wọ́n jápa network ló drop wọn. ó irọ́ ó jápa ní network tó drop ẹ jẹ́ ṣàlàyé nǹkan tó ṣe fún yín ó máa gbé fóònù ẹ̀ kúrò ó máa mọ̀ọ́mọ̀ kúrò yóò máa gbọ́ nǹkan tó ń lọ ó máa wà bẹ́ẹ̀ torí pé ó ti leave screen ẹ̀ ọ̀rọ̀ mi yé torí pé ó ti leave screen ẹ̀ after a while ó máa kick ẹ̀ out. Ó possible kò ṣì wà nínú àwọn tó ń wo program yìí lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ torí pé kò sí ọ̀n kìíní ẹ lè má mọ̀. Greatness far greatness no I'm a Muslim in one common. Okay. Ẹ má dá far greatness ẹni yẹn parọ́ ẹni yẹn sọ pé Abraham is a Christian father of faith ló tún wá sọ pé òun Muslim òun wáìnì yìí ni ẹ lè gbé wọn wá sókè o ẹni yẹn wáìnì yìí ni ṣá. Bàbá ọmọ Ọlámuyè sọ pé ayọ̀ yẹn ṣì wà nǹkan mẹ́sàn-án. You see ẹni yẹn ṣì wà ń bẹ̀ sẹ́ kí lórúkọ ẹ̀ náà. Ayọ̀ BTYC. Ayọ̀ the tycoon ó ṣì wà ó ṣì wà ń bẹ̀. Ayọ̀ the tycoon ó ṣì wà nínú viewers so nǹkan tó ṣe nìyẹn. Ayọ̀ tó bá má sá fún aláàárí gbogbo nǹkan tó ń ṣe. ṣe báyìí sí kó máa bọ̀ lókè mo ti gbé padà wá sókè. So Ayọ̀ ẹkọ ṣáà mo gbé àwọn. má wọrí má rojọ́ fún anibas yẹn. mo tún always bring derogatory word ṣé o lè sọ ṣé bó ṣe lọ láti nǹkan ṣé wọ́n lo foul word fún ẹni. a ní kó máa ti sọ kó má bínú kó fún anibas yẹn tá a fẹ́ pè pàṣókè nìyẹn. mo ní anga ìṣó má bínú. o ní anga ìṣó máa jẹ 14 ni. o lè gbá mi létí látòrí fún un. ó máa jà ní ìsìn báyìí fílẹ̀ ọgbẹ́ ó máa dà kí ẹrù. Ayọ̀ ọmọ Yorùbá ń gbogbo wa. Mr. Ikoyi, I totally agree with what you said. Okay. I totally agree 100%. Like. Bàbá mi ẹ máa kó tó fún wa ẹ fún anifas ló mú wa yẹn. Ẹ fa yín balẹ̀ tẹ́ ẹ̀ ń pa lóṣù létí. Má máa sọ bẹ́ẹ̀ ká ìyá ayọ̀ wọ́n. Àlàyé fún abalẹ̀ we are having a conversation now we are having fun. Ẹ filẹ̀ mi mọ̀ rí òun náà mọ̀ rí so ọjà máa ṣe bájú wa lọ. Bí Islam ṣe kọ́ wọn nìyẹn. Ṣé mo rí pé táàbà tí ìríra wa rí táàbà mọ́ra wa rí ẹ̀ là ń lò fúnra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kò wáyé ká mọ̀. Ìyá ọmọ Yorùbá nìyẹn Fúlàní lélẹ́yìí o.
So yes, this is what you need to understand. And hold on, wait. Before we proceed into this argument, all right, I want you to testify if I were wrong with my explanation or if I were right. I'll mute it. Mr. Ayo. So nobody muted you. Yeah. So with my explanation, would you say your explanation I was right very, very or I beautiful. was? Your explanation was very, very beautiful. The only problem I have with your explanation is you have a misconception in your explanation. Okay. But the Quran has cleared it. The Quran has cleared everything. So yeah, this is it. First and foremost, verse Adam yẹn wá náà. But before I even bring that verse of Adam, I need to first, with what you just said, I need to expatiate on that Adam's verse. See, Muslim is an Arabic word. Mm-hmm. So my forefathers, my ancestors were not Arabs, so they don't know anything about the word Muslim. Okay. So the fact that Abraham did not call himself a Muslim, or Abraham didn't speak Arabic, so Abraham he didn't speak Arabic, so he won't use the word Muslim. He was submitting to God. And to ban submit to God, don't submit to a single God. The right God. You said something about Buddha, but about submit to Buddha. So the only difference now is that the concept of Buddha is different from the concept of the God. So you need to understand one thing. Hold on, before we proceed into that, let me correct one thing. You know, when we talk about one singular God, you know, it is only people's personal perception that make them come to a certain conclusion. Nítorí pé kò sẹ́ni tó tí rí Ọlọ́run rí for a fact. Ohun tí èèyàn bá rí àbí tó bá rò àbí ohun tí àgbègbè ẹ̀ bá ṣe tó bá dá lọ́kàn rẹ̀ as ẹni tó dá òun ṣóyé òun ló máa consider as the supreme deity. All right, or the supreme God, whatever you prefer to use. Let me come in there. No. Hold on, wait. Because the concept of monotheism, the concept of monotheism is not limited to Christianity, Islam, and Judaism. The concept of monotheism goes beyond those three religions. Any individual person that believes there is only one deity, whether it is Allah, Yahweh, Jesus, whatever, anything you see as the only creating deity, monotheist. You can look it up. So it's not limited to Abrahamic religions. Ó ti tún sá lọ. Because mono simply means one. Tei, T-I, means God. Sure you get. So the ism, I be the ism to one ben, believer is like explaining the thing, like who believes in one God. He who believes in one God. That is monotheism. Monotheist. Language ni àwọn kìíní àbí scientific language ni mono yẹn. Bóyá Greek or scientific language. I think it's Latin. Okay, Latin. Yeah. Mono, di, tri, tetra. Exactly. I'm going on. Okay, bàbá mi. The first Muslim. Surah 3, verse 18. Allah converted to Islam. Kí lẹ sọ? Gbọ́ yín dáadáa, bàbá. Bẹ́ẹ̀ni. Ṣé ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín báyìí.
Mo ní tẹ́ bá ṣe Quran chapter 3 verse 18 ẹ rí i pé Allah ni the first Muslim Allah converted to Islam. Ẹnìkan ẹjọ́ ẹ ṣì kẹ́ka. Quran kini 3. Chapter 3 verse 18 ẹ rí ibi tí Allah ti convert to Islam. Is it possible? 3. Kúrán kí ló ní ká gbé wá? Chapter 3 verse 18 ẹjọ́ ẹ kà á. Allah himself is a witness that there is no God worthy of worship except him, and so are the angels and people of knowledge. He is the maintainer of justice. There is no God worthy of worship except him. So gbogbo wọn convert to Islam. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn Allah jẹ́rìí pé kò sí Ọlọ́run mìíràn àfòun. Does that make sense? So ọkùnrin tó ń sọ̀rọ̀ tó ń ṣe kùrukùru bẹ́ẹ̀ yẹn pé kí ni nǹkan ṣe ń pàkọ́ Allah ni the first Muslim. He converted to Islam. Ṣé rí Allah yẹn nǹkan tó ń wá bẹ́ẹ̀ yẹn ni pé ó ń wá superiority fúnra ẹ̀ ní nǹkan tó ń yẹ fúnra ẹ̀ máa sọ pé. Ẹgbẹ́ mi sí big string. But why must he convert to Islam if he is God? Ọmọọba. Ọba tó lá bí ó pè lọ́nà. Mo fẹ́ kẹ́ explain bẹ́ẹ̀ yẹn fún mi ẹni kò explain fún wa o. Allah take shahada o di Muslim. Ó nà lẹ́sìn kan yẹn náà. Àwọn ṣèékì wa máa gbọ́n síbí. So ó dùn mí pé àwọn ms ò sí ń bẹ̀yẹn àti olówó Èkó. Máa jábọ̀. Mo fẹ́ kí wọ́n wọ́ọ̀kì lórí súrà yẹn àti àyà yẹn. How can Allah convert to Islam if he is God? He took shahada. Allah máa witness ló sọ. Allah shahada. Wàhálà. Ṣé nígbà tí mi bẹ̀rẹ̀ apologetics yìí it was 1992. Bẹ́ẹ̀ gbogbo information tó wà nísìnyí kò sí ngbà yẹn mi ò tiẹ̀ rí àdéhìí rí Quran nìkan ni. Bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ẹ̀mẹ̀tẹ̀ àbá ti gbàjọba wọ́n dẹ̀ ti fọ́ ike Islam. So ẹjọ́ ẹni kí wọ́n explain o bí aláàtí láti take ṣáádà láti Ó dà pé brother yẹn tún padà wá. I'm going through a lot with this network. So I mean, it's very interesting that you say you're having issue with your network. Every time you leave, doesn't show that you left. Bàbá mi kò yí ṣe kàkà bí ìtàn ni. Mute. Eleka. Okay, Ọlájúwọ̀n jẹ́ ká kọ́kọ́ ka bí ìtàn náà. Okay, Shahida Allahu annahu la ilaha illa huwa al-malaika wa ulul ilmi qa'iman bil qisti. La ilaha illa huwa al-azizul hakim. Only Allah himself is a witness that there is no God worthy of worship except him. And so far the angels, Allah gba shahada. And so far the angels and people of knowledge. And so far the angels. Okay. He is the maintainer of justice. There is no God worthy of worship except him, the Almighty, the wise, the all wise. So Allah ti gba shahada. So kó tó di bala gba shahada yẹn irú ẹ̀sìn wo ló ń sìn gbà yẹn Ògún àbọ̀yé àbí Ṣàngó. Àná o dájúdájú èmi Allah o la ilaha illa o kò sẹ́ni tó tó sìn àyàfi Allah. Wàláhì àtàwọn ṣọlájú ń gbọ́ mi báyìí torí kàn kí wọ́n rántí. So this verse. Ẹ yọjú Ádámù yẹn pé Ádámù ni first Muslim yẹn yá. Ó dà pé bàbá mi kò yí ń bá wọn sọ̀rọ̀ kí tó gbà Mo wọ́n. wà ń bí. Ó dà pé ń bá wọn sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ni, àwọn náà ló ń ṣàlàyé wọ́n tún ti ń lọ. Quran 2 verse 37-38. So that's where Adam is the first Muslim. But that's so to Baqarah verse 36-37-38. 36-37-38. So, but that's by the way. So, Mr. Ikoyi. Wait. Hold on, wait. Did you say Quran chapter 2? Yeah, so that's Baqarah.
verse 37, 38. Jesus Quran 2 37 38 èmi mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ yẹn ò lè papọ̀ mọ́ nǹkan tó wà ń bẹ̀ yẹn. Chapter 8, right? Oh God. So what chapter? What is saying this? Bàbá mi ò lọ ẹlẹ́mọ̀ṣọ́ ó ní Quran chapter 2 verse 37 38 Quran chapter 2 verse 37 38. Mr. Ikoyi, Ikoyi Esho. Discuss the time about lawyer me. I don't want us to. Of course, yes, she want to finish it. It is very, very important. Then Adam was inspired with the words of prayer, and by his Lord, so he accepted his repentance. Surely he is the acceptor of repentance, most merciful. That is chapter 37. Verse 37, verse 38. We said, descend all of you. Then when guidance comes to you from me, whoever follows it, there will be no fear for them, nor will they grieve. But those who disbelieve and deny our signs will be the residents of the fire. They will be there forever. O children of Israel, remember my favors upon you. 37, 38 is the one. So yeah, this is because why between the support the Muslim No. Okay, let us go back. All right. In fact, Ejabere that's 36. But Satan deceived them, leading to their fall from the blissful state they were in. And we said, wait. If you read that and you didn't get the fact that it's hold on, wait. Let me get there. Hold on, wait. Okay. Leading to their fall from the blissful state they were in. And we said, descend from the heavens to the earth as enemies to each other. You will find in the earth a residence and provision for your appointed stay. Then Adam was inspired with words of prayer by his Lord. That's how is the first Muslim. Wait, so whoever said the prayer. Wait, let me know. It was sent guidance from his God. No. This verse said, then Adam was inspired with words of prayer by his Lord. So he accepted his repentance. Surely he is the acceptor of repentance, most merciful. So how does that explain him being the first Muslim? Let me see if I can get the interpretation in Yoruba. Àwa máa dẹ̀ mú wá ibi tí ẹlòmíì ti sọ pé òun ni first Muslim tó máa hàn débi first Muslim. Verse kìlá kan yẹn 36 kọ́lá kan yẹn. Quran chapter 2. Mr. Ikoyi, what is a Muslim? Who is a Muslim? Because he's not. You told me, I already said it earlier. So yeah, I said it anyway. That's the misconception I said you had. So your misconception here is that for you to be a Muslim, you have to pray 5 times a day, you have to fast in Ramadan, and so all those criteria now. Exactly. Before you can actually be considered a Muslim, all right? Before you can be called. Bashada. No, wait. Before you can be a Muslim. Sister, tell us no. Sister, address it clearly. 36, right? Eh? Mo fẹ́ ka Yorùbá ni. 37 38. 37 38, okay. Lẹ́yìn náà, Ànábì Adam rí àwọn ọ̀rọ̀ kan gbà láti ọ̀dọ̀ Olúwa rẹ̀. He received revelation. Wait. This is what he said. This is what the concept. No. Mo ti ka Yorùbá o. I'm not making this up. I can open my camera so you can see it. Lẹ́yìn náà, Ànábì Adam rí àwọn ọ̀rọ̀ kan gbà láti ọ̀dọ̀ Olúwa rẹ̀. Ó sì gbà ìpèwàdà rẹ̀. Dájúdájú, Allahu
òun ni olùgbà ìrònúpìwàdà àṣàkẹ́ ọ̀run. Nǹkan tí Quran sọ nìyẹn. So how does that describe him A being Muslim. a Yes, because he submitted his will to God. No. Ó gba ìrònúpìwàdà. No, wait. Listen. Ó gba ìrònúpìwàdà, he repented to God. Ó ronúpìwàdà, ó gba ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Olúwa He rẹ̀. received the revelation. Wait, this is it. He received the revelation and he repented. So Let's see English again. Oh no. Well, you okay now. So Mr. Ikoyi, let's go back. Let's drive back a little bit. So for you to be a Muslim, why people say Adam, Abraham, and all these people are Muslims? It's not because they that's not a Muslim. You have to first know that there is one God. You have to. That's why I said our criteria. I was explaining to Olajuwon. What makes you Muslim? Number one, believe in one God, believe in messengers, believe in angels, believe in the day of judgment, and believe in revelation, believe in destiny. That's what makes you a Muslim. So during the Hold on, wait. Let me finish what I'm saying. Let me finish. Sorry. No, I want us to realize. Wait, let me finish what I'm saying. Let me finish what I'm saying. So during the course of time, láti bàtà ayé tí ń jẹ́ ayé, whoever falls into those category of 5 beliefs is what we call a monotheist, a Muslim. Either you call it a monotheist. No. That is not what a monotheist is. That is what a Muslim is. Anytime about being sorry, ẹ bá wa wo definition monotheist. Monotheist means believing in one God. I'm not telling you. I'm telling you that's what a Muslim is. That is what. Okay. No, because you said something else earlier before you corrected yourself now. Yeah, not monotheist. That's what a Muslim is. Okay. So then Muslim now, if my forefathers, my ancestors didn't understand Arabic, so they might not use the word Muslim. Maybe Eledumare was the prophet sent to them, and Eledumare is not a prophet. Eledumare is not human, so Eledumare cannot be considered a prophet. I wanted to say Obatala. I wanted to know. Don't take my words. I'm not an expert on this field. So if Obatala, let's take for instance, if Obatala was the prophet sent to to my ancestors, they had to follow him. They have to believe in whatever it is he's revealing to them. He will come with miracles. They have to believe in angels. They have to believe that this life, there is an afterlife. They have to believe in the day of judgment, and they have to believe in destiny. So, in the course of time, they are who we call Muslims. And you have to. So now, we Muslims, we current Muslims now, are following Prophet Muhammad. We believe in Prophet Muhammad. So before Prophet Muhammad, Prophet Isa came, Jesus came. Before Jesus came, Prophet Musa came, Moses came. And all these different people, God sent over 120,000 prophets to the world. Different prophets. Whoever follows those prophets during their time are Muslims. Okay, so now, based on your explanation of what Muslim is, I found some errors, that actually describe the so-called Adam and Abraham and whatever as Muslims. You said, he that believes in the end of time and resurrection. Believe in the day of judgment. The day of judgment, right? Yeah. There was no concept of day of judgment during the time of Adam. There was no concept of day of judgment during the time of Abraham. All right. So those two cannot be considered Muslim. All right. So you cannot call them Muslim just by your definition. No, there is absolutely nothing like day of judgment during their time. What makes you believe? What makes you think that? What makes me think that? What's the proof? What's the proof for that? Okay. So during the time of Adam, all right. Yes. There was absolutely nothing like you will rise again and become and stay with me in everlasting life, right? The concept of rise again. Wait. Hold on, wait. The concept of everlasting life actually started
after the flood. Because prior to the flood, God was a God of judgment. You mess up, He strikes you, bam, you collect your judgment. That's it. That's the biblical narrative. Well, I'm telling you from Abrahamic perspective, not biblical narrative, because there was give me a Quranic evidence that Abraham believed in the end of time. Give me a Quranic evidence that you said Adam believes in the end of time. Ṣé ń gbọ́ mi báyìí? Okay. So you start reading from verse 41 downward. Wait, what did you say, please? Kill us all. Chapter. Ṣé mi lè bá sọ̀rọ̀ abẹ́lẹ̀? No, Mondo answer, and by your console, so I was curious, maybe you're talking to me. No, I said chapter 19, you start from verse 41. Okay. Quran chapter 19. Ejaba mi base okay, maybe by. Quran 19. 41. Verse 41. Okay. And mention in the book, O prophet, the story of Abraham. He was surely a man of truth and a prophet. Yeah, continue. Continue. Okay. You said 31, right? Okay, 41. 41. So 42 now. Remember when he said to his father, "O dear father, why do you worship what can neither hear nor see, nor believe you at all? O dear father, I have certainly received some knowledge which you have not received. So follow me, and I will guide you the straight path. O dear father, do not worship Satan. Surely Satan is ever rebellious against the most compassionate. O dear father, I truly fear that you would be touched by a torment from the most compassionate and become Satan's companion in hell." Yes, that's it. So which torment is he talking about? You will be tormented by Satan. That doesn't mean you will live and die. No, not by Satan. No. Listen to what he said. He said, "Yeah, Abati, inni akafu." That I'm scared that you. Oh dear father, I truly fear that you will be touched by a torment from the most compassionate and become Satan's companion in hell. Exactly, yes. So he believed in judgments. No. This simply means that, their God can torment him and you will be Satan's companion if you don't believe in that God. That is what that verse is talking about. The verse does not explicitly. The verse does not explicitly say that, there is going to be a day when everything will be destroyed and people will rise again for judgment. No. What you said, to become a Muslim, you must believe in end of time and judgment day. That's what you said. I didn't say end of time. I never said end of time.
Did you hear me say end of time? Ejo, isn't this what led to the argument? I said you have to believe in judgment day. You have to believe in the day of judgment. I didn't say end of time. Okay. That is okay, end of time and judgment day. Yes. Oh my goodness. So I'm asking you, what is this? What does this verse say? Mr. Ayola. Okay, let us. Ànábì ló ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Kí ni Ibrahim sọ gbogbo fúnra rẹ̀? Because Ibrahim did not Mr. Ikoyi, can you hear what he said there? Please attend to the lady that spoke to you. Don't give us like a silent disrespect. That's not cool. Respond to her. She was not asking me a question now. She was talking to you. No, she did. She asked you a question. Don't be no in your disrespect. Muhammad did not talk in the Quran. The Quran is not the speech of Muhammad. Muhammad's speech is in the hadith. Yeah, this is why I don't want. This is why I'm avoiding. I want us to clear this verse and let us know. So what was the verse we were actually reading again? This verse 44. What? Verse 45. What is it saying? No, Quran Kilanka, Quran Kinina. Chapter 19, verse 45. 45. What is it saying? Quran 19, 45. So what is this one saying? Calm down, I'm gonna get there. I need to close it down, so I'm gonna open it for you. Verse related, Ayah 19. Oh no, that's not what I'm looking for. Number one in Yoruba Quran, why for goodness sake. Okay. 19, that will be Miriam, right? Yeah. 19 and 45. Come on, where are you? Quran gonna be start going. Wow. Bàbá mi, dájúdájú èmi ń páyà pé kí ìyà kan láti ọ̀dọ̀ àjọkẹ́ ayé má fọwọ́ bà ọ́ nítorí kí ìwọ má bàa di èrò Sátánì nínú iná. Exactly. So what is the concept of that? Mr. Ikoyi, what is the concept? Did he believe in hellfire and heaven there? No, the day of judgment is not the same as what this guy is explaining here. No. What is he explaining there? The concept of the day as described in by Quran itself, by Muhammad. He said the day of judgment when everyone is dead, all right? Because according to what we read now, it's not the same as described by Muhammad. So we cannot consider that as the judgment day. What is this one saying? What judgment? What is this one saying then? What this said is that Ki o ma ba jóná. Kí o má dẹ̀ bá wà lọ́dọ̀ Sátánì. That is that doesn't equate judgment. Okay, now so what are the things that will be done during the judgment day? All right, judgment day. Your heart will be judged, right? Mr. Ikoyi, I'm listening. Is this verse telling us that Abraham believed in judgment day and hellfire and heaven? Does this verse imply that? So this verse implies that Abraham believed in hell. But he doesn't simply believe that there is... I mean, this verse does not explicitly tell us that he believes in judgment day. I can believe there is a hell, but not necessarily believe there is judgment day.
So where's the L coming from? Like how do you see that you're just doing what they call something straw man. No. You're just straw manning the Okay, argument. so no. No problem. If you look at that verse, No. wait, let us analyze it together. It's supposed to explicitly tell you that. Let us analyze that verse together. The verse simply said, that is Satan's abode. The hell is the Satan's abode, right? Yes or no? What do you say? I can't hear. What do you say again? Hell is the Satan's abode. Yes or no? Yes, hell is the devil is going to hell. Yes. No, hell ibenile Satan abode abod Satan be hell. No, yes or no? The Quran does not say that. The Quran does not say Satan lives in hell. I'm responding to you asking me, hell in Satan be no, hell is not. It's a place of abode for Satan. Ibelo mat Jonah. Ibelo mat padasi. If you are asking me what abode you are saying Ibelongbe, is that not what you're asking? Ibolongbe ba yi. Satan is a jinn, is living is on earth. Okay, all these concepts you are bringing is Christian theology. So I don't believe in. It's very funny. So what's your point in the fact that I grant you the fact that Satan lives in hell? Yeah, what's your point? What's my point? No, my point is that the Quran is saying that Abraham is going to be in hell if he doesn't stop worshiping other deities. That is what the Quran is saying. It doesn't simply say that Abraham believed in Judgment Day. I mean, the verse is saying that Abraham's father would go to hell and burn with Satan if he doesn't start worshiping Allah alone. That's what the Quran is saying, not necessarily proving that Abraham believes in Judgment Day. Okay, no problem. We have over 133 people listening. They will judge. No problem. No. This is not about. No, I've listened. No problem. No. This is very funny. There is anything about judgment. No, hold on, wait, hold on. Abraham, if you remember when we are reading that verse, Abraham said or whatever. He got the revelation from God. Exactly, he received a revelation from God, and as a result, so the revelation showed him that there is heaven, there is hell, but the revelation didn't say anything about Judgment Day. All right, so it doesn't necessarily mean that there's going to be a judgment. This is just merely action and reaction. Wait. What is the concept of Judgment Day? The concept of Judgment Day is accountability for your actions. So what you are doing, you're just doing wordplay. No. Okay, if there's going to be a judgment, all right. Okay, now let us use you and I as an example now, all right. I am advising you, do not commit this certain kind of sin. I mean, don't commit this kind of atrocious behavior, because if you do so, you will go to jail. Has judgment been involved in this conversation? Has judgment been involved in this conversation? Ijesha. Yeah, I can hear you. Sọ̀rọ̀ judgment nínú ọ̀rọ̀ yìí. Yes. Our judgment no less so because mi ò sọ̀rọ̀ judgment. All I'm telling you is that má jalè torí tó bá jalè wàá lọ ó lè wà lẹ́wọ̀n. So báwo lè máa lọ sẹ́wọ̀n? Ṣé kò máa jù yẹn sẹ́wọ̀n? They won't judge you bùkún tó lọ sẹ́wọ̀n. No. My point here. Hold on. Wait. My point here is that tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, you will receive nǹkan tí ìjìyà accordingly. Not necessarily like wàá lọ sílé ẹjọ́ wàá ṣe gbà. That is what I'm saying. I'm not saying pé. That's what judgment is. Hold on, wait. Brother. If Adam do believe in Judgment Day, he is going to say it. He believed in heaven, he mentioned it. He believed in hell, he mentioned it. Why didn't he mention the fact that there is going to be judgment? You are making an assumption on his behalf. No. You know what? Wait. This is here. Let me. No, you are making an assumption on his behalf.
Mr. Koyi, do you want to listen to me? Tá a bá gbèrò yìí lọ sí court, they will tell you are making assumption on his behalf because he didn't make mention of that. Mr. Koyi, what you are doing is let them sorrow. You've spoken a lot. What you are doing is this: the Quran is not a storybook for Abraham. It's not going to tell you the story of Abraham or how he lived his life. It's going to If tell that you. is the case, then there is no evidence of Abraham stating or believing in Judgment Day. Do you know what you're doing? Okay, if I want to ask you something now, let me ask you something. Let me just ask you this normal question. If I say, I imply that I saw somebody, I saw a friend of mine in a school uniform. Do I have to tell him that? Do I have to say that, okay, admission? Does that not imply that, yes, this person has done all these things necessarily? Not necessarily. It doesn't necessarily imply it. You know why? Because there are a lot of impostors. Hold on, wait. There are a lot of impostors around. People can just dress the way they want, and you will make assumption that, this guy is dressed in a school uniform. Exactly. Mr. Eko, you see the problem here? You are just deliberately being skeptical. You are skeptical because you want to... Skeptical of what? No. Skeptical of what? I'm not being skeptical. Do you know the meaning of being skeptical? That you don't want to accept the truth. That is not being skeptical. Mr. Ikoyi, I'm using Mr. Head. Let's have this conversation. You are deliberately... What does that mean? You're going to disrespect me? I'm not disrespecting you. So what do you mean you are using Mr. here? Ignore what I said. Ignore that. I apologize. Ignore that. So this is what I'm saying. You want to be okay. The word I wanted to use is you are deliberately being agnostic. You are proving like I don't know. Let's say I don't know. Even though all the implication, it's implying that yes, this thing is what this thing means. But you are expecting him to say it's like, yes, okay, this is one storybook that is going to tell you the life of Abraham. But no problem. So I've just made my points. I've made my points clear that this is the concept. Let me explain something to you. There are 3 major books that spoke about Abraham. All right. Yes. That is the Torah, which is the first, the Bible, which is the second, and the Quran, which is the third. Right. The Tanakh spoke about Abraham too, but let's go. We can go. The Tanakh is part of the Jewish the books. So now, when I said Quran, I included the what do you guys call it? The Quran itself, the Hadith and whatnot you guys use. It's all included. All right. Okay. So there are 3 major books. Let me say there are 3 major religions that wrote about Abraham. All right. Yes, because they are all Abrahamic religions. Exactly. All right. Yeah. And neither of these 3 religions spoke explicitly or go into details about Abraham's lifestyle, right? Yes. This religion did make mention that Abraham is the father of the believers because his descendants, started the 3 major religions. Yes or no? Now, no, I would disagree with that because that's a Christian doctrine. But I'll just continue what you're saying. Okay, wait. What aspect do you disagree from my statement? Is descendant found what? That his descendant founded the 3 major religions. 3 major religions. Yeah, which is Christianity. I don't agree in the fact that his descendants founded 3 major religions. I agree with the fact that Abraham was a monotheist. His descendants were all monotheists. They believed in one God. When I say his descendants were the founder of the religion, Christianity, Judaism, and Islam. Sorry, Judaism, Christianity, and Islam. Yes. His descendants were the founder of that religion. Yes or no? No, I said that is the claim, but I disagree with it. Why? Because I don't believe Abraham preached Trinity. I don't believe Abraham preached Judaic principle. I don't believe any of his descendants preached that. Okay, all right. Let me explain that aspect to you. Who is the founder of Judaism?
Judaism was, I don't know, probably the rabbis, they wrote their book together and brought their doctrine. No. Judaism was founded by Moses. All right. No, Moses was a monotheist. Moses never believed in. So is polytheism Judaism? Is Judaism polytheist? This is probably this is. No, I'm asking you. Is Judaism a polytheist religion? Yes, Judaism is a polytheist religion because okay. They take So their what rabbis, are the entities that they believe in? Let me finish. Wait. No. They believe in one God. They believe in one God. They believe in one God, and they take their rabbis as intermediary to God. So that's polytheism. That is not polytheism. All right. Anyways, I'm not going to go into details. The job and the duty of the rabbi. My question is that what Moses believed? That what Moses believed? Not polytheism. Monotheism means when you believe only in one deity, you believe there is only one God. That is monotheism. Yes, believing in one God. The belief in one God is what we call monotheism. Monotheism, yes. Huh? ẹ fún wọn lẹ ẹ jẹ́ kí Mr. Ayọ̀ kan prove òyìnbó ẹ gbé mi sí big screen. Okay, Jebande, Abrosi, big screen. I'm listening to you. Well, now I think she wants to show something. Yeah, I just want to continue ọ̀rọ̀ yín. Okay, all right. Intelligent Abdul. So I'm listening to you. Yes. Judaism believe in only one God. They are monotheists. They claim they believe in one God. No. It is not for you to tell them what they do. No, this is the same way they can have issue with your religion, but you will argue from here till tomorrow. But the fact remains that you people believe only in Allah as the creator of God, right? Yes, if you believe in one God, you are a monotheist. No. Wait. You have no right to tell them, how they should believe in. The point is, Moses is the founder of Judaism. No, I disagree with that. That's my own point. But I grant you to make your point. No, you cannot grant me to make my point. I'm giving you facts, and you're telling me you're not exactly. That's you don't want to agree with what I'm saying. No. You said that's my opinion. You're saying you're giving me facts. You're not giving me facts. The fact that you said, give me the proof to me that Moses is the founder of Judaism. Prove that to me. Did Moses believe in any rabbi? Who brought the so-called Jewish law? Moses brought the Ten Commandments. Oh. So, what was used to determine who Jewish is? What's Jewish? Whoever is born in Israel is a Jew. Being a Jew is now a geographical. I was referring to Judaism. Sorry, I apologize, and I take correction for my mistake. I'm referring to Judaism. For you to be a Jew as in Judaism, then that means you need to believe. You need to say you need to believe. Follow your rabbis. Believe in Tanakh. So who has the final say in Judaism? Please, Ejo, eba mi search right or nibibi by who is is Judaism monotheist or polytheist? I don't have time for all this argument, please. Moses gba òun ló kó àwọn ọmọ Israẹli kúrò ní oko ẹrú òun ló kó wọn kúrò ní Egypt òun ló fi ẹsẹ̀ wọn lélẹ̀ òun ló kó wọn dé Israel òun ló dé Mr. Ikoyi, so if we don't agree. Hold on, wait. Let her learn, please. Let me done, please. Bàbá mi, Mose, òun ni Yahweh júwe ọ̀nà fún pé kó lọ sí Israel, kó káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ sí Israel, tó ní kó pa àwọn Canaanite, kó dẹ̀ take over. Until today, Moses náà ṣì ń follow. Till today, gbogbo ìlànà tí Mose kó fún wọn. Ṣé mọ̀ pé Joshua ló padà kó wọn délẹ̀ lérí. Ìlànà tí Mose kó láàlẹ̀ fún wọn ni wọ́n ṣì ń follow till today. This intelligent Abdul now, mo mọ̀ pé ó mọ òyìnbó sọ bàbá mi bóyá lẹ mọ̀ pé tí ẹ má pè mí ní intelligent Abdul. Are you not Abdul? My name is Ayo. If you Abdul, don't let us insult ourselves. Abdul ni ẹ má deny identity ẹ now. You are Abdul now. Mo tún bá fi intelligent Abdul, so you should appreciate it. Ó yẹ kó ti appreciate it. Make your points, madam. Make points in.
I don't want to My be point trading is words. Moses, one Yahweh ló tẹ̀lé. They are not ẹyọkan monothesis òun lẹyọkan tí Mose tẹ̀lé táwọn tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn ṣì ń follow ẹ̀ till today. So Abdul is not insult now. Bàbá mi ó sú mi o. Mo tiẹ̀ tún fi intelligent sí. So bàbá mi kò yẹ má jẹ́ kí bàbá ẹ̀ máa lọ yín ní fún mo folódùmarè. Màámi ẹ kalẹ́ mà o. Mo kí yín màmá mi, mo kí yín mà. Ìyá mi. Koyi, can we go back to our discussion? Abi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ní contribution náà. Yeah, we can go back to the conversation, but I think somebody said they have a contribution. And before the person make that contribution, please, Shey Elibawa, look online or just post it. Is Judaism a monotheist, religion, or polytheist? Please. Judaism will claim they are monotheist religion. They are monotheists, yes. They follow this. They tell you they follow one God. But you just hold on, wait. Huh? This is the problem I have with you people. You know, like you guys are so adamant in telling people what they are. You have no right to tell people what they do or what they don't. The only problem, you know why there's a problem here. You know why the problem here is this. These people believe. I believe in Moses. They said they are monotheists. They believe in God. They believe in only one God, and they worship that God. And you are here telling us that no, they are not. No, yeah, they are monotheists. I grant you that. I'm telling you, Moses. No. Don't use that word. No, you didn't grant me that. That is fact. Don't tell me you grant me that. No. Okay, yeah, they are monotheists. No problem. My own problem is with Moses, Sha. I don't have a problem with Jews because whatever Jews do is their problem. My problem is with Moses. You shall want to blame their prophets. Wait, what did Moses do? Why? My problem is Moses. Does Moses follow this Judaism? Is Moses a Jew according to what this Judaism people believe in? He was the one that brought the law. He literally was the foundation behind all this law. And you are saying they follow it? I'm asking you, is Moses a Jew? Or is Moses a Jew? That's why I asked you. I didn't ask you, did they follow it? I asked you, is Moses a Jew? Mo fẹ́ kẹjọ sọ Gẹ̀ẹ́sì dáadáa, mo fi ya ṣì yín lẹ. Èmi náà ti ẹni kó ti ẹ̀ ń ṣó. Mr. Ikoyi. This guy is killing me. Ancestor. Ìkọ́ tó wà bẹ̀rẹ̀. I don't let me even say what I want to say because it will be like an attack on you. Mr. Ikoyi. So if you are not able to clear this thing, the misconception of, so there's no point having this discussion because this is the origin of the whole misconception. When we got in belief, but yes, can you come by? If we don't see that rule, we're going to. So, but no problem. You can believe whatever it is you want to believe, sir. Ṣé mo kọ́ tí Mr. Ayọ̀ ń ṣe? Àwọn tó ti wà lẹ́yìn, wọ́n dé wọ́n ní nǹkan wọn báyìí lélẹ̀. Muhammadu wá dé ó jí gbogbo òjíṣẹ́ wọn. Yes, exactly. Yes, no problem. So, Mr. Ikoyi, Mr. Ikoyi, I'm listening to you. You are listening to me. So this is the year. This is Islamic belief. The belief is this, that all these people are prophets of God. God sent them to preach monotheism, to worship only one God. Okay. So if Moses came now, people started taking Moses as the rabbi. They claimed Moses was the first rabbi, and Moses claimed that you can start appointing rabbis, that rabbis have final says. That's how Judaism came to play. Judaism. Is that what the Quran described for you? Or you are making this up? There's historical evidence for all these things. Leave what Quran. I'm not even telling you about. I'm asking, are you making this up or? I'm not making this up. I'm telling you that there are historical evidence of these things. That this is the beginning. This is the origin of this belief. That yes, you need to give your rabbi this kind of endowment and all these things.
Ibi tó ti bẹ̀rẹ̀, like this Christianity, wait. Okay, so I'm not supposed to be arguing for these people, all right? However, according to the Torah itself and the Bible, all right, all the things Moses did, all right, he collected all this information from Yahweh directly. The only thing that he did that was actually against the Yahweh's law was marrying outside of his tribe. Yes. And it was punished. That's the Christian doctrine. No problem. I grant you that. Okay, you know what? I'm done with this guy. I hate that statement. I grant you Bàbá mi that. ẹjọ́ ẹ má bínú sá o. Mo fẹ́ sọ̀rọ̀ kan because. Mr. Ikoyi. Hold on, wait. Let the lady say what she wants to say. Because you know why? Wait, sorry, am I being No. Let her land. Ladies first now. No. Let her land. Okay, let me be a gentleman. Let me be a gentleman. Okay, she go. Sorry, I don't normally do this type of thing. Like can join live program, can sorrow, but for the first time, what I prepare, I have to do it because what's this stage here to pay. Personally, I have had enough. I was born into a Christian home. Both my parents, they are Christian. So growing up, I saw a lot of things going to white garment. I'm born in Celestial. That's where I grew up. It now got to the stage that I saw that now, for about some years, there's this WhatsApp group that I joined from Facebook. So this WhatsApp group is just designed fún àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, for example, àwọn tó jẹ́ ọmọ mi. Do you know that in our group on WhatsApp, nínú ẹgbẹ́ ọmọ mi group, we have a lot of those people who are alpha, imam, pastor, wòlíì ni o. What they're actually doing is that they took the practice of a tradition, ìṣẹ̀ṣe, into their foreign religion. Reason to move is there's a man who spoke to me. He private chat me last year. This man is an alpha. Man Kirun. We all know him in the group. He's an alpha, a confirmed one. Man, he had a private message me lori WhatsApp. He picked my number from the group, obviously because we are members. We belong to the same group. And he was now telling me things that wamba mi sọ̀rọ̀ mo wò pé báwo ni ẹni tó jẹ́ alpha ṣe máa di ẹ̀rọ ẹgbẹ́ ó máa sọ pé okay òun lè bá mi ṣe ìpèsè fún ẹgbẹ́ ṣé ọ̀rọ̀ ẹgbẹ́ ṣó wà nínú Quran. That's number one, sir. Number two is that báwo ni ẹni tó jẹ́ alpha ṣe máa ṣe iṣẹ́ ọkọ ọ̀run. Is ọkọ ọ̀run, is it mentioned in the Quran or in the Bible? No. Nínú cherubim and seraphim, because ìgbà tí mo kúrò ní Sẹ̀lẹ̀, ìgbà tó yá, I had enough. I now went to go and join CNS. CNS, I want to she better in the sense that ayé máa ń gba àwọn ọmọ ẹlẹ́gbẹ́ láti máa operate. They just allow you to develop your gift. But you know, Sẹ̀lẹ̀ now, they believe that wọ́n lè lọ sí odò kán dẹ̀ máa fi ìgbálẹ̀ máa na àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. Wọ́n kàn máa ń fi àjẹ àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún mi náà when I was younger. Wọ́n máa ń mú mi lọ sí beach. Wọ́n máa fi ìgbálẹ̀ máa nà yàn pé wọ́n fẹ́ ṣe. Wọ́n lè ṣe ìpínyà. They can't do that because Yoruba concept of how the world started. The Yoruba believe that before everybody, in fact, they normally say, even in cherubim and seraphim, my primate, the leader of the church, he used to tell me that ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́run. Bàbá yẹn máa ń sọ fún mi ńgbà yẹn pé gbogbo everybody ló lẹ́gbẹ́. And I said, really? He now said, that is the truth. That we all have a place we belong to. We have a source we belong to. Kò sẹ́ni tí ò ní source ibi tán ti wá before coming into the world. In my journey being a Christian,
mo notice pé despite that ẹlòmíì ti máa ń gbàwẹ̀, ẹlòmíì máa ń ṣe fasting and prayer, ẹlòmíì they will go to orí òkè, wọ́n á lọ mountain, wọ́n á gbàdúrà. Still no, there's still something missing. Why? Because they refuse to do what they're supposed to do. Ṣebí Bible náà ló ní pé kéèyàn fún ti Késárì fún Késárì. I know a woman now. Woman yẹn, mi ò fi ọ̀rọ̀ yẹn, mi ò fi bu, Ọlọ́run á dá lóhùn, Ọlọ́run á fún ní her and her husband, God will give them a child. This woman now, I've known her for about 6 years. The woman and her husband got married about 4 years ago. They are looking for a child. And this woman was told that in her father's side, woman appease, as in they appease the day Obatala, woman bo Obatala in her popsy's side. Can you believe that it was a pastor? Pastor Gongo was the one who gave her that message. Pé kókàn lọ bọ Ọbàtálá. Her matter is not, it doesn't require fasting and prayer tàbí kó máa lo medication pé òun fẹ́ tètè lóyún. That if he wants to just scam her, he can easily just tell her that, okay, madam, nǹkan báyìí ni màá ṣe, ẹ bímọ o, màá prepare àwọn nǹkan kan. That even medically, they've confirmed her and her husband are fine. Kò sí nǹkan tó ṣe wọ́n tán fi lè bímọ, because they've gone for tests several times. They were confirmed that they are fit medically láti bímọ. Why tó ṣe jẹ́ pé pẹ̀lú gbogbo àwẹ̀ àtàdúrà tán ṣe, ẹlòmíì gan ti gbàwẹ̀ gan ó ti ní ulcer. Lórí ọ̀rọ̀ pé okay, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, wọn ò dẹ̀ ṣe. Obìnrin míì gan, I'm sorry to say, they might be barren for even another 10 years. Because deity yẹn tó jẹ́ pé they were appeasing this deity in our father's side, but torí ẹ̀sìn àjòjì wọ́n wá sọ pé okay, àwọn ò ṣe mọ́ o, àwọn ò lè ṣe Ọlọ́run pẹ̀lú mámọ́nì. Now, up until today, the woman yẹn she takú pé she's not going to do a pay because she's going to church and she believes that Jesus will do it. Jésù máa ṣe. She believe pé that her husband, máa yẹn ti lọ fóbìnrin kan lóyún o. As we speak, there's a lady that is pregnant for the man. So I now told myself, this woman, because even the husband was even talking to her, gẹ́gẹ́ bí as husband to wife. Pé my dear, ṣebí ká kàn lọ ṣe, it's not that pé you have to become a traditionalist kó lọ máa di olóríṣà. No, ṣebí ká kàn ṣe ni, so that kó lè fi lè bímọ now, ká lè bímọ. The man was talking to her. He even told 1 or 2 of her friends to speak to her. Woman, yeah, no, mi lè ṣe, kinikan, Ọlọ́run ní jẹ́, kinikan. Okay. Nísìnyí, she has lost the husband. Because the man got, obviously the man is frustrated now. The man wants to have a child. They've been told what to do by a pastor. Pastor gan ló sọ fún wọn. Kí ló dé now? Nísìnyí, man yẹn ó ti wá lose ọkọ ẹ̀. Woman yẹn ti lose ọkọ ẹ̀ to another lady. The lady is even older than her. The lady is even a few years older than her, and the husband does not even care. The husband doesn't care because obviously, Ọlọ́run ti dá lóhùn now. And I'm even happy for him. I now told her that, Auntie mi, ẹ̀yin lẹ fa gbogbo kiní yìí. You're the one that caused this for yourself now. So these people, they have just brainwashed àwọn. Sorry to say, I'm not trying to condemn any religion. Do you understand? But they've just brainwashed people. They have brainwashed people so much. Àwọn tó dẹ̀ ń ṣe, àwọn tó ń sọ pé ọ̀rọ̀ hellfire, they themselves wọ́n mọ̀ pé kò real. Reason tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé, why tó ṣe máa ń sọ pé ẹni tó jẹ́ pé maybe they are seeing their late parents or somebody who has died, maybe their mother or father, wọ́n á sọ pé okay, kán lọ ṣe sàárà fún òkú ọ̀run. That's what they normally say, isn't it? Ṣé their parent, maybe when their parent was alive, their parent was a traditionalist. Their parent was doing ìṣẹ̀ṣe. Their parent was not practicing Christianity or Islam. Their parent was doing, appeasing Ọ̀ṣun, Ọbàtálá, Èṣù, all those deity. Now, when the parent now dies,
Ibatoya, maybe the child now starts seeing that their late father or mother. Ṣebí ẹni yẹn wọ́n believe pé torí pé ẹni yẹn ò gba Jésù tàbí ànábì, ẹni yẹn máa wọnú iná. How can the parent now be coming to their dream and now be communicating with them? Ṣebí wọ́n ní pé òkú àtàlàyé, they don't have any business. They will now say, okay, ìyá yín tó ń yọ̀ sí yín lójú oorun, ẹ lọ ṣe sàárà fún, ó fẹ́ sọ àwọn kankan fún yín ní about your life. Ṣé ẹni tó wà nínú hellfire tí ò gba Jésù gbọ́, tó ń sin òrìṣà, tó ń ṣe tó ń appease deity, is that the person that will now come to the dream and be communicating with the child that they left behind in the world? Ṣebí ẹni tí ò bá gba Jésù gbọ́ àbí ànábì, ṣebí ẹni yẹn máa lọ sínú hellfire. So why are you now doing sàárà fún òkú ọ̀run? Ṣé is it ẹni tó ń jóná nínú hellfire ló mama? You don't understand? They themselves gan wọ́n mọ̀ pé kò true. They just use it to enslave people. Láti fi ma, in fact, they are using it to enslave and also to scam a lot of people. You know, there's a lot of people that I spoke to. They told me that àwọn àfáà, a lot of them, wọ́n ti ṣe ìtẹ̀fá. A lot of them ló ń lo nǹkan ìbílẹ̀, but they will not come out and say it now. Wọ́n ní sọ now. A lot of àwọn àfáà yẹn wọ́n ṣe ìtẹ̀fá àbí ìṣẹ̀fá àbí what do they call it? A lot of them. Yes, because Afesona Omega was the one who told me all these things. My uncle Afesona, he was the one that told me many of them won't share. But they will now be coming out láti máa bring. Mi ò fẹ́ gbàgbé àwọn nǹkan tẹ́ ti sọ. Èmi fẹ́ sùn torí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, èmi ní nǹkan tẹ́mi fẹ́ sọ sí. Oh, okay, no problem, ma. Ẹ máa lè continue. Number one. Okay. Thank you, sis. Thank you so much. I don't know you, but thank you for coming up. Oh, okay, ma. Gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, òótọ́ ni. But there is something I want to tell our men. Tẹ́ tí marry, tẹ́ wà ń bíbá, tẹ́ gbọ́ wa, tẹ́ tí marry. Ẹ wà careful pẹ̀lú obìnrin tẹ́ máa fẹ́, please. This is a good example. Wọ́n ní obìnrin gbogbo wa tá marry kí la wá ṣe nílé ayé ká bímọ. Ibi dùnnú wọ́n ní ayọ̀ ìgbéyàwó ọmọ bíbí ni. If somebody a women tó jẹ́ pé àwa lọ́mọ máa ń ká lára jù tó bá lè wò ó pé torí pé òun Jésù kan òun ẹjọ́ ẹ̀yin single brother wa mo bẹ̀ yín ẹ má lọ fẹ́ dáì church o ẹ má jẹ́ kán kó bá yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa tẹ́ sì jẹ́ single ẹjọ́ ẹ la ojú yín dáadáa kẹ́ ẹ tó fẹ́ wọ́n sìn. For example, ibi tó bá ti tàn wá dé nípa àwọn àáfàá ṣe rí Celestia àwọn ni wọ́n pè ní African Europe pagan Sẹ̀lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ African stroke Europe pagans torí gbogbo nǹkan tó ń ṣe ṣé inú Bible ló wà. Wọ́n máa ń borí. Àti pé bàbá number 2 ẹ ṣọ́ra fún àáfàá tẹ́ kọ́kàn máa jẹ kó má lọ yọ yín màmá mi mo bẹ̀ yín lórúkọ Olódùmarè ẹ rìn jìnnà sí àáfàá o ẹ má gba nǹkan kan lọ́wọ́ ṣe ráwọn àáfàá bíi dídó lọ̀rọ̀ títí wọn o kẹ́ ẹ tó ṣe lè fi kan sí òfin tẹ́ bá fẹ́ lọ ṣe ẹ kúkú lọ sí Sẹ̀lẹ̀ gan ó bẹ́ tà àáfàá lọ àáfàá agbéṣẹ́ fún yín yóò yọ yín. No, èmi ò tẹ̀ lọ church for 6 years èmi ò lọ church. Mama, congratulations. I was a Christian for 35 years, so congratulations. I discovered myself, so I have to go back to my ancestors' root. Èmi ò ṣe foreign religion. Congratulations. I know they congratulations. Èmi náà last year lèmi náà ṣe wálé, so gbogbo wa àti ṣe tí rí pé àti wálé díẹ̀. Mama mi congratulations once. Ṣé máa o. Please stay away from afar. Stay away o. Ṣẹ́ni pọ́n ti wá sínú DM yín olè ní làjẹ́ wọn 419 làwọn àfa olè. Nígbà nínú group kí ló ń DM yín personally kí ló ń DM yín fún ó fẹ́ máa wọ̀ yín lára ṣe láwọn àfa máa ń wọ̀yàn. Ẹ bèrè iye tó ṣẹ̀ fẹ́ gbà ó ń sọ fún mi pé 200,000 kóun lè bá mi ṣe ìpèsè ìfẹ́ gbẹ́ kí ló kàn án ṣó wà nínú Quran ni. Kẹ́ ẹ tó ṣẹ́jú ẹ máa ti bímọ 2 o.
kẹ́ tó mọ bó ṣe ń lọ ẹ ti bímọ méjì fáàfáà Of o course, of course. ẹ ti No, bóbìnrin no, ẹ ti no. bókùnrin Nigeria kójú ni yín tó man là yẹn o wà. ẹ kàn rí Èmi pé wà ẹ ti ní bímọ. UK. No, èmi wà ní UK. Stay Nigeria ni away àfáà yẹn wà. from afar. Hmm. Ẹ má gbọ́ṣẹ́ wẹ̀ ẹ má gba nǹkan kan lò lọ́wọ́ àwọn àáfàá o wọ́n á jà yín jìbìtì owó wọ́n á tún jà yín jìbìtì òbo ẹ jọ̀ọ́ ẹ má tiẹ̀ ní anything ṣe pẹ̀lú àáfàá ẹ jọ̀ọ́ nítorí Olódùmarè. Nọ́mbà 3 ìlàjì àáfàá ló ní fásínú ilé bàbá àṣírí wọn ti ń tú ifá sì sọ nínú ọdún yìí wípé àwọn tó wá sórí òkè ìtàsẹ̀ ìlàjì wọn ló ń kírun àṣírí wọn màmá mi àṣírí wọn máa. Ọ̀gá o. Ọ̀gá o. Àwọn sẹ̀lẹ̀ gan-an ni wọ́n tẹ̀ worst jù. Wọ́n máa ń lo wọ́n máa ń lo power lórí àwọn tó bá ti rí pókè ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n. Mo experience kinní yẹn when I was in sẹ̀lẹ̀. It happened to one of my friends. Ó ní wòlíì kan tí ọ̀rẹ́ mi kan date for years. Because lady yẹn emèrè pọ́nbélé eléré ọmọ pọ́nbélé ni ọ̀rẹ́ mi yẹn. So èmi àti lady yẹn we are very okay ma. Ẹ bá mi kó gbogbo àwọn ọ̀rẹ́ yín tó bá kù pátápátá ẹ kó wọn wálé o. Irọ́ ni religion màmá mi ṣe rí Jésù ṣé kí n tún gbé yín bẹ́ẹ̀. Wọ́n sọ fún yín pé Jésù òdòbó orí irọ́ ni Mary Magdalene ó ń fọ́ra wọn lẹ́nu. Irọ́ náà wá pa fún wa Mary Magdalene àti Jésù wọ́n jọ ń fọ́ra wọn jẹ́ gidi bàbá débẹ̀ bàbá dógbò Never study art history, especially European, because when I was in college, I took a course in art history. When I ṣàlàyé àwọn nǹkan, especially with the paintings, they did a lot of paintings about Jesus. Sure you get. Níbẹ̀ wọ́n ṣàlàyé wípé wọ́n ní pé adófòrò ní Jésù o. Wípé Lázaro ó máa ń wo ìdí ẹ̀, ó máa ń fọ́ nídìí back to back. And then there was a time nínú Bíbélì tí wọ́n sọ wípé ìgbà tí Lázaro lọ bá Jésù ó kàn wọ gámẹ́ǹtì ẹ̀ lásán kò wọ pátá sínú ó dẹ̀ ń wo Jésù lójú lọ bá nínú ilé. Èmi kọ́ ni mo sọ. I can actually look it up and I'll present the. Ṣebí wọ́n ní pé pedophile ni Muhammad Jabi. I mean that one is evident. According to what a pedo is, yes, that is evident. Let me say anything. My Mrs. Ijesha. So, sir, I'm here. Ẹ káàbọ̀. Mr. Ayọ̀ ó dán ẹ má bínú. Ṣẹ́rí, congratulation ẹ dẹ̀ káàbọ̀ sílé. Ṣẹ́rí nǹkan tí àwọn pásítọ̀ àwọn àfáà yẹn tó ń ṣe tẹ́ fi rí pé torí ìwé tó ń gbé dání storybook lásán ni. Kí ló dé mami ẹ jọ̀ọ́ ẹ má bínú mà. Kí ló dé tó ṣe jẹ́ pé àwọn tó jẹ́ leaders, religious leaders, either ṣé mo pé I noticed that whenever something happen bóyá wọ́n pààyàn wọ́n gé orí èèyàn it is normally àwọn àfáà yẹn ló máa ń commit all those atrocities. I've never really heard pé àwọn babaláwo wọ́n lè máa ṣe o that is àwọn tí tẹ́ pé but mainly wòlíì alfa àwọn ló máa ń ṣe. ṣẹ́rí bàbá ìyá mi ṣẹ́rí tẹ́ bá gbọ́ bóyá oníṣègùn kọ̀ọ̀kan ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ wá rí i pé bóyá mùsùlùmí kan tó bá ìwé ilé àwọn bàbá ẹ̀ nílé tó lò ó bóyá kó jẹ́ Abdullah àbí kó jẹ́ Abdulmalik ẹ máa rí orúkọ mùsùlùmí kan nínú orúkọ ẹ̀. Àwọn ló máa ń ṣe yànmọ̀yànmọ̀ at least nínú ọdún yìí esma nínú ọdún yìí àwọn tó ti ká tó ń bá orí èèyàn lọ́wọ́ ẹ̀ Abdullah Ramani àti pastor. Because àwọn gan ti mọ àṣírí ayé most of these alpha wọ́n máa ń ṣe YouTube channel wọ́n máa ń sọ̀rọ̀ ìràwọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọkọ̀run kíníkan reincarnation a lot of them are professors now they talk about reincarnation. Àwọn kan mọ̀ pé there's nothing like hellfire they know. Most of the afa and pastors mama mi most of the afa and pastors wọ́n mọ òtítọ́. Of course. They are gullible people tó ń tẹ̀lé wọn ní dèdèrìn. Àwọn tó ń tẹ̀lé wọn gan-an
wọ́n máa ń rí a lot of sign tán fi máa mọ̀ pé no kíní yìí ò real but torí pé they've been brainwashed. Kẹ́rí màmá mi Ìjẹ̀ṣà princess. Yes ma. Kẹ́rí mi tẹ́ ń wò yìí. Tẹ́mi bá ti kú tán fàyà lèmi ń lọ. Èmi fẹ́ lọ bá Satan. Mo fẹ́ lọ bá ní nice time together. Àwa ti sign ọmọ iná là wà. Okay. Kẹ́rí paradise yẹn mo yọ̀ǹda ẹ̀ fáyìn tẹ́ bá fẹ́ lọ but you see as me I prefer that Satan than biblical God. To me, I want to go and wine and dine with hellfire, with Satan. So, àwọn ṣẹ́rí gbogbo nǹkan tó fi ń bà wá lẹ́rù yẹn, ibi tó ń fẹ́ ká lọ gangan làwa fẹ́ lọ. Kò sí problem. Kò sí irọ́ mọ́, irọ́ ti pin màmá mi. Irọ́ ti pin àti mò ń tọ́ gbogbo ayé máa parẹ́ màmá mi ṣe bí ìlú òyìnbó lẹ́wà ṣé ẹ rí báwọn òyìnbó ṣe ń túlù wọn ṣe. Àwọn tó ń gbẹ̀sìn wá wọn ò gbé sórí náà. Àwọn yẹn ò fẹ́ lọ ẹ̀fà màmá mi ṣé àwọn yẹn ẹ̀fà yà ò sí fún wọn àbí kò yẹ kán máa prepare ṣé bí wọ́n ní òyìnbó gan believe in mo mọ àwọn òyìnbó tó yẹ pé they believe in reincarnation wọ́n they don't believe in hell because mo ní àwọn neighbors òyìnbó. Àkẹ́rù lè bá àwọn èèyàn ni wọ́n fi gbé tó exactly. Mo ní àwọn neighbor òyìnbó tó yẹ pé wọ́n sọ pé àwọn ò tẹ̀ believe even neighbor mi kan ó máa ń rí late father in his dream he normally sees his late father. So kíní yẹn wá jẹ́ kó máa wò pé so máa yẹn wá lọ ṣe àwọn research ó wá ní pé òun ò tẹ̀ believe nínú anything like hell pé late father òun máa ń bá òun sọ̀rọ̀ gan tó dẹ̀ máa ń mú òun lọ sáwọn journey ó máa fi àwọn kankan hàn òun lójú oorun mo ní pé ó wá jẹ́ kí máa yẹn lọ máa ṣe àwọn research ó wá ní pé òun ò believe in anything like hell again òun believe in reincarnation mo ní pé wow that's good. Imagine. Nígbà yẹn tí èèyàn bá ti kú àwọn bàbá wa ò ní sọ pé ẹnìyẹn kú wọ́n ní pé ẹnìyẹn pa ipò dà. Ó papòdà yẹ. Ó change ibi tó wà ó change sí another position. Ó dàrí nà ó tún dojú àlá. Sọ́dà wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ nìyẹn ṣe kú gan is possible ká máa rí. Wọn kì í ṣe pé ẹnìyẹn ti kú ó ti lọ. Wọ́n mọ̀ pé a sì máa pàdé a sì máa rìnà kúra lọ́nà tàbí ká para pàdé lójú àlá. So gbogbo àwọn kinní wọ̀nyí àwọn bàbá wa ti mọ gbogbo kinní. Ìgbà tó wá gbẹ̀sán àjòjì yẹn bọ̀ ni wọ́n fi wò pókè kí ni wọ́n lè fi ìbẹ̀rù síyàn àwọn èèyàn lọ́kàn láti yẹ kó gba ẹ̀sìn yẹn. Wọ́n fi kírètì fire and paradise. Tó bá ti gbà tó ṣe wà á lọ jóná. Ta ló máa wá gbọ́ iná tóun náà ní sá síbẹ̀. But they are deceiving themselves. No, mommy, won't deceive around. They are deceiving themselves because one more. Okay, now Sheba man wo Yoruba movie. Shebi tí ẹnìkan bá ti kú, most of our film àwọn Yoruba yẹn, they normally show àwọn ọmọ ẹlẹgbẹ́ tó yẹ pé tọ́n bá ti kú. They will now welcome them back. Wọ́n welcome wọn padà sínú kingdom ibi tọ́n ti wá. They welcome them back. So and other people like okay now for example my parents now Christian ni wọ́n why tó ṣe jẹ́ pé anytime tó bá gbọ́ pé okay kán lọ ṣe sàárà for their late father or their late mother they do it because they themselves they are just pretending but they know the truth wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà but they don't want to come out of the church kán dẹ̀ padà sí because wọ́n wò pé what will people say yes wọ́n wò pé àkílà àwọn ará church máa sọ o and that's why tó fi ń fight they are fighting with me now torí pé mo sọ pé mi ṣe Christian religion mọ́ wọ́n bá mi jà gan ni but mi ò bọ́dà. Màmá mi ṣe bí wọ́n bẹ̀yìn ìjà ni. Èmi wọ́n ń lọ sórí òkè lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń pray fún mi àwọn ẹbí mi ń lọ orí òkè báyìí wọ́n ń ṣe fasting lórí ọ̀rọ̀ mi báyìí mo dẹ̀ ti sọ fún wọn pé lásán ni wọ́n ń ṣe. Fasting yẹn wọ́n kàn máa fúnra wọn ní ọ̀sà. Mo ti sọ fún wọn pé tẹ́nibọ́dì bá ní ọ̀sà mi ní fún lówó nínú wọn mo ti sọ fún wọn. Mo ti sọ fún ẹni tó bá pray. Even mo sí mi gan wọ́n bá mi jà torí pé mo ṣe WhatsApp status mo ń Joseph orin tó ń kọ. Mama mi don't care o don't let them bring you back. Èṣù láàlú ògiri òkò mo wá ń jó sí orin Àyọ̀ká omidan Àyọ̀ká tó ń kí èṣù mo sí mi wá rí status yẹn
mo wá pera mi ní ọmọ èṣù lórí status bẹ́ẹ̀ ni yẹn ọmọ wọ́n ní èṣù pé nìyí wọ́n ní pé kí n delete ẹ̀ báwo ni mo ṣe máa pera mi ní ọmọ èṣù mo ní pé bẹ́ẹ̀ ni ọmọ èṣù ni mí. tí bá ṣe màmá mi ṣé bí mọ́mí yín ṣe wà yẹn jẹ́ kí n fún ló máa tún ti sọ fún yín jẹ́ fún yín ní nǹkan tẹ́ máa sọ. ọmọ ẹlẹ́gbẹ́ gan ní bí ọmọ ẹgbẹ́ yes. tí mọ́mí yín bá ti béèrè question lọ́wọ́ wọn ẹ wá bí wọ́n pé mọ́mí mi how will you feel kí n fi yín lẹ̀ ẹ̀yin tẹ́ bí mi tẹ́ dẹ̀jẹ̀ lé mi lórí ọjọ́ birthday yín kí wá fi yín kalẹ̀ èmi ní birthday yín wọn kí wá lọ mú ìyá tí mi ì mọ̀ rí tí mi ò tán mọ́ tí mi ì gbá ní ẹni ẹ máa fún wọn láwọn good illustration tó jẹ́ pé àwọn kan jókòó wọn lọ máa ronú. wọ́n máa ń pretend àwọn gan mọ̀. How will she feel? Mami, pastor kan ti jíṣẹ́ fún wọn last year pé ṣé wọ́n ti ṣiṣẹ́ ẹgbẹ́ rí pé wọ́n ní ẹgbẹ́ gan as in ẹlẹ́gbẹ́ pọ́nbélé ni wọ́n ní pé Jésù ìní kan wọ́n ní pé Jésù tó ti ṣòfò. Mo ní pé mọ́mì kí ló ń ṣẹlẹ̀ náà. àbọ̀rìbọ̀ yòó. Mọ́mì kí ló ń ṣẹlẹ̀ náà. Kärlek. Så vad säger ni då? Hur ska vi lösa detta? Är bättre... Tranquil min broder. Jag ska gå in live med Nazmi Angelina så testa kolla om jag kan komma in. Jaha, dunder det där. Det går inte, det är ett spärr. Det går inte att gå in där. Det har blivit ett spärr nu. Jag ska försöka ändå, Vänta. Alltså hon gråter på riktigt, hon gråter. Nazmi? På riktigt. Och nu de pratar i live om att jag är 22 år gammal. Ej, alltså folket, jag ser ut att vara 40 redan. Hur kan man då säga att min ålder är 22, 23? Jag är 25 år gammal, mannen. Vänta, gråter Nazmi här? Hon gråter, bro. Hon har sagt i liven, jag är kär i Tatuti. Så nu hon pratar ut om mig och sen hon börjar fälla tårar. Jag är ledsen, hon har torkat sina... Taha bror, säg till dig. Hela sommaren, ditt namn kommer vara hennes mun. Det vet du väl? Hela sommaren, hela året, eller hela 10 år, eller hela livet. Bro, jag vet inte. Ta ditt jobb nu. Du måste hitta en grabb hon kan fokusera på. Om du vill hon ska släppa dig. Vet du, vi ska gå in live med Nazmi nu efter den här matchen.